kí wa pé ẹ káàbọ̀ sórí studio wa from Africa as bí a ṣe ń polongo tí à ń ṣe kí ni tí a dẹ̀ ń múra sílẹ̀ tí a dẹ̀ ń bẹ Ọlọ́run pé gbogbo àkígbà tó bá máa jẹ́ tí kò ní pẹ́ k'Ọlọ́run kó fún wa ní ẹ̀mí tí a lè fi darapọ̀ mọ́ ìyẹn gbogbo iṣẹ́ tí à ń bẹ Ọlọ́run fún pé kílẹ̀ Yorùbá kó lè dá dúró. Èní ní 27th of May 2025 as we are going to review the letter that came from Professor Akintoye tí a kà fún gbogbo wa lánàá. I will now review and take my time láti lo platform wa láti fi ṣe gbogbo àlàyé tí ó yẹ kí gbogbo wa mọ̀ lórí lẹ́tà tí ó jáde lánàá láti headquarters the Yoruba Self-Determination Movement. So mo kí yín o pé ẹ káàbọ̀, ẹ jẹ́ ká fìdílé nǹkan kí ẹ bá wa pín ètò yẹn kí ó lè kárí ilé. Ẹ bá wa sọ fún ẹni tí kò tí gbọ́ pé kó darapọ̀ mọ́ wa. Ká tó bẹ̀rẹ̀ ètò náà, a máa farabalẹ̀ lo 20 minutes láti fi appreciate olúkálùkù wa la ní talent tí Elédùmarè fún wa. Gbogbo wa la ní nǹkan tí a lè lò láti fi dá sí ìrìn àjò pé kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Ǹjẹ́ wọ́n wá ń lo talent tọ́lọ́run fún ẹ yẹn, àbí o ṣì ń dúró ká wá sọ fún ẹ bí o ṣe máa bá wa lò ó? Mo kíyà wa tí a máa gbóhùn wọn nísìn tí wọ́n bá wa wọnú studio láti tún fi ẹni tí Ọlọ́run fún àwọn láti jẹ́ kí a lè fi polongo Yorùbá nation, Odùduwà nation, èyí tí à ń tẹ̀ síwájú lórí pé kí ìran ọmọ aládé kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nígbà tá a bá wá farabalẹ̀ gbọ́n yẹn tán, àwa bẹ̀rẹ̀ sí wọnú ètò. Ìyẹn fún wa ní àsìkò káwọn èèyàn lè settle down, torí mo máa ṣàlàyé lẹ́tà yẹn tí a kà lánàá láti iléeṣẹ́ wa tí à ń pè ní Koiki Media. A máa review lẹ́tà yẹn farabalẹ̀. Bó bá máa gbà wá ní èní sọ́la, bó bá máa gbà wá ní èní bí a lérọ̀lẹ́ tá tún máa padà wá, màá ṣàlàyé ẹ̀ kó lè yé ọ̀pọ̀lọpọ̀, torí tó lè mú bàbá wa tí wọ́n wo ibi tó kù sí tí wọ́n tó wá fi gbé lẹ́tà yìí jáde. Eléyìí ló máa jẹ́ lẹ́tà kejì tí a máa kọ sí President Bola Ahmed Tinubu. Mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má yẹ ká máa dárúkọ bọ̀. Mo fi kíkí Ọlọ́run, mo fi kí yín, mo fi kíkí ibikíbi tí olúkálùkù wa bá gbàgbọ́ sí, mo fi kí yín. A máa gbọ́ ẹni tí àwa yìí tí wọ́n fi kí gbogbo àwa ọmọ Odùduwà àtàwa ọmọ tá à ń sọ pé a fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Lẹ́ẹ̀kan sí, gbogbo wa la ní talent. I am using my talent. Ìwọ náà gbọ́dọ̀ lo talent tí o bá ní. Mo kí bàbá wa Professor Adebanji Akintoye tí wọ́n jẹ́ olùdarí àti leader fún ìrìn àjò Yorùbá Nation Self-Determination Campaign tàgbédání. So bí ṣe sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ 20 minutes ká fi ṣe ìdúpẹ́ fún ìyá wa yìí, torí pé a fún wọn lówó, a lè rán wọn níṣẹ́, torí pé ẹ̀yin náà máa ń bi wá pé ta ló rán wa níṣẹ́, ẹ rán mi níṣẹ́. Kò dẹ̀ sẹ́ni tí mo fẹ́ wá jábọ̀ fún ju pé kí ìwọ náà ṣiṣẹ́ tó bá lè ṣe kí ìrìn àjò yìí kó lè fìdílẹ̀ lérí. Gbogbo ẹni tí ẹ bá wá sọ pé wọ́n ọ̀gbọ́n nìkan àbí nǹkan kan ṣe wọ́n, responsibility tẹ̀ nìyẹn, kò ń ṣe responsibility tèmi. Ìyá tó wọnú studio, mo bẹ̀ wọ́n níṣẹ́, bàbá Akintoye bẹ̀ wọ́n níṣẹ́, àmọ́
wọ́n ti láǹfààní àti bá olóyè Ìgbòho sọ̀rọ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ olóyè. Màá jẹ́ kí wọ́n rí bàbá Akintoye náà bá sọ̀rọ̀ kí wọ́n lè dúpẹ́ fún wọn, nítorí pé iṣẹ́ takuntakun lára iṣẹ́ náà ni àwọn náà gbé dání. Wá tí a bá ń ṣe yẹn, ẹ lè fi yẹn máa bá wa pín ètò, kẹ́kànlẹ̀kùn, kẹ́ lọ pa àwọn èèyàn wọlé. Ìṣọ̀kan òmìnira ní kété ká máa lépa, tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ bá a pín tìyẹn jọ.
ń ṣiṣẹ́ lọ́wọ́ ni máa fi gbọ́ èdè nílẹ̀. Yorùbá ni Awólọ́wọ̀ bàbá ní kẹ̀lẹ́ ọmọ Yorùbá ló kúkú jẹ́ ẹ wo bá ṣe jẹ wọ́n síra wọn ọ̀pẹ̀sẹ̀ wẹ́ ti ẹ̀ ọjọ́ sí ṣẹ́jí láàrin ọmọ Yorùbá ni ẹni tó parẹ́ olóǹkà àti kòtẹ́kọ̀ ló ṣà lọ́wọ́ ó kú bàbá ẹni tí lọ́bọ̀ Akíntọ́lá pẹ̀láwó lọ́wọ́ wọ́n dalẹ̀ ara wọn kí ló dé. Abíọ́lá ọmọ Yorùbá ló ṣe tánà bí òyò Yorùbá ẹ̀rọ ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àròdó ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àsọ̀kọ̀ ọmọ Yorùbá ẹ̀jẹ̀ parapọ̀ àti Yorùbá lóbi gíga. Báwo ló ṣe jẹ́ ọmọ Yorùbá ká ò fèdè wálé rárá èdè elédè là ń gbọ́ láfún èdè wa ò bá yìí níbi kankan ẹ̀ bá wá fẹ́ lọ sọ́fíìsì kan tẹ̀bọ́ ọmọ Yorùbá níbẹ̀ tó fi gbogbo ẹ̀kẹ́ kúlà sójú fẹsọ̀ Yorùbá sí ìjáde káwùsá bá pàdé Haúsá Sànúkù ti yanjú ohun gbogbo bẹ́ẹ̀ ni tàwọn ọmọ yọmí rírí gbogbo ìṣẹ̀báyé Yorùbá láti torí owó kó dànù òòyò Yorùbá ẹ̀rọnú Yorùbá ẹ̀jẹ̀ àrònú ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àsọ̀kọ̀ ọmọ Yorùbá ẹ̀jẹ̀ parapọ̀ àti Yorùbá débi gíga. Ọmọ Yorùbá ẹ̀jẹ̀ parapọ̀ àti Yorùbá débi gíga. Ìjọba ẹnu ìyẹn ò máa dá. Yorùbá débi gíga. Àpawọ́pọ̀ á fi mọ̀ ṣọ̀kan o. Àti Yorùbá débi gíga. Àyíká kéré ìlérí. Àti Yorùbá débi gíga. Yorùbá lè sàn láfẹ́ ọmọ Yorùbá o mi ò lè wá kú o kò lè róye bàbá ẹ̀jẹ̀. Yorùbá lè sàn láfẹ́ ọmọ Yorùbá o mi ò lè wá kú o kò lè róye bàbá ẹ̀jẹ̀. Yorùbá lè sàn láfẹ́ ọmọ Yorùbá ta ló sọ pé kò ṣeé ṣe ìkà ń bọ̀ sí ìlú láéláé ẹ á dànù ẹ tún dànù lọ́lá Ọlọ́run wá ṣe é ṣe irú ìka wo ni wọ́n fẹ́ kó lórí òmìnira àwa Yorùbá àwọn tí wọ́n ń jàjàgbara àwọn yẹn lòlùfẹ́ ní kátà iṣu kò di iyán ara mi ó dájú àrùn lódò ara mi kágbàdo kó dójú ó dájú àlọ́ wọn papọ̀ góòlù tó ń gbọ́n ní òní wàhálà ìlú ìlànà kọjá Yorùbá lè sàn láfẹ́ ọmọ Yorùbá o mi ò lè wá kú o kò lè jẹ́ bẹ́ẹ̀. ọmọ Yorùbá súnmọ́ bí ipa rere ló yẹ kó o kó lè fi tàn rere kó dọ̀la mo ṣe yẹ rántí nísàbí agogo àkàlà ọjọ́ òun tó bá sojo ní ara mi kò lè rí ìlú ẹ̀ dàgbà kalẹ̀ ògúnmọ́ láti ìlú Ìbàdàn kò wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ó ṣe gbùgbù méje ọmọ Ìbàdàn gbàgbé rẹ̀ kí ni wọ́n fẹ́ ṣe ta òní gbàgbé ọmọ Yorùbá sọ fún mi o. Yorùbá lè sàn láfẹ́ ọmọ Yorùbá o mi ò lè wá kú o kò lè lè bàbá ẹ̀jẹ̀. Gbogbo mọ̀ṣọ́ fẹ́ ń gbọ́ ọpẹ́lọpẹ́ Ògúnlọlá mi ògèdègbé agbógun kóró ilẹ̀ Ìjẹ̀ṣà òkùnkùn ìníyẹ̀dẹ̀ ọlọ́pàá iná àwòkọ́ rí kó sá ògùn rí mọ́rẹ́ ní nílùú Ilé Ifẹ̀ obìnrin takuntakun akọni lóòbí Yorùbá àwa lọ́mọ Odùduwà kí ló dé tá à ń ṣe bí ojo Yorùbá o. Yorùbá lè sàn láfẹ́ ọmọ Yorùbá o mi ò lè wá kú o kò lè jẹ́ bàbá ẹ̀jẹ̀. mi ò lè wá kú o kò lè jẹ́ bàbá ẹ̀jẹ̀. mi ò lè wá kú o kò lè lóye bàbá ẹ̀jẹ̀. ọ̀sán lẹ́yìn àgbò orí ni fún. ó lè rìn àpò orí fún. ọ̀sán lẹ́yìn
alájà káwa káyìtù ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọmọ wọn ní ìlú Ìjẹ̀bú Òde ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ìjẹ́pọ̀tẹ̀ Ìjẹ̀bú Òde ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ìmùlẹ̀ Sunday ọmọdé yẹmọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. white lion máa bá jẹ́ lọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọ̀yẹ̀lẹ̀ ní à ń ṣe tí wọ́n lè fún. ọ̀yẹ̀lẹ̀ ní à ń ṣe tí wọ́n lè fún. Sọlá kò gbọdọ̀ fún máa bá ṣẹlẹ̀ lọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ìyá jagun máa bá ṣẹlẹ̀ fún. ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. àtàkẹ́ ti kù máa bá ṣẹlẹ̀ lọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Jọ́s Abíọ́lá mo kí ẹ kí ẹ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Dábùsì wáìsì ẹ̀ nílẹ̀ Yorùbá ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Káyọ̀dé Ẹmọlá ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ayọ̀délé Ológun lolúwa ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Youth leader ní diaspora ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Yàgòyàjù máa bá ṣẹlẹ̀ lọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Yèyé dára kówé gbogbogbò ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. YDK nílùú Jámánì ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọmọ dára kówé gbogbogbò ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Yorùbá wùdí máa bá ṣẹlẹ̀ lọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ìsírẹ́lì mo kí ẹ kí ẹ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ìsàlẹ̀díkè ìfẹ́ Olúwa ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ìfẹ́ Olúwa nílùú Kánádà ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọmọ borí owó mo kí ẹ kí ẹ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Àkànbí wisdom mo kí ẹ kí ẹ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Bàbá Pẹ̀lú mo kí ẹ kí ẹ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọ̀yẹ̀lẹ̀ ní à ń ṣe tí wọ́n lè fún ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Bàbá Gbàgede ìmọ̀ mo kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Dr. Zarabi ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ọmọlúkà akíkanjú òfin ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Bàbá Létí tí máa bá ṣẹlẹ̀ lọ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Àṣì ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ẹgbẹ́ mẹ́tàlá ìlú Amẹ́ríkà ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Yorùbá World Media ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Kọ́mítì YSDL ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Májẹ̀mú àṣeyọrí ẹ kú iṣẹ́ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Yèyé dára dúdú ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Sàídì ire ẹ bá mi kí wọn ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Àlùmọ̀rúùfù mo kí ẹ kí ẹ ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. ọ̀yẹ̀lẹ̀ ní à ń ṣe tí wọ́n lè fún ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Àní wọ́yẹ̀lẹ̀ ní à ń gbórí ìfún. ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ọwọ́ méjèèjì fẹ́nìkan ṣoṣo ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún. Ọwọ́ méjèèjì fáwọn aṣíwájú ọ̀yẹ̀lẹ̀ ní àgbórí ìfún.
tó bá yẹ pé ìyá ìbẹ̀rẹ̀ sí ní kawara nísìn, ẹ̀yin kan máa ní wọ́n ti market Yorùbá nation àbí. Instead ká wá kí làwa náà máa add value sí nǹkan tá a gbé dání. Wọ́n ti ń ṣe rúbà o, ṣé wọ́n fẹ́ fi kówó jẹ ni? Ìyá tó lọ ṣorin yìí nísìn, ṣé kàn ṣe pé Kóìkì lọ́wọ́ ìyá yìí dáadáa o, ṣé kàn ṣe pé ó máa lọ fi market, ó máa bẹ̀rẹ̀ sí gbowó lórí ẹ̀ o. We're terrible people. Wọ́n ti kówó jẹ, gbogbo owó Yorùbá nation wọ́n ti kó jẹ, wọ́n ti ra wọ́kítọ́kì, wọ́n ti ra ilẹ̀, wọ́n ti ra mọ́tò, wọ́n ti kọ́lé gan nínú ẹ̀. Àwa ò dẹ̀ tí rí nǹkan kan gbà. Kí ló dé? Ó ṣe jẹ́ yìí nìkan ni. Instead ká wá kí la máa add into the movement kó lè jẹ́ kí iṣẹ́ bàbá Akintoye àti Ìgbòho kó lè tètè rí àṣeyọrí. Àwa fẹ́ drag ẹ̀ wálẹ̀. Ẹ̀mẹ́ta ni mo bá ìyá yìí sọ̀rọ̀, mo mọ̀ wọ́n rí. Kódà ìpínlẹ̀ tó wà gan mo ò béèrè, torí tó bá ti ń béèrè pé ọmọ state wo nìyẹn, ó ò fẹ́ kan ṣe nìyẹn. Kóìkì ó ṣe jẹ́ pé wọ́n ló wà lẹ́kìtì, ìwọ kan náà ló wà lọ́ṣun, èyí tóun náà máa fi replicate the same thing tó máa jẹ́ kí kíní yẹn kó gbòòrò. Kóìkì wọ nìkan ló ń rí níbí báyìí, ìwọ náà lọ tún rí níbẹ̀ yẹn. Instead of us to replicate a lot of things, Ìgbòho òòṣà irúmọlẹ̀ tó ń jẹ táyíntáyín ibi tó bá irọ́ ni o, irọ́ ni o. Tẹ bá ń gbọ́ tó ń pè Ìgbòho òòṣà, irọ́ ni o. Bàbá ọ̀ràn mi sí fẹ́lẹ̀ èèyàn olóyè Ìgbòho, but mo kàn fẹ́ sọ kí ẹ kàn lè mọ irú pain tí bàbá yẹn go through. Mo ní fún yín ní the full picture. Ṣé fáànì yẹn ṣé kò pọ̀? Ṣé ń gbọ́ mi? Torí tá a bá ti wọnú ètò, èmi ò máa gbọ́ àgbọ́ yín, kó lu fóònù ẹ mọ́lẹ̀, kó gbagba kó tètè ya gbọ́ ẹ, kó lè gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Bàbá Akintoye sọ fún wa pé ìdí wa máa gbóná, a máa ṣiṣẹ́ ká tó débi tá à ń lọ. Ẹlòmíì àwọn àjókòó báyìí, Yorùbá nation gba oní rálì yẹn máa dé Kóìkì. Rálì yẹn ti ń pẹ́, kò ṣe kankan, kò ṣe ní pinnu, but ó kàn ń béèrè pé báwo ni rálì máa dé. Instead of us to continue to mobilize and prepare, mo kẹ́yìn èèyàn tẹ wà lórí ìjókòó, àgbọ́yé ti wà fẹ́yìn tẹ́ ń gbọ́ wa. Ṣé náà tá àgbọ́yé ò tí ì sí fún yẹn tá bá ń sọ̀rọ̀ báyìí kò ń ṣèwọ ni mò ń attack. Ó ti dé, mo sọ fún yín pọ́nmọ yẹn kò ń ṣọmọlúàbí. Kẹrin bó ṣe ń bá wa sọ̀rọ̀, ó jọra ẹ̀ lójú. Kí ni mo fẹ́ jọra mi lójú fún? Ìwọ kọ́ là ń bá sọ̀rọ̀, èyí kọ́ là ń bá. Ṣé rí àwọn tí sórí bọ́ǹbù tó yìn l'Ábùjá lánàá? Èèyàn mélòó ló gbọ́ pé wọ́n yin bọ́ǹbù l'Ábùjá lánàá? Ẹ bá mi fi sí comment section. Mo rí ẹ tí bá dárúkọ èèyàn kan ní sèwọ́n ẹ̀ ìyẹn ló máa ń kí tó bá ti wọlé. Ó dà fún àwọn tó máa ń fún lówó nìyẹn. Kò tẹ̀ ń kí àwa ta wà nílé nígbà táwọn ò lówó lọ́wọ́. Àwọn olóṣèlú ti fìyà jẹ wá. Mo ní nígbà tí mo polóyè ní Germany lánàá, tèmà tí wọ́n ta sọ̀rọ̀, ó ní coordinator, mo ní bá mi o, mo ní mi náà wá òkè. Suicide bomb, mo ń bọ̀ lọ́dọ̀ yẹn, má lọ bí kankan nísìnyí o ní data bí a kò lọ download ẹ̀ tí bá ṣe tán, torí tí bá ṣe 5 hours èmi ò ń ṣe láwọn tó kù tó ń ṣe 3 hours tó ń ṣe 20 hours 20 minutes, èmi ò ní time. Nígbà mo polóyè lánàá, ṣé mọ̀ pé gbogbo tó lóye ní nílé àwọn kan tí lọ ń ja gbàṣà ẹ máa ní báwo kábíyèsí Elédùmarè Ìgbòho òòṣà. Ọlọ́run jẹ́ ká tètè kúrò ní Exile o. Àṣìgbà tí mo ń ṣe program nídàájí àná
tí mo ní ẹni tó wà ní Exile kò lè mọ́nítọ̀ nǹkan ètò nínílé àṣemọ̀tẹ̀ tí mọ̀ pé nǹkan tuntun ṣẹlẹ̀. Lára àwọn property bàbá wa Ìgbòho Òòṣà wọ́n dẹ̀ ti lọ change orúkọ, wọ́n ti gbórúkọ ẹlòmíì lé lórí, wọ́n dẹ̀ ti tà. Ibi tẹ́ ti máa mọ̀ pé tó bá ń pe Ìgbòho yẹn irọ́ ni o. Ìgbòho Òòṣà, Ìgbòho irúnmọlẹ̀, irọ́ ni o. Àwọn tó mọ̀ náà lọ ń dúró pé ṣé ó ní ìwọ nìkan ni àbí ìwọ nìkan ló pariwo lórí social media, ṣé ìwọ nìkan lọmọ Yorùbá ò dẹ̀ ń ṣọ́ba bẹ́ẹ̀ ló ń pè lójoojúmọ́ tí Koiki bá ti jókòó báyìí ìwọ nìkan ló ń pè, bí bàbá Èkìtì bá jókòó báyìí ìyẹn ọ̀tẹ̀ ní sàn must be ẹ máa dúró de interview ẹ̀ máa ti must be ó lẹ́tìkẹ́. Mo travel lọ bá l'Áfíríkà lánàá, àní property tí olóyè Ìgbòho ti parí wọ́n dẹ̀ ti change, kódà wọ́n tún forge signature. Ibi tẹ́tí máa mọ̀ pé bomb bastard ní country yẹn tó lè tún forge signature Ìgbòho. Ibi tẹ́tí máa mọ̀ pé ìlú yẹn ti tán. Àwọn ọmọ Yorùbá náà ni o, ìyẹn ń ṣe Fúlàní nísìnyí o. Àìtí ìdọ́dọ̀ lẹ́tà Tinubu ìyẹn mo wá bá yín sọ̀rọ̀ lé lórí. Òun béèrè bá onírálè máa dé, wọ́n náà máa dé bí olè lóru. Ìyẹn ni kí o máa lọ dúró dè, ó máa dé bí olè lóru. Property tó ń ṣe property 90 million naira as at the market rate lẹ́ni wọ́n dẹ̀ ti change orúkọ títí dé secretariat. Màá sì fi state yẹn kọ́ máa ní Koiki má dá wàhálà alẹ́ láàárọ̀ yìí, mo ní dárúkọ state yẹn nílẹ̀ Yorùbá. Property olóyè Ìgbòho ẹlẹ́mi ni mo sọ bẹ́ẹ̀ confam ni lóye sọ fún mi, torí ìbá sọ fún mi eléyìí kò tẹ̀ ní kí wọ́n á sọ, but mo gbọ́dọ̀ sọ kẹ́ lè bá mọ pain tí bàbá yẹn go through. The man is going through a lot of pain. Wọ́n ti ta property yẹn, wọ́n ti change orúkọ, wọ́n ti forge signature ẹ̀. Àwọn tó wá mọ̀ ọ́ àkìrí àwọn tó dáa bí irú èmi báyìí, bí irú wọn náà, ṣo lóyà sí olóyè, ṣo lóyà sí Yorùbá Nation Movement, ṣo lóyà sí bàbá Akintoye. Kò ń ṣe ọmọ Fúlàní ló ta o, kò ń ṣe ọmọ Ìgbò ló ta o, ọ̀yàn ọmọ Yorùbá náà ni. Wọ́n ti sọ sí market, wọ́n ti gbowó lórí ẹ̀. Àṣekò tẹ̀ ṣe yẹn nìkan lolóyè tí wọ́n ń sọ fún mi pé ṣé yẹn nìkan ni àníkan àwọn ilẹ̀ oríṣiríṣi wọ́n ti pin mọ́ra wọn lọ́wọ́. Mo ní wọ́n fẹ́ jẹ́ kó kú sí Exile pé nígbà tó o ti kú nínú ilé yẹn wàá kú sí Exile, ò ní padà wálé. Wọ́n fẹ́ jẹ́ kó padà wálé. Wọ́n fẹ́ jẹ́ kí ọmọ Adéyẹmọ kó padà wá sílùú bàbá rẹ̀. Mo ń sọ níjẹ tàbí àbí spirit mi bó ṣe ń sọ̀rọ̀ sí mi pé kò sí bí wọ́n ṣe lè ní property kò ní nǹkan kò wá wà ní far away tí ò ní lọ wò kò lè dàbí ẹni tó bá rán kọ́dà bọ́ lóyà sí ẹ. Ọlọ́run bá ń dúró tì olóyè, Ọlọ́run bá ń dúró tì ẹ. Ṣé àdògán tó pa sínú ilé ẹ? Ṣé bàbá wa, brọ́dà mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, Alhaji Fatai, nígbà tí mo wà ní sókà, bàbá yẹn ní Koiki ó yá jókòó báyìí, àwọn máa gbé mi débẹ̀ bí àṣàyàn kan wọ́n á ń gbé wa débẹ̀. Mo léèyàn kan tó bá gbọ́ program mi ó ní máa ń gbé òun débẹ̀ ni, èmi mọ́ tó mìí. Wọ́n pa Alhaji Fatai àti àdògán, wọ́n pa sí lóyè lọ́rùn. Títí bá ṣe ń sọ̀rọ̀ wọ́n release òkú yẹn pé kí Tinubu tẹ̀sọ́ pó da olóyè máì tí wálé o, torí ó sì wù mí kémi ṣe 2027 even though pé bàbá ti kọ lẹ́tà sí nísìn, lẹ́tà yẹn la fi yanjú lénìí. Àná yẹn breaking news la wá fi ṣe, àṣẹ̀fẹ́ wá dissect lẹ́tà yẹn torí kò yé mi náà. Wọ́n ń ṣe Yorùbá ẹ̀ lọ́wọ́, àwọn staff wa àti recruit èèyàn kan tó yẹ pé ó ń bá wa tètè, ó ń cost wa lówó. Wọ́n ń ṣe Yorùbá ẹ̀, ó máa jáde ní audio, wá kà fún wa ní audio. Sẹ́yìn tẹ́ gbọ́, èmi náà gbọ́ English, ń gbọ́ English. Èyí tí mo kà lánàá yẹn, èyí tí mo kọ́ nígbà tí mo wà London ni. Àní
téèkì bọ́dì àdògàn bí ṣe ń bá yín sọ̀rọ̀ Tinubu ọmọlódó ọdẹ ẹ̀rí bí bàbá ṣe pọ́nlé lánàá nígbà mo ka lẹ́tà yẹn mo kọ̀ pé mo nífẹ̀ẹ́ bàbá mi dáadáa Professor Akintoye ẹ wo bá ṣe ń show love fún Tinubu mo ní bàbá ẹni láìkí Tinubu gan wọn náà mọ Yorùbá ni but àwọn sọ fún pé ṣó mọ bí Yugoslavia ṣe end up à ń bọ̀ lọ́dọ̀ bẹ̀ yẹn mo kọ́kọ́ fẹ́ yọ ti olóyè kúrò nílẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé Tinubu nífẹ̀ẹ́ olóyè kí ló dé tí wọ́n rìlíìsì òkú mo kí gbogbo yín o ẹ̀gbọ́n mi Peter mo rí ẹ ń bẹ̀ gbogbo yín ni mo kí Tokyo mo kí yín lórí mixela ilé kún ayọ̀ Koiki ọjọ́ ń lọ kí ló ń ṣẹlẹ̀ mo ní àmọ́ wago àwa lóyìnbó bàbá lóyìnbó èmi ò láìkí journalist ẹ̀rántí ẹni yẹn ọwọ́ ní nígbà táwọn terrorist wọlé tó ó ní yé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 
ti gbàgbé bọ̀bọ̀ tó àmọ́ nìyẹn sound yẹn tó bá gbọ́ ara ẹ̀ máa string tó o bá tẹ̀ mọ́ tó ń rí ó ní ẹ̀bùn káwa Yorùbá máa ń fà nǹkan gùn ó ní ẹ̀jẹ̀ ti sùn lọ́ọ̀ nígbà tó pa wọ́n ní ọ̀wọ́ Akérédolú débẹ̀ kọ́ náà fọ́ọ̀rùn kẹ́ ó sunkún pé bàbá Akintoye sọ fún Tinubu ṣé mọ̀ pé gbogbo time tí bàbá ń prepare lẹ́tà yẹn bàbá ò mọ̀ pé suicide bomber òun ti dúró sẹ́nu ọ̀nà Mogadishu àṣì ibìkan tó wà tó ń pè ní Mogadishu ní Abuja ṣé Mogadishu yẹn ìyẹn gẹ́gẹ́ bí ìrántí mò ń bọ̀ mo ti dé mo gbọ́dọ̀ wá go sọ́wọ́ irọ́ ẹ wá gbọ́ ilé ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí eléyìí ò ṣe program ká máa kánjú a máa farabalẹ̀ a máa yanjú ẹ̀lẹ́yẹ kọ̀ọ̀kan mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé o tẹ́ ń kí mi lọ́tún lọ́sì ẹ̀yin tẹ́ ń béèrè pé Koiki ṣóun wá go mo ní bàbá lónà òun máa sọ̀gbà tá a máa jáde ẹ̀yin ẹ ṣe sùúrù ṣe dáwọn tí àwọn bá tayò àwọn náà wò wọ́n dọdẹ but àwa pẹ́ẹ́dì fún wọn nítorí pé ọmọ ọkọ ni wá àbí ẹ̀yẹn mo fẹ́ ká gbọ́ nísìn mo kí ẹ lápáṣẹ́ wọn tẹ bá ń gbọ́ Mushin wọn àwọn yẹn àràtọ̀ dá ní UK gan mọ̀ pé ibo ló ti káwọn ilé wa ó sì bẹ ní UK èèyàn ti gbowó ṣani bó ṣe ń náwó ló nára ó wá ní kí sọ fẹ́yìn ọmọ Yorùbá pé ohun tóun fi síta yìí ohun tí ó yẹ kí gbogbo wa ní gẹ́gẹ́ bí akọni ọmọ Yorùbá ni kéré o tó bá ti ń gbọ́ kéré o ẹ̀wá ìtòhun ṣe kéré yẹn lọ èmi gbọ́dọ̀ lọ́wọ́ aago mo lè jókòó sí báyìí sórí aago ní London ó wà important a máa fi ń pawó ni tó bá ti Johnson wò mí báyìí nísìn tí aago mẹ́fà bá lù tó dẹ̀ jẹ́ pé aago mẹ́fà lọ kó resume wọ́n máa sọ pé ó ti late ìlú òyìnbó ń fi aago ṣeré everybody has wristwatch wọ́n ní time na money time na money mo ní property olóyè ó ní wọn tẹ mind ní bá mi ẹ má ká ṣe bẹ́ẹ̀ ó ní tí mo mọ̀ nìyẹn ó ní mélòó bẹ́ẹ̀ torí òun ò sí lé ìtẹ̀ ìṣe bẹ́ẹ̀ bàbá yìí ń bọ̀ ń lé ìgbà tó máa dé làmọ́ òun nìkan ló lè sọ pé bàbá yìí ló máa padà wálé but for now Germany tó wà yẹn okay kó máa relax máa mo bá sọ̀rọ̀ ní Germany lánàá àlàáfíà ló wà kò séwu ó ní máa kí gbogbo yín mo bá bàbá náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹni tó ń ṣe security a máa wo time tó bá ti ń pè 11 hours á ní wọ́n máa sanwó next week á wá send owó yẹn sílé àbúrò àwa nàjà á fi jó gẹ̀gẹ̀dẹ̀ bomb bastard farabalẹ̀ kó gbọ́ kéré o kódílé kó gbọ́ kó sọ fàlejò pé ó máa dé bí olè lóru ni ìwọ fẹ́ káwa sọ táìmù fún ẹ kó lè gbé wa lọ síbẹ̀ kó lọ ambush wa kó lọ gbé suicide bomber wọlé ṣé yóò gbọ́ pé suicide bomber ti dá Àbújá mo rò pé jókè ní tẹ́lẹ̀ àṣẹ ó ti wá dé bẹ́ẹ̀ ò ń sọ̀rọ̀ 2027 ìwọ sì ń sọ̀rọ̀ 2027
ó mọ the last time tí suicide bomber ti wá sí Abuja má lọ múra sílẹ̀ they play ṣọlẹ́ mi ni mò ń play tẹ́lẹ̀ èmi náà sọ fún wọn ní sí pé they jókòó sórí TikTok sórí ibi tó ti wà lórí TikTok yẹn wọ́n á máa gbọ́ gbòs l'Abuja ó ti ṣẹlẹ̀ lánàá picture yẹn ti wà lọ́wọ́ mi àwọn military send ẹ̀ sí mi wọ́n ní Koiki na the thing wey you dey tell us be this o mo ní I tell you say that they come only you talk true but your people no dey believe you we military man we believe you because they no give us weapon to fight them military ni wọ́n fóun ní weapon tóun máa fi jà èmi lèmi sọ fún yín kò sí barracks náà ní gbogbo Nàìjíríà tí mo ní contact síbẹ̀ ẹ̀dẹ́ mi ni mo sọ wọ́n ń dọdẹ wá wọ́n ti dọdẹ wọ́n oríṣiríṣi wọ́n ní kí n má máa sọ gbogbo ẹni bọ̀ àwọn tó wà nílé sọ fún mi pé Koiki tẹ bá máa jáde fún rálì kẹ dira dáadáa o ẹ dira dáadáa o ẹ dira dáadáa àwọn Fúlàní ló máa kó wá àwọn suicide bomber bọ̀ wọ́n ní kẹ má fi bẹ̀rù torí àwọn mọ̀ pé ilẹ̀ Yorùbá ní nǹkan yẹn ni kẹ́yìn lọ ṣiṣẹ́ lé lórí kẹ máa sáré ẹ̀ lójoojúmọ́ gbọ́kẹ́rẹ́ iná mò ń bọ̀ aago tí mo wọ̀ yẹn ṣe ní mi lára ẹ sanwó tijọ́ tí mo jókòó bíbá mo ní ẹ sanwó 30 pounds fún mi ẹ san ẹ má fowó ní wá lára owó ṣe kókó ó ṣe pàtàkì ẹ má jẹ́ kẹ́mi kankan fúlù yín pé wọ́n fi ń gbowó ni ẹ sọ pé bẹ́ẹ̀ ni mo kí bàbá dáadáa kò ní bàjẹ́ fún ẹ mo ti ní kólóyè lọ wo fídíò yín yẹn bàbá àṣà gbogbo ẹ má wọrí èmi ti sọ kólóyè àti bàbá Akintoye pé kọ́ lọ wo fídíò bàbá àṣà bàbá kan wà ń pè ní bàbá àṣà bàbá yẹn sọ̀rọ̀ Yorùbá ló máa dáwó la máa bèrè pé mo lẹ kó sí àwọn ọmọ Ìgbò a máa dáwó àwọn ra nǹkan rẹpẹtẹ wọ́n rẹrù sílẹ̀ wọ́kítọ́kì làwa rà wọ́kítọ́kì lára àìtí náà fẹ́ ra gègègè gbogbogbò torí àlówó yẹn ó mọ ẹtọ́ ń ta ni ariwo ń ta yòó ìyàgà ó tuntun dé ó ti dé èrò ojú ẹ̀ tó ṣe máa ranjú bòlòlòlò nìyẹn ẹni tó máa ranjú mọ́ yín suicide bomber ó ti wà l'Abuja àtẹ̀mọ́ mélòó ni wọ́n má lu Àbújá má ṣeré lu Àbújá lọ́wọ́ yìí o suicide bomber sórí pé Tinubu wọn ti ń sá padà bọ̀ lẹ́kọ̀ọ́ ọmọ lójú ọdẹ ọmọ tó gbọ́n Jagaban ti gbọ́ pé suicide bomber ti d'Abuja ó ní kó tẹná sọ́kọ̀ ẹ bá mi wọ́n mu plane yẹn mo lọ ṣọdún lẹ́kọ̀ọ́ ọmọ tó gbọ́n bàbá ti kọ lẹ́tà sí lẹ́tà yẹn mo fẹ́ ṣe analysis ẹ̀ fún Tinubu bí bàbá ṣe kọ́ yẹn àwọn kọ́ ní tọmọlúàbí ni èmi ò ṣọmọlúàbí màá sọ fún bó ti jẹ́ kó gbọ́ sétí pé lẹ́tà tí bàbá kọ́ yẹn final lẹ́tà ni o kò sí lẹ́tà kankan mọ́ tó tún máa jáde o mo kàn sọ fún yín ni o lẹ́tà tá a kọ sí Tinubu yẹn kò tún sí lẹ́tà kankan mọ́ tó tún fẹ́ jáde for now ní kí n lọ wá gbó mo fẹ́ lọ wá gbó gbọ́ kéré o mò ń bọ̀. torí ilé tó kọ́kọ́ jáde àwọn rédíò tá a sanwó fún wọ́n ti sọ̀rọ̀ bàbá Akintoye bí a kà kọ́kọ́ gbọ́ yẹn náà Koiki wọ̀ gbọ́ náà ẹ má máa parọ́ fún yín ẹ má parọ́ kankan àwọn ẹ̀fẹ̀ máa fún wọn ò tí ì gbọ́ níbi kankan rédíò station tó ń play bàbá Akintoye lánàá nísìn àbí láàárọ̀ yìí olóyè ló send lè sí mi direct mo ní bàbá yẹn current mo rí rẹ́ẹ̀rì olóyè ó current pa láàárọ̀ yìí ọlọ́run ọmọ táyì tó ń sùn ní Germany ó tó send audio sí mi audio tí mò ń pay play olóyè ọmọ Adéyẹmọ ló send sí mi bí àwọn kan ló wá send sí bàbá ọ ẹ̀yin kan ṣe wá ń sọ fún wa pé wọ̀ kí ń gbọ́ kí ló ń pa àṣàbẹ́lẹ́rìn ẹni tó bá ti rẹ́rìn bíbá máa fáyàn àrẹ́rìn bíbá yìí a máa ń lejú koko bí sójà ni àsìkò ẹ̀rín kọ́lá wà yìí orí bó ṣe ń wò mí ẹ máa ranjú kòkòkò tó bá ti fẹ́ gbowó ẹ máa ranjú ẹ má fún wa lówó a manage tá a bá ní ẹ dáwó sí YSDM wọ́n nídìí ṣìgìdì owó ẹ dáwó sí ìfẹ́ lódùn ẹ dáwó sí gbogbo gúrùpù àyìn tẹ wà ní ìlànà tẹ́ ń ṣe meeting lamẹ́ríkà mo bẹ̀ yín this is the time we need that money mo ti bẹ̀ yín ti pẹ́ owó nídìí nísìn owó a nídìí owó Tinubu náà ti ń pọ́n fowó síta bàbá àṣà sọ bàbá àṣà ó mọ bàbá àṣà bàbá yẹn sí kó tún jáde ó wá sọ̀rọ̀ bàbá àṣà bàbá yẹn ní ọmọ Yorùbá tó bá ti dá $2 million wá máa pariwo hey hu ha hi ha hu kàkàkà ọmọ Ìgbò bá dá $100 million adákẹ́ á tún máa wọ̀ ọ̀nà $100 million tó fẹ́ fi kún. This is the time we need to má kó fún mi pé àwọn fámìlì ẹ̀kẹ́ ló máa bá bẹ́ẹ̀ ṣe máa ṣe oríṣiríṣi preparation a ṣe mobilize ni
Koiki méjì máa mobilize lọ́wọ́ tí sọ pé kò sí rally ń bọ̀. Gbóhùn sókè olóyè ló fi ilé ìtúnlẹ̀ ìṣẹ́ǹdì ẹ̀ka kọ́kọ́ gbọ́ yẹn náà ká tó wá gbọ́ tìǹpàṣẹ àṣẹfẹ́ mẹ́yẹ gbọ̀lápọ̀. Ẹ bá mi share program wọ́n ń bọ̀ mo ti lọ nígbà tí mo wà lórí nínú plane lánàá mo pe Azeez ní Miami network yẹn fi máa bank mo ní lórí plane mi báyìí ó yá connect mo pe gèdè sí ó jáde mo kí ẹ̀yà wa Grace Olúṣòótọ́ a máa pàdé lórí GR1 mo sókè. kí iléeṣẹ́ ọlọ́pàá lọ́lẹ́dẹ̀ Nàìjíríà délọ̀ kí wọ́n tún tẹ̀sí àwọn iṣẹ́ àgbélẹ́tọ́ ààbò ìgbẹ́kù náà fún kí wọ́n lọ o látàrí bí wọ́n ṣe ń dún mọ̀húrú mú àwọn ọ̀dọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti apá gúúsù ìwọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀. ṣe rí i pé àwọn tó wà nílé gbọ́ Yorùbá dáadáa jọ wá lọ ọlọ́pàá tó ń dún mọ̀rúrú èmi á sọ fún wọn pé they are bomb bastard ọlọ́pàá tó ń dún mọ̀rúrú máa dún mọ̀rúrú àwọn tó máa suicide bomb yín wọ́n ti dé àwọn tó máa wọnú police station yín tó máa ṣe gbáò wọ́n ti dé ìkan fẹ́ wọnú barracks lánàá ọlọ́run ló ní pé lọ́wọ́ picture yẹn mo lè post ẹ̀ sórí Facebook o àti YouTube bọ̀ orí Twitter ṣe ń post ẹ̀ lọ́wọ́ picture bàbá yẹn nílẹ̀ àmọ́ mélòó ló ti wà l'Abuja báyìí wọ́n nínú ara ló gbé sí vest báyìí ìwọ tó ń sọ pé Koiki shut up níbo ló ti gbọ́ pé wọ́n ń bọ̀ wá bọ́ǹbù Èkìtì ọlọ́run ní jẹ́ kó bọ́ǹbù Èkìtì mọ́nẹ́mí náà sọ pé àmì. I sit here with a lot of intelligence. O lè gbèrú iṣẹ́ báyìí dání à ń sanwó fún ìyá wa kan ló lọ release orin nísìnyí mo sanwó fún ìyá yẹn ẹ bá mi kí ìyá yẹn dáadáa ẹ bá mi ṣàdúrà fún orin tá a gbọ́ yẹn ìyá yẹn wọnú studio lọ ni ó lọ release orin ìwọ náà lọ ṣe nǹkankan inú Nàìjíríà nìyá yẹn wà inú Nàìjíríà kò sí labroad àdẹ fún lówó ìwọ náà lọ talent ẹ kó fi ṣe nǹkankan look o lè draw mú pẹ́ńsù yẹn kó bẹ̀rẹ̀ sí draw nǹkankan bíi márùn-ún pé fáwọn èèyàn pé eléyìí ni kí wọ́n gbé dání tá a bá máa jáde. We want to sit back and allow diaspora to take everything when you can do something. Lọ ra yẹ̀pẹ̀ kó rà sínú ìgò ọmọ tó máa wá ṣe kí n tún sọ ètò kù mò ń bọ̀ gbogbo nǹkan la máa ṣàlàyé fún ẹ bí ọmọ tó ṣẹ̀ fi feed ẹ lọ múra sílẹ̀ wọn ò tí ì ní kò ní sí rally ẹ lọ múra sílẹ̀ ẹni tó ń jẹ yẹn náà yín náà ń jẹ àjọ ń jẹ nì ẹ ń ní ẹ lára ẹ wàá máa sọ pé ẹ̀rọ. Ẹ bá gbọ́n sókè mo mọ iléeṣẹ́ náà iléeṣẹ́ yìí àsanwó fún wọn. iléeṣẹ́ ọlọ́pàá lọ́lẹ́dẹ̀ Nàìjíríà délọ̀ kí wọ́n tún tẹ̀sí àwọn iṣẹ́ àgbélẹ́tọ́ ààbò ìgbẹ́kù náà kí wọ́n lọ o látàrí bí wọ́n ṣe ń dún mọ̀húrú mú àwọn ọ̀dọ́ ilé tó bẹ láti apá gúúsù ìwọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi nípa ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ilé tó jẹ́ ti Odùduwà lákòókò tá àtẹ̀jáde tó tẹ̀wá lọ́wọ́ tó di tìfún tẹ̀dọ̀ ròyìn níbi tí aṣíwájú fi ikọ̀ náà ọ̀jọ̀gbọ́n Adebanji Akintoye èyí tó fi síta lánàá níbẹ̀ tí bàbá yìí ti ṣàlàyé nígbà jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó látàrí kí àwọn ikọ̀ ṣàgbélétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gba owó sábàámu ìyẹlẹ́wọ̀ àwọn èèyàn ilé tó gbé àwọn ọ̀dọ́ ní apá gúúsù ìwọ̀ oòrùn ní ìpínlẹ̀ Kogi àti ní ìpínlẹ̀ Kwara ní pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ ilé tí wọ́n ní í ṣe pẹ̀lú pé wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà ìjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà bàbá bá jẹ́ Akintoye ní wọ́n ṣe pàtàkì fún ìjọba àpapọ̀ lẹ́dẹ̀ Nàìjíríà láti fún ẹ̀ níwọ̀n bá bí ìjọba àwarawa bó ṣe làálẹ̀ wọn ni òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 èyí tá a ń ṣàmúlò ẹ̀ ní àkókò tá a wà yìí ó ń fìdí ẹ̀ múlẹ̀ ní sàn-án níbi àdéhùn fún ẹni kálukú láti sọ èròǹgbà ẹ̀ àyè tó wà fún oníkálukú láti béèrè fún ẹ̀tọ́ ẹ̀ ní ìbámu pẹ̀lú ìjọba àwarawa eléyìí tó làálẹ̀ o bàbá Adebanji wọn wá ní níbi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí ó kù díẹ̀ káàtó kí àwọn òṣìṣẹ́ àgbélétò àbùkù wọn máa dún mọ̀húrú mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n bá fi èròǹgbà wọn ìdí rèé tí àwọn fífi ìwé ìṣọwọ́ sọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu ti ṣẹ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó kí àwọn òṣìṣẹ́ àgbélétò ààbò kó kì wọ́n nílò Platform Times ló fi ìròyìn ẹ̀. Now ó wá náà ní lídà ẹ wá máa ní bàbá yóò ṣiṣẹ́ bàbá wà ní Kútọ́nù ó ní mẹ́sẹ̀gì yìí ó jù síta gbogbo mídíà lọ fún but olóyè wá ṣe pè mí ní Germany time tó olóyè bá pè mí pé ó yá on my behalf lẹ́tà bàbá Akintoye ìwọ lọ bá mi kà síta màá wá jáde màá kà á on behalf of olóyè Igboho which is what we did yesterday
èmi àṣẹ wa jáde as Koiki Media bringing the war closer to your doorstep. ẹ tẹ̀jẹ́ kí n play orin mi ẹ like mi ìyẹn lẹ̀ bá ní kí n kọ́kọ́ play ìbẹ́yìn ní data yìí tẹ́wà lamẹ́ríkà ẹ jẹ́ kọ́kọ́ play orin mi ìyẹn máa ń jẹ́ kórìí tèmi náà kó wú. àti ń bring ẹ̀ láti 5 years ẹni rọ́là ń pa ó dẹ̀ ti ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ó yá ẹ jẹ́ ẹgbẹ́ débẹ̀ ó yá. Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, We're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we're bringing the world closer to your doorstep. àwọn tó wà láti ká, àwọn ló wà láti èdè, ìgbéde lárugẹ nílẹ̀ ojú àwọn, àwọn gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we're bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for am. But if they move closer, they go sabi. I said, They never know wetin we carry for body, but if they move closer, they go sabi. ọ̀kìnlọ́. ṣòro ẹni tó mọ̀ tẹ́lẹ̀ yẹn nígbà tó wá move closer ní pé wèrè ní bọ̀bọ̀ yẹn àṣẹ tó ń sọ yẹn make sense nígbà tó gbọ́ gbà àsìgbò lábújá ẹ súnmọ́ Koiki mi sí pé Koiki ibo ló tún ti fi ṣẹlẹ̀ torí ìwọ nìkan ló torí Nàìjíríà ò lè sọ bí tó ti fi ṣẹlẹ̀ báyìí lọ́wọ́ Taraba wọ́n sunkún 42 ló palẹ̀ mọ́ ẹ̀ má súnmọ́ mi má súnmọ́ àwa Yorùbá world media má súnmọ́ àwọn independent media kò mọ bó ṣe lọ máa lọ gbọ́ NTA máa lọ gbọ́ àwọn media tó yẹ pé gbogbo nǹkan ṣe nísìnyí ràkàtíà ni èmi ni máa sọ bí tó ti máa ṣẹlẹ̀ fún ẹ bó ṣe ń ṣẹlẹ̀ ní Ìlọrin lánàá wọ́n ń pè mí Mr. Koiki ó ti ń dún níbí báyìí mo ní kí ló ń dún àìsí ìbẹ̀rẹ̀ rálí o kí ló ń dún níbẹ̀ wọ́n àwọn ọlọ́pàá ń fẹ́ máa dún mùrùmùrùmù láwọn kan gbẹ̀ lọ́rọ̀ electricity mo ló dáa kò sí tó ń lọ nílẹ̀ ìpínlẹ̀ yín kúrò níbi táwa yìí information má súnmọ́ bíbáyìí kó máa ní Koiki mi orí ẹ wò torí tó bá lọ ṣe gbàùs kí wọ́n má lọ wà níbẹ̀ gbóhùn sókè. ẹyẹ ìhun ló ló la ojú ẹyẹ tó lórí gbogbo bí àdó ọgbẹ́dẹ lẹ́dọ̀. ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ tó wọ́pọ̀. kì í ṣiṣẹ́ fún Nàìjíríà 10 years mo fi ṣiṣẹ́ fún ọ̀sán fún mi ní London 10 years ni mo fi ṣiṣẹ́ fún Nàìjíríà à ń pariwo Nàìjíríà o go better for Nàìjíríà o Nàìjíríà is a great country àṣèlú wèrè ni àṣèlú tó ní àṣèlú asínwín ìlú tó backwardness bí àṣà Okechukwu ó ní tí gbogbo ìlú bá ń lọ síwájú báyìí Nàìjíríà nìkan ló máa reverse ṣé rántí pé reverse náà lọ fi pa Tolúlọpọ̀ ló ti lé ó rántí mọ́ àwọn fámílì ẹ̀ ló máa sunkún lórí tó bá wo píkì ọmọ ọba dáàdì kí ló dé àbúrò yín yẹn náà ni àdáàdì Ọlọ́run àforíjì Ọlọ́run àtẹsáfẹ́fẹ́ rẹ̀ kò bímọ tó fi lọ kò lè dùnwọ́ because family ẹ̀kọ́ ló ti ṣẹlẹ̀ Nàìjíríà ló tírẹ́nì Tolúlọpọ̀ ló ti lé kó máa pa terrorist kó máa fly helicopter ọmọ tó ń pè ní combat helicopter àṣà ní combat helicopter tó combat kankan ẹni tó máa wà wọ́n ti pa àwọn ọmọ méjì ni wọ́n Ọlọ́run ní wọ́n máa rí Tolúlọpọ̀ pa ní another one kan ọmọ Ìjẹ̀bú nìyẹn àwọn òbí ẹ̀ di dáadáa ni there are 2 Yorùbá because women let me put it that way because ọmọ tó bá ti ń lọ́yàn tó ti wà puberty stage wọ́n ṣe girls mọ́ méjì ni wọ́n nígbà tí Tolúlọpọ̀ yẹn ṣẹlẹ̀ àwọn ti family the other one contact me I will leave it like that there are 2 Yoruba combat pilots tó ń wa helicopter tí Nàìjíríà ló ní kọ́ lọ train wọn ní Italy Nàìjíríà ló padà pa Tolúlọpọ̀ ló ti lé
tí Nàìjíríà bá lè pa Délégiwá oní òṣàárí Délégiwá rí o mọ Délégiwá o tún wá gbọ́ nípa Tolúlọpọ̀ Arótilé. I'm gonna go and fight Nigeria. We can fix Nigeria. Nigeria problem is leadership. It's a leadership problem. We will deal with them. Ìyẹn ló gbé dání. Wọ́n reverse ọ́ní mọ́tò tó wọnú ọgbà wọ́n ló reverse ó fẹ́ kí Tolúlọpọ̀ Arótilé ó ti rí tipẹ́. Backwardness country. Ètò dúdú àga, dúdú àkóbá lè gbé wá. Ọmọ òdúdú àṣekiri. Ìwọ tó ní Kóìkì èmi ò ṣe Yorùbá nation mọ́ ó ṣàǹgbọ́ dúdú à ń bẹ̀ ni. Ẹ má dá wàhálà kọkàn sílẹ̀. Mo like àwọn ọ́díò kan tó bá gbọ́ sétí. Èèyàn kan send ọ́díò sí mi. Wọ́n náà bá kan ló máa di gbogbo ló máa. Ibo lẹ ti máa ń lọ rí àwọn fídíò tẹ máa ń wò yìí náà. Àwọn fídíò kan wà tẹ bá kọ̀ ti click lé lórí ẹ wá máa ní ẹ̀ní data. Wọ́n ní tá bá gba Yorùbá nation ọba kan ló máa di gbogbo president wa ló máa di ọba tó ò lè ṣe kankan nínú Nàìjíríà nígbà táwa bá wá gba country tán ọba yẹn ló máa wá over supersede gbogbo. Ẹ má yẹ kí n dárúkọ ọba náà. I dey laugh sometimes. Mo wá èèyàn kan wá fi ọ́díò tẹ̀lé lẹ́yìn ìpìlì èmi máa ń gbà àwọn ọ́díò yẹn èmi máa ń mọ̀ pé spy lèmi mo wá láìkẹ̀ ẹnìkan wá di lájẹ pé à ń sọ̀rọ̀ afẹ́jáde fún rálì ẹ sọ̀rọ̀ ọba kan níbo lèyí máa ti wọ àwọn ọ́díò gbalagbala àwọn fídíò jagbajagba sẹ́yìn ọmọ olúkálukú wa hustle everybody ṣe lórí YouTube bẹ́ẹ̀ ni àwa náà hustle pé kéde gbọ́ wa bọ̀ àwọn kan hustle pé kọ́ lè rí owó díẹ̀ lórí ẹ̀. They blame one. Headline, Igboho just finish talking to Emma wonder pé. Tẹ́bá gbọ́ díò yẹ tẹ́niyẹn, ẹniyẹn personally send ẹ̀ sí mi ní o pé Mr. Koiki àwọn wọ́n ti sọ fáwọn pé tá bá ti gba Yorùbá nation yìí ọba kan ló máa wá di gbogbo president ilẹ̀ Yorùbá mo ní ọba tí King Charles ń control nínú Nàìjíríà tí kò rí kankan ṣe sí. Nínú Nàìjíríà ọba tó dákẹ́ yánmúyánmú tó sọ̀rọ̀ bá a tẹ̀ lọ sí èmi náà lọ sí school bá a lọ sí school ẹ jẹ́ ká lórí pípé náà so tí wọ́n bá ṣe wàhálà ìtàn àti gbogbo wa ọba kan wá di president lé wa lórí màá dẹ̀ máa wonder kò sáwọn ilé máa ń gbọ́ mi látijọ́ ìṣá. Sometimes I wonder the kind of people that we are. Èmi nìkan lè dá ṣe délẹ̀ lérí ìyẹn la ṣe àwọn kan ṣe máa ń náwó gbogbo àwọn tó fún wa lówó wọ́kítọ́kì wọ́n ní ká má dárúkọ àwọn kan sì tún béèrè pé àwọn fẹ́ wọ́kítọ́kì mẹ́lẹ̀ kò sọ̀rọ̀ wọ́kítọ́kì mọ́ báyìí àrówó mo dẹ̀ lè máa fowó àpò mi lọ ra wọ́kítọ́kì 13,000 naira kò ń ṣòwò kékeré. Ní wọ́kítọ́kì kankan mọ́lẹ̀ ní ọ̀kan má sọ̀rọ̀ wọ́kítọ́kì àwọn tá ti kó fún ọ̀nà àfúnyín lò ẹ lò dáadáa ẹ mọ bọ́ ṣe ń lò ó ń ṣe tọ́ ẹ má gbé pamọ́ sínú ilé hello test my check hello ntọ́ torí ẹ̀rá nìyẹn má pamọ́ ẹ̀ sínú ilé náà drone tẹ́ra fún wa àwa náà ti ń practice ẹ̀ mo ti pé fáwọn ọmọ yẹn ó ti kúrò lọ́dọ̀ tèmi ní Áfíríkà tèmi wà báyìí ó ti wà ní Yorùbá land mo wá kí team leader wa aṣọ́pọ̀lọpọ̀ ọdún happy birthday àlówó ta máa fún ẹ o máa ṣiṣẹ́ lọ àjọdílẹ̀ lérí èmi ni birthday tòun gbogbo àwọn tó ti jẹ́ staff mi náà tó ti ṣe birthday kọjá gbogbo yín náà la kí kọ́ máa ní ọ̀gá a ti mọ̀ pé yẹn nìkan ló nífẹ̀ẹ́ ó nífẹ̀ẹ́ àwa tó kù gbogbo yín náà nífẹ̀ẹ́ so wọ́n ti practice lórí drone yẹn ẹran ti drone tara èmi kọ́ mo ní àwọn ọ̀lọ́ fi ṣe birthday party ẹ̀wọ̀n fáwọn kan máa fi ṣe birthday party wọ́n máa fi shoot movie àwọn fi shoot movie afẹ́fẹ́ dúró fún ìgbàkígbà tí bàbá wa bá ti ní ẹgbẹ́ra lẹ̀ bọ̀wọ́ gbọ́dọ̀ mọ ẹni tó fẹ́ wà engineer ni pilot ni bọ̀wọ́ gbọ́dọ̀ mọ owó ẹ̀ ó yẹ yín ẹ̀mọ̀ pé níwọ̀n lélẹ̀ ó dẹ̀ wọ̀nyí dẹ̀lẹ́ rà wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí ọtí mo wá sọ ẹ má jẹ́ kó lọlẹ̀ o bíi ti Tinubu Tinubu ti lulẹ̀ ó lulẹ̀ bẹ̀ mú
bàbá Akintoye ti wá address ẹ̀ à ń bọ̀ níbẹ̀ mo kí gbogbo èèyàn wa welcome on board. Bẹ́ẹ̀ni we are not illiterate ọba kan máa wá jẹ president gbogbo wa nígbà tá a bá dé yòrò tá a bá délẹ̀ lérí ẹ má wà confused with all this nonsense and jagbajantes ẹ wà lórí international media ẹ ń gbọ́ other media so báwo ni bọ́lẹ̀ tí wọ́n mix ẹ̀ up ẹ jẹ́ ká forin kó ìkíyàn sílẹ̀ àbí à ń gba time ṣé kí n má play délẹ̀ ó ti wọ́ òkè náà ẹ jẹ́ ká lọ gbọ́ napáṣẹ́ napáṣẹ́ ní London ó ní Koiki bá ń ju ohun yìí síta tọ́ba náà tó ṣiṣẹ́ fún lóṣèlú ò ṣiṣẹ́ tó àwọn eléyìí ò ṣiṣẹ́ tó wọn ò ṣiṣẹ́ tó wọn wọ́n mọ̀ wọ́n òun wà London nísìn ẹni tẹ́ fi gbọ́n wọ̀nyí Mushikan number 1 ni ọ̀pìnìdà tọ́ba náà ní kọjá ládùúgbò àwọn ó tó bẹ́ẹ̀ ni ìbẹ̀rù yẹn náà ló sì fi máa ṣẹlẹ̀ nísìn ni bàbá ṣe wá kọ lẹ́tà síta pé ọmọ olódòdè come here come here come here come here come here I am your father I love you but sọ fún àwọn ajá bẹ́ẹ̀ni ẹ̀mọ̀ pé èmi ò dápọ̀nlé fún Tinubu kankan bàbá ló dápọ̀nlé fún mi dápọ̀nlé fún àpọ̀nlé tí mo fẹ́ fún mo ti fún lánàá kọ́wọ́wọ́ wọn bẹ̀ Tinubu sọ fún àwọn dọ́gídọ́gí ẹ tó ń pèlú ọlọ́pàá àti DSS àti sójà a ní ọ̀mọ̀ràn kan fẹ́ fún wọn lọ́sàn-án yìí wẹ̀yà ọgbọ́n apáṣẹ ìwọ tó ń bẹ̀rù ikú òtí ìdè ń bẹ̀rù Yorùbá ọmọ Yorùbá ló nígbà tí èmi àti sífù ń lọ gangan ní káwọn ìyàwó òun ro àmàlà kó tilẹ̀kùn mọ́rí kó ṣe jigijigi kó jàmà kó sùn kó wá máa gbọ́ bí olóyè máa padà dé kábíyèsí ẹ̀ olóyè tó wá dé àwọn náà tún fẹ́ bèèrè lọ́wọ́ olóyè pé kí làṣírí ẹ̀ àwọn jọ́nálìsì òfò wà nílé màmá wo fídíò ńgbà mí báyìí máa bèèrè pé kí lẹ máa fi ń ṣagbára ó ń bèèrè lọ́wọ́ alágbára pé kí ló fi ń ṣagbára lórí social media ìbúgbọ náà làwọn ẹ̀rìn àwọn èèyàn náà ti get carried away ẹ̀gbọ́n tí Napáṣẹ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá kéré o kéré o lónílé lálejò lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin gbogbo àwọn ọmọ Yorùbá àwọn ọmọ káàárọ̀ oòjíire àwọn ọmọ Odùduwà à ń fi àsìkò yìí sọ fún gbogbo àgbáyé pé self-determination is allowed ó allow òfin àgbé ó fọwọ́ sí òfin Nàìjíríà ó fọwọ́ sí so èèyàn kankan ò lè dún màwúrú mọ́ àwọn ọmọ Yorùbá because right wa ni láti sọ pé self-determination nípa afẹ́ dá dúró àṣẹ wọn Nàìjíríà mọ́ wọn Nàìjíríà ò gbé wa kò gbé àwa ọmọ Yorùbá àwọn tó dẹ̀ gbé òun làwọn Yorùbá politician gẹ́gẹ́ bí àwọn tó wà ní Àbújá lásòrò kìnsìn President Bola Ahmed Tinubu pẹ̀lú àwọn sọ̀ngbé ẹ̀ pẹ̀lú àwọn ẹ́tọ́rẹ̀dì ẹ̀ tọ́jọ́ ń ṣe òṣèlú tọ́jọ́ wà nù wọn Nàìjíríà tọ́jọ́ wọn ọ̀dẹ̀ lè hold àwa fún ransom pé dandan ká ṣe wọn Nàìjíríà torí pé kí ni àwọn ló ń gbé àwọn àtàwọn ẹbí wọn àtàwọn ẹ́tọ́rẹ̀dì wọn ní Nàìjíríà ń gbé so òfin tó dẹ̀ wà ní Nàìjíríà ó fààyè gba yamayama kó ní kálukú tó bá ti jalè tó bá ti ṣe gbá tó ṣàwo ó ti mọ bóyá máa boycott everything òfin Nàìjíríà nìyẹn so táníkà lòfin Nàìjíríà fìyà jẹ so òfin Nàìjíríà olóṣèlú ẹgbẹ́ wọn wọ́n jọ mọ bó ṣe ń ṣàpapín Nàìjíríà pẹ̀lú àwọn colonial master wọn so ó dẹ̀ wà ní òfin pé ẹni tí ò bá fẹ́ ṣe mọ́ kó lọ ń lọ ẹ̀ 1940 amalgamation dẹ̀kẹ́ ó ti expire láti 2014 so ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ kò ń ṣèjà so tí a bá jáde sí abẹ́ ṣe rally tábà wá rẹ́nikẹ́ni ní state ilẹ̀ Yorùbá tó wà táàkì ọmọ Yorùbá á jẹ́ pé àmọ́bi tí ìran ti wá nìyẹn o torí pé kí ni tó bá jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ jẹ́ gọ́vnà nílẹ̀ Yorùbá ìwọ tó dẹ̀ wà ní president l'Abuja tó jẹ́ ọmọ Yorùbá náà tí wọ́n bá ti àtáàkì anybody nílẹ̀ Yorùbá
àwọn ọmọ Yorùbá tá a fẹ́ ṣe rálì á jẹ́ pé ìran yín àmọ́bi tẹ̀tí wá lẹ̀ Yorùbá tẹ bá dẹ̀ bí pé bóyá ẹ lè ṣe kẹmujẹ ẹ lè ṣe kẹmujẹ o torí a máa fi mú fílẹ̀ gbogbo ibi tí ìran yín ti wá àwa náà dẹ̀ máa jà padà because ẹ lè àtàkì wa káwa náà máa wù ṣèbí Fúlàní lẹ́ ń parọ́ mọ́ láyé ìgbà yẹn ẹni àtòrí Fúlàní ló wà ní president Fúlàní ló wà ní kinní kan Fúlàní ló ń control sójà Fúlàní ló ń control army ló ń control ọlọ́pàá ló ń control navy ló ń control gbá ló ń control àwò Yorùbá ló wà bẹ́ẹ̀ sìn Yorùbá ló wà bẹ́ẹ̀ sìn gọ́vnà gbogbo gọ́vnà state ilẹ̀ Yorùbá ló wà bẹ́ẹ̀ àbí president Nàìjíríà náà sí Yorùbá ní àbí ó yá ẹ jẹ́ ká wá wo ẹni tó àtàkì ọmọ Yorùbá tó ráwà ń sọ fún wọn pé Fúlàní kankan ò ní right láti wá àtàkì ọmọ Yorùbá even kó jẹ́ president àtàkì tó lọ́ọ̀ṣì lé olóyè Sunday Igboho èmi ń sọ pé òun ṣe Fúlàní Buhari kọ́ ilẹ̀ Yorùbá látàkì yẹn ti wá eléyìí la máa fi wá mọ̀ bóyá ilẹ̀ Yorùbá látàkì yẹn ti wá ni àbí Fúlàní ló rán wá láti Aso Rock ìyẹn Buhari tá a bá bẹ̀rẹ̀ rally sí ẹ jẹ́ ká wá wò tí wọ́n bá fi lè àtàkì rally tá a fẹ́ ṣe ṣèbí Yorùbá ní gbogbo àwọn gómìnà ṣèbí ilẹ̀ Yorùbá láti fẹ́ ṣe rally àlọ́ ṣe rally ní north àdẹ̀dẹ̀ ṣe rally nílẹ̀ Yíbò ilẹ̀ Yorùbá láti fẹ́ ṣe rally president tó wà bẹ́ẹ̀ sí Yorùbá ni àbí gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá ni wà bí ok ẹ jẹ́ ká máa wò tí wọ́n bá ti àtàkì rally wa ẹ̀yin àwọn ọmọ Odùduwà àwọn ọmọ Yorùbá nation tó bá ti àtàkì rally wa ẹ ti rí pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ Yorùbá ló lọ́ọ̀ṣì àtàkì ilé Sunday Igboho olóyè Sunday Igboho because gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe intelligence tí mo mọ̀ ará àtakùn ò ní wá lọ́ọ̀ṣì àtàkì láì jẹ́ para lé mọ̀ irọ́ kò rí bẹ́ẹ̀ ará àtakọ̀kùn ò ní wá lọ́ọ̀ṣì àtàkì nílé onílé láì jẹ́ para lé mọ̀ tààrà àtàbàdẹ̀ máa lọ́ọ̀ṣì àtàkì láì jẹ́ para lé mọ̀ àtàkì yẹn ń ṣe tó máa ṣe láàrin 2 minutes láàrin 2 minutes wọ́n kọ́ máa ṣe ọmọ lọ ni so inú ilé gangan ni àtàkì yẹn ti wá so eléyìí la máa fi mọ̀ ẹ jẹ́ ká jáde fún rally tí bàbá wa Professor Banji Akintoye tó bá ti pè fún rally ẹ jẹ́ kí gbogbo wa jáde gbogbo àwọn ọmọ Yorùbá ní right self determination is allowed ó wà nù gbogbo àgbáyé ó fọwọ́ sí ó wà nù Nigeria constitution náà pé we have right so tó bá ti ná pé wọ́n àtàkì wa a ti mọ̀ pé àwọn tó ń gọ́fà wa nílẹ̀ Yorùbá president wa náà á wá púfù fún wa bó ṣe jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ àtàkì ọmọ Yorùbá tá a dẹ̀ ń pè fún Yorùbá self determination tó dẹ̀ jẹ́ pé òun náà ti pè fún rí láyé ìgbà kan ibẹ̀ láti máa wá mọ̀ ẹ máa ti mọ̀ pé yes àwọn eléyìí ò kì í ṣèyàn wa bóyá ọmọ Fúlàní ni wọ́n ẹ jẹ́ ká jáde fún rally tí bàbá Banji Akintoye bàbá tó bá ti pè fún rally ẹ jẹ́ kí ogun wa jáde ṣé ó ti yé ẹgbẹ́ ọmọ Yorùbá ẹ má bẹ̀rù ẹ má ṣojo ẹ jẹ́ ká jáde fún rally Yorùbá nation no going back ọmọ Odùduwà níwá kì í ṣọmọ Nàìjíríà we have right láti sọ pé a fẹ́ jáde fún rally so any attack tó bá wá láti ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká wo bí tàtàkì yẹn ti wá káwa náà wá mọ ọkọ̀ tá a máa ṣe sí ibẹ̀ láti máa mọ bí ọmọ tó ní kálukú jẹ́ ṣèbí ọ̀parọ́ Fúlàní ni kinní kan ló wà di ọlọ́pàá ló wà di kinní kan eléyìí la máa ọmọ Yorùbá ní gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àbí president wà l'Abuja náà ọmọ Yorùbá ni àbí ẹ jẹ́ ká jáde fún rally tó bá àtàkì wa lẹ́ máa mọ̀ pé àtàkì tó lọ́ọ̀ṣì lé olóyè inú ilẹ̀ Yorùbá látàkì yẹn ti wá èmi ń sọ màá tún máa sọ so bó ṣe jẹ́ nìyẹn bàbá dẹ̀ ti kọ lẹ́tà bàbá Banji Akintoye ti kọ lẹ́tà sí Bọ́lá Ahmed Tinubu àwọn bá ilẹ̀ Yorùbá wọ́n ti gba lẹ́tà àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ti mọ̀ sí àwọn ọmọ Yorùbá fẹ́ ṣe rally tí bàbá bá ti jẹ́ tó bá ti announce ẹ jẹ́ kí ogun á jáde
ká fi ẹ̀hónú wa gbogbo nǹkan tá a bá fẹ́ la máa sọ níta fẹ́ rè a fẹ́ dádúró àṣẹ nàìjíríà ò gbé wa so gbogbo àwọn tó bá dẹ̀ láwọn fẹ́ ṣe nàìjíríà ẹ parẹ́ lọ sí Sokoto àti kìnìkẹ́ lọ bá sọ́tàn kẹjọ lọ máa ṣe ẹ̀wọ̀n nàìjíríà yín so ilẹ̀ yorùbá gbé wa o kò ní gbọ́dàlẹ̀ yorùbá nation no going back àwọn ọmọ Odùduwà ni wá ẹ jẹ́ ká padà sí ayé àwọn bàbá Awólọ́wọ̀ tí gbogbo kan rọ̀ wá lọ́rùn bẹ́ẹ̀ ni o self determination is allowed yorùbá nation no going back ló ṣe jẹ́ nìyẹn. ṣe rí point yẹn nísìn ṣe rí reason tí a ṣe gbọ́dọ̀ máa ṣe pé kí individual wa an impact ṣe mọ̀ pé this 7 minutes audio tá gbọ́ yìí 7 minutes 59 seconds ó wà as powerful as bígbà tá ti ń ṣe live 5 years but problem tá a máa ní ni pé ẹ̀yin kan ṣì ń bẹ̀rù I understand torí ẹ wà nílé bàbá ti address issue yẹn pẹ̀lú àwọn ajá Tinubu tó ń pè ní security bàbá yẹn gbọ́n bàbá Akintoye ẹ jẹ́ ká tún gbọ́ bí wọ́n ṣe polongo ẹ̀ ẹ má wá sọ fún mi pé Koiki wọ̀ ẹ̀ tí gbọ́ nílé irọ́ lẹ̀ ń pa pé wọ́n gbọ́ nílé orí rédíò Nàìjíríà nílé ló ti sẹ́ǹdẹ̀ lè sólóyè Ìgbòho ní Germany láàárọ̀ ẹ̀ kó tó sẹ́ǹdẹ̀ sí mi ẹ gbọ́ bó ṣe ṣèkéde yẹn bí á nígbà tó ń ṣe announcement yẹn lórí rédíò bí á ìwọ ò sí nítòsí ó ti ṣiṣẹ́ lọ àbẹ́ tí ẹ má máa sọ fún wa pé wọ́n gbọ́ mo kí bàbá wa ààrẹ Tọ́lá ìjọba Akim J.D. Way Yorùbá Nation now Afeez Ibrahim mo kí yín o wọ́n ní àwọn àgbàyà journalist bẹ́ẹ̀ ni àwọn journalist tó fẹ́ máa fọ̀rọ̀ sí olóyè lẹ́nu ó yá kí ló fi ń ṣagbára ẹ̀ unbelievable mo kí ẹ Kenzie Fápóhùndà ẹlòmíràn ní tó ń bá sẹ́ndì 5,000 ṣókéré ẹ mọ̀ pé bí 5,000 yẹn ṣe pọ̀ tó òun ni pé ó máa elevate problem kékeré kan tèmi fẹ́ solve ẹ fún wa ní support yìí we are media tó wà presently in Africa mo sí ní UK mo nísìn that means pé I am running more expenses pé mi fún ara mi gan wá on the ground kò dẹ̀ sí kankan tó free l'Africa kò free náà ní Europe but a ṣe lè adjust so mo bẹ̀ wá ẹ support àwa náà dẹ̀ ṣe ta lè ṣe a lè máa sọ fún yín pé ibi báyìí là ń ṣe sí ibi báyìí là ń ṣe sí àwọn tá à ń ṣe sí lọ́dọ̀ wọ́n mọ̀ à ń ṣe ni torí pé a ní extra bọ̀ gbogbo èèyàn kọ́lá lè support ẹ farabalẹ̀ ká tún gbọ́n tí bàbá olóyè sọ bàbá Akintoye torí ìyẹn mo fẹ́ wá address because àwọn kọ́kọ́ wà tí bàbá gbọ́dọ̀ gbé síta àwọn steps kan wà wọ́n ti ń gbé àwọn steps yẹn bọ̀ ẹni tó bá tún wọ́n sọ níbi tá a dé nísìn pé àgbọ̀n kankan mọ́ then we have issues with this kind of people and number one of them is the government of the Federal Republic of Nigeria olùkí máa dárúkọ àwọn media bára wájà I keep telling you ọ̀rọ̀ media kan lè mi wá bá attack ní bíbá I am talking to the federal government iṣẹ́ tẹ rán mi ni pé kí n bá federal government sọ̀rọ̀ on behalf of gbogbo wọn Yorùbá kí n lè bá Britain sọ̀rọ̀ ibẹ̀ lèmi ń gbé ìwọ́fẹ̀mí àti wọn sílẹ̀ mo sì ní right láti padà síbẹ̀ tó bá dẹ̀ ní mo ní right mọ́ wọ́n lè detain mi màá ní kọ́ gbé mi padà lọ bá bàbá Akintoye gbé mo lọ Nàìjíríà because Nàìjíríà kì í ṣe country mo ti gbé níbẹ̀ for 20-something years plus I have enjoyed it kódà ẹni tó pè mí nísìn lára àwọn colleagues mi gan ní London ni mo divert call yẹn pé àwọn orí mọ́tò jẹ́ mẹ́ta ọmọ Ghana ni bọ̀bọ̀ yẹn ó mọṣẹ́ tí mo gbé dání so ìwọ ló sì fẹ́ lọ sí London Ọlọ́run fún ẹ ṣe tó bá fún ẹ visa bye au revoir bye àwa ti wà enough níbẹ̀ àti wà okay àfi wa máa wo rí bí ṣe fresh ni wòran mo polóyè lórí fídíò call ní Germany lánàá ó ní coordinator ó lè ẹ̀ ń dán mo ní bàá mi òun yẹn ṣe gidigidi sí mi lára ń ṣiṣẹ́ gidi gbogbo ara mi náà mo wẹ̀ mi gbóná lájọ́ tí mo ti dé omi tútù ni máa bu ara mi dáadáa báyìí there is no in tó ń jẹ́ kẹ́yìn máa lù kọ̀ọ̀kọ̀ ni pé ẹ̀ jẹun gidi ẹ má bínú kò ṣe pé mo fi ń sọ̀kọ̀ ọ̀rọ̀ sí yín tí Nàìjíríà bá dání tó ń jẹun gidi wàá dán ju Koiki lọ kí ló dé táwọn kan ṣe ń dán tọ́ọ̀dẹ̀ kúrò ní Nàìjíríà owó Nàìjíríà làwọn ń jẹ
tọ́ba wá taraba fẹ́ ní wọ́n díẹ̀ wá lọ London bí ẹni ọlá Badmus ọmọ Yorùbá àwa gbé báàgì yẹn bá ṣe báyìí á ní mo wà ní Costco mo ní wèrè ṣé Costco ló máa jẹ́ kí ilẹ̀ Yorùbá dìde gbogbo tó wá rà ní Costco tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni ó yẹ kó máa produce ẹ̀ ní Nàìjíríà ni Nigeria is big enough for production of everything tá a bá fẹ́ jẹ tá a fẹ́ mu àwa ṣe báyìí á gbé báàgì á lọ sí nice bridge á ní ya picture yẹn dáadáa ẹni ò bá àwọn obìnrin èmi ò mọ̀ bí àyè máa ń ṣe bẹ́ẹ̀ o tó bá èmi ò bá yàwó mi ya picture tó bá ya picture báyìí bóyá márùn-ún yẹn kò ń like it. Don't be deceived by all these fraudsters tó ń bá politicians ṣiṣẹ́. Mo kí ẹ Tokyo 778 ilé ti yá gbogbo ọmọ ọkọ Yorùbá kò dẹ̀ sí bá ṣe fẹ́ máa pé Yorùbá nation à ń pé Odùduwà láàrin ẹ̀ àwọn ọmọ Odùduwà ṣe ẹ má confuse ara yín náà ṣe ọmọ Yorùbá nation kó ìkà èmi ò lè máa sọ pé àkìṣe ọmọ Yorùbá nation o I am an intelligent man èmi sọ pé Yorùbá nation màá tún máa sọ fún yín pé èmi ò ṣe ọmọ Yorùbá nation o I've seen many people that have called I know you are upset but ṣé rí gbogbo yẹn resolution ni reconciliation la máa lọ jókòó lájọ máa resolve àwọn kankan but the first thing is to break the shackles farabalẹ̀ kó tá a máa fi parí lẹ́nìí mo máa play ìyẹn ni mo lè record ní tí mo ṣe yìí torí mo ní spare phone mo dẹ̀ need láti máa play àwọn kankan ara gbé kẹ́ support náà nìyẹn I'm using 1 2 3 4 because mo ní laptop tó lè gbé gbogbo ẹ̀ together laptop yìí nísìsiyìí ti bá connect méjì sí Facebook méjì ó máa ṣe balabala àwọn yẹn máa náwọn gbọ́ mi so Facebook kan là ń ṣe lórí ẹ̀ adam náà sọ nìyẹn tí BBC bá dé tó ń bọ̀ láfíríkà nísìnyí àwọn ti náwọn equipment ńláńláńlá tó ń lò mídíà gangan lẹ need láti fún ní bàbá support yẹn láti fi determine ibi tá a fẹ́ dé tàbádẹ́ débi tá a ń lọ mídíà yẹn kó lọ máa wá bó ṣe máa yanjú ara ẹ̀ but every now and then we take the media for joke we don't know the value and the importance of media ẹ̀ ń rí pé ìbínúlé ló ti ń sọ̀rọ̀ inúlé ló ti ń sọ̀rọ̀ náà so kí la fi fún ní support fún ẹ̀dẹ̀fẹ́ kémi àti TVC kí máa sọ̀rọ̀ kí TVC máa mo ní bọ̀bọ̀ tó ń ṣe TVC journalist yẹn ó máa ń wá sórí comment mi ó ní kò sí tó jọ sẹ́ Nàìjíríà ní break ó ń dọ̀gbìn díẹ̀ nìyẹn àwa la máa wá proof fún TVC pé ilẹ̀ Yorùbá ló ń pe bíbá àwọn ọlọ́mọ máa ṣú ẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ owó TVC nísìn owó ilẹ̀ Yorùbá ni Bọ́lá Tinubu ò lè sọ pé o personal money òun ló ń pump sínú TVC òun kọ́ ló ní TVC ilẹ̀ Yorùbá ló ní because owó ilẹ̀ Yorùbá ló fi build the TVC so bó ṣe jẹ́ nìyẹn so à nílè record ilé tá à ń ṣe ní bíbá nísìn we just go as it is ẹni tó bá rí audio yẹn kó lọ wò lórí YouTube kó lọ wò lórí Facebook mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó ẹ̀yin ọ̀jọ̀gbọ́n àwọn kan wà nísìn Koiki gbogbo ilé tó ti ń sọ analysis lẹ́tà yẹn ni mo fẹ́ gbọ́ bí wọ́n ṣe fẹ́ gbé kalẹ̀ ìyẹn la fẹ́ gbọ́ ẹ ṣe sùúrù mo kí ẹ̀yin tí ẹ̀ ń jókòó mo kí ní láàárọ̀ mo kí gbogbo àwọn in-laws mi náà wọ́n kú rọjú kò yí sí mo kí Mr. Deni Jimoh tí bá ti kí ń bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ni no confusion ẹ má confuse ara yín à ń ṣe ọmọ Yorùbá nation ọmọ Odùduwà ni we are ọmọ Odùduwà bàbá tó kọ pé we are Yorùbá people ṣé bàbá Akintoye wá stupid bàbá yóò stupid now ṣe máa ké confusion kankan dé bá wa and I've said it ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀ kò síbi kan tó máa wá jẹ gàba kò ní sí I want us to live like I've lived in the UK even as far better tí gbogbo ẹ̀ máa equal tó ní sí intimidation mo kí Anjorin mo kí Mr. Abiodun Muhyiddin assalamu alaikum baba ẹ ti gbọ́ mo náà wà Muslim Yorùbá kí terrorist gbogbo ẹnu máa fi sọ a lè láwọn tó fẹ́ máa wò wá bí terrorist láàrin wa bí àtàbájọ jókòó kájọ sọ kájọ gbé yẹ̀wò pé Islam ò ń ṣe terrorist kò ń ṣe terrorist religion but lọ́dọ̀ àwọn Fúlàní is a terrorist religion Muslim ni mí mo mọ bó ṣe ń ṣàlù àlá mo mọ bó ṣe ń kírun mo lè gbérun dúró ìjà tá a gbé dání kò ní kankan ṣe pẹ̀lú pé èmi àti bàbá mi ní sin Abíọ́dún Muyideen kọ́mọ́ tí mo pa ọmọ Yorùbá ni wọ́n mùsùlùmí dẹ̀ ni wọ́n àwọn ọ̀dẹ́ ń ṣe mùsùlùmí Gumi lọ Saudi Arabia wọ́n ti mọ̀ pé terrorist ni wọ́n bounce ẹ̀ padà ìbá sọ fún yín a máa débẹ̀ ayé bá gbà wá lẹ́nu
mo kí ọkọ ya Fọláyan ẹ gbáradì ẹ máa múra sílẹ̀ ẹ máa mobilize wọ́n náà máa wọlé bí olè lóru ni but àwọn tòkè náà ń dúró àfi máa fún yín ní gbogbo oyè yìí kò ṣe bá ń bẹ̀rù wọn kò ṣe bá ń bẹ̀rù wọn ìyẹn ni bàbá tó ṣe kọ lẹ́tà sí Tinubu ẹ̀gbọ́n tí bàbá sọ tó jáde lórí rédíò yín ní Nàìjíríà lélẹ̀ ti jáde nílẹ̀ Yorùbá torí nǹkan máa ní Koiki wọ́n gbọ́ wa lábúlé yín irọ́ ni ẹ ra rédíò fún àwọn èèyàn yín nílé kọ́ lè máa ṣì máa gbọ́ local rédíò tá a bá ń sọ̀rọ̀ tí Koiki bá ti jáde tó sọ̀rọ̀ on behalf of bàbá olóyè Ìgbòho wá gbé wọ́n lè má gbé tèmi ṣe o kò tó bá ti jẹ́ olóyè ni mo ló rán mi ṣe wá píkẹ̀ bàbá wa ti sọ̀rọ̀ lánàá pẹ̀lú lẹ́tà ẹ̀jẹ̀ ta gbọ́n tí wọ́n sọ ká tó wá máa tẹ̀síwájú. sọ̀rọ̀ bí ẹgbẹ́ tí wọ́n kì wọ́n ń lọ bẹ́ẹ̀ tí wọ́n fi iléeṣẹ́ ọlọ́pàá lọ́lẹ́dẹ̀ Nàìjíríà nílọ kí wọ́n tún pèsè àwọn ìṣe àjẹlẹ́tọ́ ààbò ìjẹ́kù náà tí wọ́n kì wọ́n lọ o látàrí bí wọ́n ṣe ń dún mọ̀húrú mú àwọn ọ̀dọ́ ilé tó ń bẹ láti apá gúúsù ìwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kwara àti ní ìpínlẹ̀ Kogi nípa ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ilé tó jẹ́ ti Odùduwà lákòókò tá a wà yìí o àti ìgbẹ́ni tó tẹ̀wá lọ́wọ́ tó di tìfọ́n tẹ̀dọ̀ ròyìn níbi tí aṣíwájú fi ikọ̀ náà ọ̀jọ̀gbọ́n Adebanji Akintoye èyí tó di títa lánàá níbẹ̀ ni bàbá yìí ti ṣàlàyé. ẹ jẹ́ kí n pọ́sì bẹ̀yẹn mo kí bàbá mi lékún ayọ̀. This is a 90-year-old man and is in exile, the leader of a strong movement with the backing of millions of Yoruba people, including Igboho, millions of Christians, Muslims, and traditionalists, large followership. But Babai, each time he goes to bed, only God knows what he sees before he moves to the next stage. You don't know, I don't know. I didn't even know that this kind of letter is still coming. Nobody sọ fún mi pé a tún máa kọ lẹ́tà sí Tinubu máa dispute it. It shows that the man has a very high wisdom ọgbọ́n ó ń bẹ fún bàbá wa. Every time I've had the privilege, pé kí n lọ rí bàbá, I see him as I go in, he sat. I've met him eating, taking his medication, he's 90. And I've seen him sitting down on his comfort chair like mine and sitting on the laptop and typing and working. Ìjọ́ mélòó lẹ rò pé bàbá yìí ti fi prepare letter yìí tó fi ń draft ẹ̀ ká máa yọ kúrò because àwọn ń ṣe bí àwa tó jẹ́ pé gbúrúgbúrúgbúrúgbúrú àwa ti sí gbúrúgbúrúgbúrúgbúrú àwa journalist tèmi gbúrúgbúrúgbúrú nígbà tá a bá gbé jáde lẹ́nu mi máa Koiki. This man must have taken his time to address the current president Tinubu. Mo kí bàbá mi Adéyẹmí Olúwọlé ẹni tí bá ti dárúkọ ẹ má fi ṣèbínú Akátọ̀ mo kí torí àti wà ní pram. I've run 1 hour 24 minutes. This man nígbà tí mo kọ́kọ́ gba lẹ́tà yẹn tó send sí mi, as a journalist, when you receive a very important letter like I did from our leader, that letter Baba has now sent out. Ó ti dọ́dọ̀ Tinubu already. Àwọn kan ti send message pé Koiki Tinubu ní dáyín lò, èmi ti sọ yẹn fún yín tẹ́lẹ̀. Èmi ti sọ yẹn tẹ́lẹ̀ now. But ṣé mo pé Yorùbá àwa ìyẹn làwọn Ìgbò ṣe máa ń wọ́ndà pé kí lè ṣe hold Nàìjíríà fún fáwọn tó fẹ́ Nàìjíríà pé ẹ̀yin gbọ́ngàn lè lè gbé Nàìjíríà wálẹ̀. But for the fact that actually many reasons àwọn campaigner olóṣèlú wọ́n ti wà ní gbòòrò báyìí. When I received the letter, only check how many words the letter yẹn. I will not tell you how many words it is. But journalists quickly look at the total words. Èló ni numbers ẹ jẹ́. When I look at the numbers of the words, I am now dissecting this letter.
ó ti wà níwájú mi báyìí. There are things that I have put this letter ó náà bí kan tí ó bá jù sínú ẹ̀ á sáré fún ẹ ní breakdown màá fún yín láwọn example. The word love tí bàbá lò níbẹ̀ kò ń ṣe méjì kò ń ṣe mẹ́ta. Ìfẹ́. Wọ́n dẹ̀ ní pé tíyàn bá nífẹ̀ẹ́ nǹkan tí ìfẹ́ yẹn ò bá wá fún ẹ nìkan tó fẹ́ yẹn kí ló máa padà dì? It could be sour. Tinubu ó ń dọ́bù díẹ̀ bàbá yìí. Tí kò bá respond to this letter. President Tinubu ó fi dọ́bù díẹ̀ bàbá 90 years old pé kí ló máa ṣe? What are you gonna do? Èmi lèmi láṣẹ lọ́wọ́, èmi lèmi wà lórí oyè federal government tí mò ń bá British ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tí mo lè fẹ́ kí Yorùbá kó lọ. Ó sì ń wù èmi kò wù ìwọ ní Akintoye, ó ń wù èmi pé kì í ṣe lọ ṣe 2027. But kíní kan ni ó máa wá ló máa yàtọ̀ sáà náà méjèèjì. Ta ló mọ kíní náà? Between bàbá wa méjèèjì, because but just for the argument of this letter ta fi review. Kí lẹ̀yin rò pé mo kí bàbá mi ẹ ṣé gan ni Muyideen, when I cherish you bàbá, I am Fọlárin Muyideen Abiodun. Okay ẹ ṣé gan. Mo ń bọ̀. Also from Egbado North, currently based in Turkey. Ṣé wá bá mi nígbà tí mo wá sí Turkey yẹn? Ẹ mọ̀ pé mo wá ní 2021 tí mo ní káwọn kan wá pàdé mi níbi McDonald's kó tó di pé èmi àti ìjìnlẹ̀ wá ríra. Ṣé ìwọ lára àwọn tó wá rí mi jọ́ náà lọ́hùn àbẹ́ ìṣe èdè Turkey ni? Bí adex time tá a bá tún gba Turkey kọjá màá kí ẹ ṣé gan ni mo dúpẹ́. Ẹ jẹ́ ká padà sórí lẹ́tà yẹn. Bàbá ó ti wé gbogbo option yẹn pẹ̀lú Tinubu. Okay. Ẹ jẹ́ ká lọ ṣe try your luck. Bóyá I don't believe Tinubu is going to respond to that letter. Ẹni bá sọ fún yín pé Tinubu máa respond sí lẹ́tà bàbá kí tó yẹn ẹ̀ tuntun ẹ̀dá. But lẹ́tà yẹn ti lọ́dọ̀ Tinubu ti rí. Mo ní sọ any more than that. Tinubu ti rí lẹ́tà yẹn. Ó rí wọ́n dẹ̀ summarize ẹ̀ fún, kò ṣe pé ó ka gbogbo ẹ̀, wọ́n kàn summarize ẹ̀ fún. But he's not going to respond to us. Jagaban ò ní respond sí Tinubu náà fẹ́ràn bó ṣe nísìn tó ń pè ní president. Ó dẹ̀ rò pé at one time kò wà enough fóun láti jẹ tí Buhari jẹ fún 8 years. Ọmọlódù ọdẹ Jagaban ó ní one time kò wà enough fóun in tó bá mú Buhari tí kò ní ọpọlọ, because tá bá lọ gbọ́n tí Tinubu sọ ní Abẹ́òkúta tó fi ní ó ṣèkí ní olùlẹ̀. Ẹ wá ní kóun ṣe ọdún kan torí ẹ̀yin fẹ́ gba Yorùbá nation. Ẹ fuck off. Yorùbá nation kọ́ Oòduà republic ni òun ò ní ṣe kankan nísìn. Ẹ jẹ́ kóun tún padà lọ ṣe ọdún kan sí òun á wá máa rò. I am just looking at the picture of what Tinubu have in his heart. In tó wà nígbà yẹn ni mo ń sọ fún yín nísìn. Ẹ jẹ́ kóun lọ ṣọdún kan náà. Òun ti ṣọdún kan, ẹ jẹ́ kóun lọ ṣọdún kejì rádà. Tóun bá wá ṣọdún kejì, òun á máa wò bóyá òun máa fún yín ní kankan tó ń pè ní restructure. Bóyá kò sọ pé confirm.
èyí tẹ̀ ní Tinubu máa fún yín ní restructure kò ní fún anybody restructure because ẹsẹ̀ Tinubu kò tí ì múlẹ̀ tó fún 2027 but ó ń fold up ó ń collapse mo rí tí Oyinlọ́lá sọ gbogbo àwọn tí Tinubu ń fold up ní south east south west pé kọ́ lọ di APC lẹ́nìí ẹ má wà surprise tí Adeleke bá fold up under APC. bọ́ bàbá Akintoye ní ìtàn pè ní wisdom tó wá látòkè tọ́lọ̀ fún un sẹ́mọ̀ pé títí dọ̀la nísìn kò tí sẹ́ni tó béèrè pé báwo ni Awólọ́wọ̀ ṣe ní wisdom ẹ mọ̀ pé àìtí lọ cross check àìtí lọ find out pé a kò gbọ́ pé Awólọ́wọ̀ ṣe àwọn nǹkan kan tí wọ́n ṣe rí ní gbogbo àgbáyé ìyẹn làwọn òyìnbó ṣe gbé fún un wọ́n mọ̀ pé táwọn bá gbé fún Awólọ́wọ̀ Nàìjíríà tá à ń rí a lè má tẹ̀ wà ní stage that way. So they don't want Awolowo to be who Elédùmarè wants him to be. Wọ́n panú ẹ̀ nílẹ̀ pátápátá. Wọ́n dẹ̀ lo gbogbo Fúlàní power. Lára Fúlàní power tó lò òun ni MK Abiola. Bẹ́ẹ̀ni. Ẹni ọmọ Yorùbá bọ̀ Fúlàní ló padà ṣe iṣẹ́ fún. They are playing the same game again now. Bàbá yìí náà ni David tó ń lọ o. Ìyẹn àwọn bàbá wa Alana. Àwọn oníjẹ́ kó débi tó ń lọ Tinubu máa ṣe gbogbo tó fẹ́ wù kó ṣe spiritually physically and whatever financially pé bàbá Akintoye ò ní rí àṣeyọrí ṣe lórí pé kílẹ̀ Yorùbá dúró òun lòun máa fẹ́ jẹ pé tó bá tẹ̀ máa wá fẹ́ ṣẹlẹ̀ o òun lòun fẹ́ jẹ glory yẹn kò ṣe bàbá Akintoye. And that is where we are now, in the crossroad of that letter. This letter, I slept over it at the 6th ni mo ti jí ibi tí mo jókòó sí náà ni látago 6 àárọ̀ aago 6 àárọ̀ kan aago 6 ọ̀tẹ̀ tí mo ti dìde sára mo wá ṣí lẹ́tà yẹn síwájú mi mo ń oríṣiríṣi messages mo ń reply calls throughout títí di pé mo wá bẹ̀rẹ̀ program yìí. I keep looking at that letter. Àwọn ọmọ Yorùbá ń wo time ń wo clock olúkálùkù ń dìde pé kí ló ṣẹlẹ̀ bọ̀ bàbá tó ní ọpọlọ tó ní ìmọ̀ ó ń sọ fún Tinubu pé àwọn tí wọ́n ń dúró dè wọ́n yìí tóun bá tú wọn lẹ̀ apẹ́ ò ní ká wọn mọ́ ó dà bá àwọn èèyàn gbọ́ tí mò ń sọ. Baba Akintoye send message. He could have sent this message at the beginning of the month. Like I said, Baba did not brief anybody. Tẹ́ bá lọ sí tẹ́ bá pè mí màá fún nọ́mbà alájà Queen Ara ìwé ìwà lọ́wọ́ wọn ní London bẹ́ẹ̀ lọ́dọ̀ yín náà ni wọ́n wà one of the world media representatives ọwọ́ wọn làwọn ìwé yẹn wà ṣe máa ní láti pè mí lẹ́yìn ètò kì í send nọ́mbà sí yín nọ́mbà alájà Queen Ara lè pè yín lórí social media àwọn tó wà ní homeland torí business bàbá kò tí jẹ́ kí n tún gba nọ́mbà yẹn padà lọ́wọ́ wọn when we spoke. Baba is showing the final love pẹ̀lú Tinubu but ṣé Tinubu máa accept love yẹn àbó máa tutọ́ báwo lè ṣe máa ń sọ ṣé tọ́ funfun ló máa tu síta àbí tọ́ dúdú subject and in a letter like this normally 24 hours ó yẹ kí normal government kó respond padà. I will not give us the exact date. A mọ̀ pé May 25 ni lẹ́tà yẹn sọ. Ẹni tó bá fẹ́ gba copy lẹ́tà yẹn
part of what I've done this morning, mo padà lọ sí website mi koikimedia.com gangan, mo lọ yọ nǹkan kan kúrò níwájú. Tẹ́ bá ti gbéra dé koikimedia.com, ẹ bá lẹ́tà tí mo sọ yìí níwájú, ó wà níwájú mi báyìí, ẹ lè download ẹ̀. Òun ni mo fi ṣe face. Tẹ́ bá ti wọnú website mi, ẹ ní láti káàkiri kankan débi pé máa náà rí, mo gbọ́dọ̀ mo delete kankan, àwa add lè síbẹ̀ torí front interface ẹ ti full. So tẹ́ bá lọ sí koikimedia.com, www.koikimedia.com, you will find this copy of the letter. This is a very highly important letter to President Tinubu, and review it by Tinubu will not respond to it according to my own instinct. He's surrounded by hyenas. Tí wọ́n ti gbé nǹkan sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀run báyìí pé tó bá respond sí lẹ́tà bàbá yẹn, a ṣùkúṣùkú ẹ̀ mọ́ bíbá. Now, I will read the letter and then we'll be looking into it. Bó ṣe fún wa ní summary. The expectation from Yoruba people now is that Baba, just go ahead and do what Eledumare wants you to do. Just like bí Eledumare ṣe sọ fún Baba Awólọ́wọ̀ pé even in the midst of all the enemies, locally and in, because the same enemy Baba Akintoye ń bá jà nísìnyí náà ni Baba Awólọ́wọ̀ bá jà. The same enemies, the number one enemy, Britain, ni Baba Awólọ́wọ̀ bá jà títí tọ́lọ́jọ́ fi dé. Then àwọn tí wọ́n ń lò tó jẹ́ Fúlàní dẹ̀ ń lo anybody, including Yorùbá, wọ́n rí Abíọ́lá lò, MK Abíọ́lá, wọ́n lò dáadáa. Right now, Tinubu ni Fúlàní ń lò lọ́wọ́lọ́wọ́ against Baba Akintoye. Britain àti Tinubu ni obstacle Baba Akintoye. Britain, United Kingdom àti President Bola Ahmed Tinubu. Lẹ́tà yìí àti dé UK, I'm very sure. Now, let's read a little bit and then I'll look into it as we move further. Ẹ rí pé logo YSDM ni wọ́n fi gbé lẹ́tà yẹn jáde, wọ́n lo logo ẹgbẹ́ wa important, but a lè fi lẹ́tà ìbá ìka wá lọ gbé ẹgbẹ́ Koiki Media òun ni please, gbogbo nǹkan ló ní protocol yẹn ni kò tí ì ọ̀pọ̀lọpọ̀ yín. Àwa ti gbé nílùú tó ní protocol. Mo ti attend the mọ̀mísìrì ní access sí mọ̀mísìrì ṣiṣẹ́ ní House of Lords, ibẹ̀ ló ti retire. Tó bá ń ṣe jọ́ tí Queen máa wá ka speech ní Parliament, I have been there twice. Kò ń ṣe ní yányányányá lọ́kàn máa ní kó wá síbẹ̀. Privilege pé mọ̀mísìrì ṣiṣẹ́ ní House of Lords ní Westminster. So I know the importance of protocol. Mo dẹ̀ ti ṣiṣẹ́ náà òbí tó jẹ́ pé protocol wà. So Baba follow protocol pẹ̀lú lẹ́tà yìí. Protocol yẹn ti pọ̀ jù. Mo ti ká mo ní bàbá yìí. Tinubu ò tí ì mọ tó fẹ́ rọ́lú òun. President Tinubu ó rò pàwà Yorùbá nìkan ni, kò mọ̀ pé Nàìjíríà fẹ́ rọ́lù. Wọ́n fẹ́ gbà kúrò lẹ́nu àyẹ́nà, oníkọ́ fòun sílẹ̀ kọ́ gé òun jẹ, wọ́n pa Abíọ́lá torí ẹ̀. Wọ́n pa MK Abíọ́lá. Tó bá lè sọ fún wa pé àwa tá à ń dàgbà mọ́ MK wò, èmi ò fojú rí báyìí, but family friend wa ni. Mo lè sọ pé mo fojú rí báyìí. Tí wọ́n lè
lè sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ní kó tó di pé Abíọ́lá kú yẹn ní gbogbo táìmù tó máa ń káàkiri yẹn pé tó bá dijọ́ kan àwọn Fúlàní ló máa pa Abíọ́lá ṣé wọn ká máa dispute ẹ̀ before 1993 ni mo sọ nígbà tí Abíọ́lá máa ń jáde tó máa lọ gbìgì gbàgà a máa rọ́ pìtìpìtì ó tún wá fèrè gbọ̀n báyìí tó bá sọ fún èèyàn pé tó bá dífá ṣé wọn kó wá ti dífá pé ọmọ pa Abíọ́lá I'm very sure ifá kan ti lè ti jáde pé bóyá kó ṣètùtù kan ó lè ti mọ̀ pé fi sílẹ̀ àjọ ń jajọ́ mu ní sọ́tàn Abíọ́lá bá gbé fóun kọ̀ nísìn á pe sọ́tàn máa pè é kí ló ń ṣẹlẹ̀ Abíọ́lá dé Heathrow airport kò mú passport désàlẹ̀ ó wá ní wọ́n mú passport bọ̀ ẹni yẹn wá ń bí mo ti sọ̀rọ̀ yìí rí ṣìgìdì owó tábíọ́lá tó ní nínú NatWest ni mo fẹ́ sọ fún yìí ibẹ̀ ni ọ̀rọ̀ NatWest ká ti mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ Abíọ́lá nínú NatWest Bank the same NatWest Bank kò ní fún ọmọ Yorùbá kò ní fún ọmọ Nàìjíríà ká má tẹ̀lé ọmọ Yorùbá ní loan bí àwọn kọ̀ọ̀kan ẹ mọ bó ṣe ń lọ èyí tẹ́ ìgbélé abroad bàbá Akíntóyè mọ gbogbo géèmù yẹn tán diplomat ni bàbá Akíntóyè ó lè má jẹ́ ambassador rẹ̀ but diplomat gidi MKO got to UK one time ẹni tó fẹ́ check in ó bí ní passport Abíọ́lá ni wọ́n mú passport òun bọ̀ another flight gbé passport òun bọ̀ bóun ní meeting ìyá àwọn pé àbí eléyìí ọmọ tó ń sọ ni àkọ́ wọnú lọ àwọn country wa without no passport á ní wọ́ Abíọ́lá ló ń dìlé òun pé because meeting yẹn wà important Abíọ́lá wa bí pé ṣé ó ti bá Queen jẹun rí ìyẹn kò yẹ ìyẹn ló wá wọlé anyway just to cut it short tó bá sọ fún ọmọ Yorùbá pé àwọn the same set of people tábíọ́lá ń bá ṣe ló máa pa ṣé àwọn kan máa dispute ẹ̀ òun ni Tinubu gbé dání lọ́wọ́ ẹ̀ nísìnyí tó rò pé òun jagaban òun ti wà advance ju Abíọ́lá lọ àwọn tó máa pa àwọn ló wà lọ́wọ́ ẹ̀ nísìnyí. Now this letter is not Baba Akintoye's letter mo kàn ń bẹ́ẹ̀ mi ṣe kalẹ̀ èmi ò tí mo bẹ́ẹ̀ ti kà á o tó báyìí ti kà á lọ wá lẹ́tà yẹn kẹ́ lọ dissect it. Yorùbá self-determination movement ló kọ́kọ́ gbé sókè. That is a strong message. Kò sí àní-àní kò sí kọ́nàkọ́nà ojú kan là ń lọ ibi tá à ń lọ ni pé Yorùbá self-determination movement ó ní kí n kọ lẹ́tà sí wọ o President Tinubu àwọn wo ní Yorùbá self-determination movement ta ló mọ mo fẹ́ wo comment section àwọn olómọ tó ń pè ní Yorùbá self-determination movement. I think I should record this since I am not using this phone right now. Àwọn wo ló ń pè ní Yorùbá self-determination movement. Mo kí ní Côte d'Ivoire, mo kí ẹ Bello for real 1 2 3. Adéníyì Adélé mo kí ẹ. Ta ló mọ àwọn tó ń pè ní Yorùbá self-determination movement. Àwọn wo ló ń pè bẹ́ẹ̀. Mo kí Mr. Ọlọ́run Yẹmí Ẹ̀ṣẹ̀gànnì Ayọ̀ọ́lá Jimoh Adéníyì Adéagbo orúkọ ńlá mùkẹ́yìn. Who knows those that are Yoruba self-determination movement? Àwọn olóńpẹ̀ bẹ́ẹ̀. Are you with me? Ṣé ká parí program ká máa lọ́lé? Ẹ̀ṣẹ̀gànnì ìyàwó àmọ́ pé lọ́lá Bello àwọn nìkan ló wà ní class gbogbo ìtẹ́ wà ní class ẹ ti fail because ẹ bá wà ní lecture room tí lecture room bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín gbọ́dọ̀ dé down tó o bá tẹ̀ mọ́gàn wá sí wá kankan wá kọ sínú comment section. Ẹ̀ṣẹ̀gànnì bàbá mi Samuel we the Yoruba people we Ọ̀túnba Ọlámidélé ti wọn kíláàsì nìyẹn náà lecture room ní bíbá bí wọ́n ṣe bí ta ti ń ṣeré comedy center kan ní bíbá I fẹ́ address we the people tí bàbá Akintoye represent sí Tinubu pé tá a bá jáde àwọn kọ̀ọ̀kan wà tí bàbá Akintoye address on our behalf kó tó nípa máa jáde o
àwọn tí bàbá Akintoye address yẹn ló wà ní lẹ́tà àwọn concern irú Koiki tá bá jáde wọn yìnbọn pa wá o wọ́n máa pa wá o fún mílẹ̀ o jẹ́ ń jókòó kí ajẹ́ nínú Nàìjíríà kí máa bẹ Jésù o bàbá Akintoye ti bá wa address ẹ̀ fọmọ olódòdó ní gbọ́ òní gbọ́ràn ìgbọ́ràn MKO gbọ́ nígbà tó ń sọ fún MKO MKO tó fẹ́ ṣe yìí ó ní náà MKO was against the Yoruba people tó lọ́jọ́ fi dé kò nífẹ̀ẹ́ Yorùbá torí kò gbọ́ràn. Tinubu is doing the same thing as we speak right now. Kí lẹ́yìn lóko máa ṣẹlẹ̀ sí? Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi Peter Ọládélé àwọn ní 12 hours 14 hours shift kò yí sí ní London. Tinubu máa padà tẹ́ni. Bàbá Akintoye tún mú padà lọ sọ pé history ti ṣẹlẹ̀ rí má jẹ́ kó repeat lórí tiwọ́ nítorí pé self determination táwọn Yorùbá people gbé dání wọn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ gbóhùn ẹ̀ kọ́ dífá fún ẹ pé rally ò ní dé ìrọ̀lùpá rally máa dé ìyẹn àkọ́kọ́ torí ibi táwọn fún àtẹ̀mí yín wà nìyẹn bó ó ju ọ̀rọ̀ rally fẹ́ dé lọ because rally kan là ń sọ yìí a fẹ́ gba country là ń sọ nísìnyí o this will lead to a declaration on our country how ní gbọ́ ọ̀hún because kò ń ṣe pé rally la fẹ́ gbà no what is the difference between rally and declaration pa fẹ́ gba country rally is just the stepping stone to lead us to where we will have our country right no ṣé tá bá ṣe rally ṣe kọ rally Koiki ó yá jójójó fún wa ṣé yẹn la fẹ́ are we coming up for rally or we want our country. Mo study letter yẹn títí mo ní bàbá yìí ó ti kó sọ̀rọ̀ bọ̀wọ́ Tinubu lọ́wọ́ Tinubu kò mọ jack shit ọlọ́mọ yẹn kó kẹ́mi ẹ̀ já sí kan tó ń fà pẹ̀lú Nàìjíríà ẹ̀mí Abiola já sí Abiola declare ní ẹ̀pẹ́tẹ̀dó wọ́n ní kó lọ declare sẹ́wọ̀n Abiola ní owó láti kó gbogbo weapon wọlé ẹ̀bọ̀ kò prepare fún ẹ̀ máa káwa náà ṣe kí ni kàfà stupid bàbá ti gbé lẹ́tà lọ bá Tinubu ìrìnàjò yẹn ti sick ó ti ṣe kí wọ́n ti tàn tẹ̀lé lórí báyìí Koiki máa báṣẹ́ lọ ọ̀rọ̀ rálì kan là ń sọ ẹ mọ́ ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ gbára ẹ lẹ̀ pátápátá ó lè mú ìjà wá o bàbá Akintoye sọ nínú bẹ́ẹ̀ o wọ́ọ̀ tó bá ń gbọ́ WAR wọ́ọ̀ ní Àbújá lánàá eléyìí ò ń ṣe pé mo mẹ́kẹ̀ ọ́ gbogbo alárí suicide bomber fẹ́ wọnú military barrack kó blow gbogbo wọn dànù káyà tètè ya sá mo sọ fún pé a ní 2-year windows ká bá Tinubu fan tó bá fẹ́ bá wa fà bọ̀ àwa kọ́ la fẹ́ bá fà á lẹ́tà ti wà níwájú ẹ̀ kò ní respond sí ẹ jẹ́ ká tó máa tẹ̀síwájú àti gbára àti pàṣẹ. We the people ní Baba Akintoye lọ represent. Baba is 90 years old, our leader. Tinubu, ṣọ́rí àwọn ọmọ Yorùbá, ṣọ́rí àwọn tí wọ́n kó dání tó ń fún lọ́wọ́ yẹn, interest ẹ̀kọ́ ló ń ṣe o. Interest ego owó mọ̀ ní Abiola ná ṣìgìdì owó. Tọ́ba ní tó náwó Abiola ná ṣìgìdì owó Fúlàní pàdánù ni. Tọ́ba ní ẹni tó náwó náwó tó Abiola Tinubu ò tí náwó tó Abiola owó làwa dẹ̀ fẹ́ràn bàbá àṣà ti sọ bàbá àṣà yẹn ti sọ tọ́ba ti gbówó wọnú ibì kan báyìí gbága ojú á máa ràn gbogbo á máa ṣe ara máa dìde but àwa tá a bá wà focus àwọn ọmọ ibi tá à ń lọ Yorùbá ti lọ àti gba country wa wàláì a kàn ní láti shake the table a shake the table yẹn díẹ̀ gbogbo ẹ̀ máa fọ́ bá a ṣe wá fẹ́ shake the table yẹn bàbá 90 years old egungun bàbá sì le ká fi bẹ́ẹ̀ ìwọ tẹ́gungun ẹ̀ le dáadáa yẹn bọ́bá ní kò sí gbẹ́rẹ́ sẹ́yìn wá sí sẹ́yìn torí ìntàfẹ́ lọ pàdé yẹn
a fẹ́ save ìran tí ó yẹ pé a ní gbọ́ràn Britain kankan mọ́ lórí ilẹ̀ wa tó ń fìyà jẹ wá. Ṣé n play audio kan fún ẹ wàá sunkún ó kọ̀ ìpá àwọn audio bẹ́ẹ̀ ti bá play ní sí èmi ò fẹ́ àrèsò òfin ọ̀kan wàá sunkún ọmọ Yorùbá níbi tí wọ́n ti dè wá mọ́ tó jẹ́ kí a ní lórí ilẹ̀ tó ní ọ̀rá tó ní gbogbo nǹkan àwa ní ànígbà àwọn kan wá ní ẹ máa gbà ẹ tó bẹ́ẹ̀ ni mo sọ kò ní sí nǹkan kan tó ń pè ní pé Yorùbá ò ní lọ olùgbé máa ní kò ní sí election ò lè ṣẹlẹ̀ Nàìjíríà no. Are you still thinking that there's going to be an election in 2027? With the way the country is right now? No. For Yoruba Nation segment, do you think that there will be election in 2027? Are you expecting an election in 2027 in Nigeria? They play. You must be living in a different paradise. Oh, Mobitongbe. Mombo. I don't think some of you know where Nigeria at the top patapata. Àwọn olóṣèlú ṣàfihàn jẹ́ ti wọn níbẹ̀. As much as they can enrich themselves in the next 2 years because gas yẹn máa explode nínú Nàìjíríà. Ṣẹ̀rí wọn ti máa ní gas yẹn fẹ́ explode. Ó máa explode because multiple things will unfold as the year continue to wind down. And this is the reason why káwọ̀ gbọ́dọ̀ pẹ́ ká tètè ṣe kéde ká support Bàbá Akintoye. The end of Nigeria is already, we can see it, and we are ready to make it collapse. But some of you don't want it. But some of you want it, but you're asking how. Let me quickly give us this small clip. Mo kí gbogbo ènìyàn wa tájọ wà lórí ìjókòó. Àwọn alálẹ̀ wà pẹ̀lú wa. Nigeria will end. Fábalẹ̀ kó wá gbọ́ ìtarakùnrin tó sọ. So the hardest thing I've had to accept since I've been here is that Hausas, my tribe, my people, unfortunately are not going to allow Nigeria to become what it's meant to be. The mindset of the northern Nigerian. Ṣé kí ni wọ́n ṣáàríwó ṣé ó tó ń jáde dáadáa nínú ilé ẹ̀ tó ń gbọ́ mi tó bá gbọ́ dáadáa tètè sọ fún mi kí n increase volume. Nigeria is gone. Inshallah láṣà àwọn tó láyé tó lọ́run lórúkọ Jésù Kristi kò sí kankan tó ń jẹ́ Nigeria mọ́. All we need now is to be bold enough and wait as Baba will deliver that message of boom. That's all we just have to wait for. That's all. Nigeria ti lọ pátápátá completely for 62 years. Bẹ́ẹ̀ ni Mr. Peter Oladele, nothing to show for. And gbé labroad, àwọn serve wọn labroad. Nigeria ò serve ẹ̀yin tẹ́ wà nílé. Ṣùgbọ́n nǹkan tára kùnrin sọ. Haúsá, àwọn Fúlàní méjèèjì ọmọ ìyá kan náà ni wọ́n sí ìyàtọ̀ díẹ̀díẹ̀ ni kò ní bàjẹ́ fún alẹ́ kan dé òun tẹ̀ láìkì ọ̀hátẹ̀lẹ́ ní Kóìkì get the hell out of Britain má gbé nínú Britain yẹn mọ́ kò láìkì Britain rárá tó ti mọ̀ ìyà tí Britain ti fi wá jẹ. My brother Nigeria are fools after taking 5k. Mo ní dárúkọ state yẹn nígbà tí mo gbọ́ àbúrò Fáyọ̀ṣe tó ń sọ̀rọ̀ pátápátá ó ní state kan wà nílẹ̀ Yorùbá tó bá máa fi di 12 báyìí wọ́n ti gba 5k kó ṣe bẹ̀. Àwọn ọlọ́mọ akọ́kọ́ parí ìbò lọ́dọ̀ tí wọ́n tó bá ṣàti fún wọn ní 5,000 wọ́n máa fi ṣe bẹ̀ ni. sáwọn yẹn làwọn máa lọ sọ fún pé àfi gba Yorùbá nation tẹ́ máa ná máa gbọ́ báwo lọ ṣe fẹ́ gbọ́ gba 5,000 kó ṣe bẹ̀. Farabalẹ̀ kó gbọ́ bí tí mo fi fún ẹ láàárọ̀ yìí mo kàn fẹ́ ilé wọnú ẹ̀ tó bá ń dúró pé Nàìjíríà sì máa da ẹ̀ bí ẹ pásítọ̀ ló ń sẹ fún ẹ kọ̀ máa wò lórí púpẹ̀ tó ní wèrè má sàn kọ bá o ṣáà máa sọ pé wèrè tó bá jẹ́ pé mú yàwó àtọmọdé bẹ́ẹ̀ kẹ́ walk out of that church tó bá sì ń sọ̀rọ̀ pé Nàìjíríà máa da olè ni wọ́n sí ọkàn tó jẹ́ pé Nàìjíríà máa da mọ́ the end of Nigeria láwà ó máa wá bí olè lóru ni àwọn tòkè náà ń dúró Britain ṣiṣẹ́ ní background
back to back wọ́n kàn ní kíkọ sọ bẹ́ẹ̀ against pé kí Yorùbá rally kó má wáyé tó bá dẹ̀ máa wáyé kọ́ lọ́ọ̀kì gbogbo ẹ̀ pé kí ẹ má ráyè débi tẹ́ ẹ̀ ń lọ wọ́n ní kíkọ ra sọ bẹ́ẹ̀ fún yín but a ti sọ fún Britain pé ìwọ òwe bọ́ fẹ́ mọ bí abájọ mi wọ́n wò mí báyìí bàbá rẹ̀ ti bá mi sọ̀rọ̀ àwọn Akintoye àti Igboho máa ṣàwẹ́ánẹ́s èmi náà ó educate wa wọ́n fẹ́ mọ bí tí bàbá yẹn fẹ́ gbà wọlé wọ́n fẹ́ mọ bí tí YSD yẹn fẹ́ gbà wọlé ẹ̀yin group wa wọ́n fẹ́ mọ bí tẹ́ fẹ́ gbà wọlé o ẹ̀ṣẹ̀ ni wúkẹ́lẹ́ báyìí for now hold tight gbogbo group yìí ti wà infiltrated látòkè délẹ̀ gbogbo group yìí pátá ti infiltrated bọ̀ bàbá kọ lẹ́tà lé wọn lórí nísìn so bàbá ní bọ́ ṣe ń gbé ẹsẹ̀ mẹ́ta bàbá ń gbé ẹsẹ̀ mẹ́fà ó ń gbé tẹ̀lé wọn pẹ́yìn àwọn ọmọ yìí máa bọ́ o àwọn ọmọ ilẹ̀ Yorùbá àwọn ọmọ Odùduwà wọ́n máa tú kúrò nínú wàhálà àti ìdààmú òfò tí Britain kó lé wa lọ́wọ́. kì máa yẹ kí pẹ́pẹ́ wọnú ojú yín ẹ lo glasses ni torí ti bá ìtọ́ mi ò dẹ̀ dábàá ẹ ṣe gan ni ìyàwó Unit Ventures you innovate mo kẹ́ ẹ mo fẹ́ play video kan fún yín bọ̀bọ̀ tẹ̀ ń rí New York ló ń wà ọmọ Haúsá ni ìwọ wá ní ká bá wà láàrin wọn pé Nàìjíríà máa progress òun sọ fún ẹ pé tí Haúsá bá ṣì ń bẹ láàrin wa ẹ lè ní àṣeyọrí kankan fàdábalẹ̀ púpọ̀ tó sọ wọ́n sọ pé alàgbà àkókò sanwó fún. So the hardest thing I've had to accept since I've been here is that Hausas, my tribe, my people, unfortunately are not going to allow Nigeria to become what it's meant to be. The mindset of the northern Nigerians are going to destroy this country. I'm sorry to say it. Only it is going to destroy this country. Ha! Àṣé mi tí mo ní ká destroy Nigeria, àṣé àwọn ẹ̀yà kan wà nínú Nigeria kó fẹ́ destroy Nigeria. Ìyẹn ni wọ́n wá ní ká jókòó ká máa dúró de gbogbo àwọn èèyàn kan gbọ́ wa o. Kóìkì wọ́n gbọ́ mi o, Kóìkì wọ́n gbọ́ ẹ má kó bá wa o. Mo kí bàbá mi Samson Ọláníyì, mo kí ìyàwó Ayétúndé, ẹ̀yin tó wà lórí Instagram. Mo ní èmi ni máa yọ ẹ̀mí Nàìjíríà kúrò lára ẹ̀. Ẹ̀mí ilẹ̀ Yorùbá, ẹ̀mí ilẹ̀ Odùduwà, spirit yẹn á máa wọnú ara ẹ̀ báyìí òwò gan á máa béèrè pé kí ló ń ṣe Kóìkì kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí tára mi ń dìde. That bomb bastard name because ilẹ̀ wa wà flourishable, ó wà prosperous, ó wà successful, but tó bá sì ń jẹ́ ká máa lo Nàìjíríà bomb bastard ni kò lè ṣiṣẹ́. Kò sí gbẹ̀tugbẹ̀tu tó gbé sínú ilé, kò sí àdúrà tó lè ṣe, kò sí business tó lè ṣe nínú Nàìjíríà tó máa wà successful. Spiritually it has been locked. I need láti open the spiritual realm of the world. Kí àwọn ọmọ Odùduwà ká máa fò bí dove, the white dove. A wà nínú ìgbèkùn, oníká wà ní Nàìjíríà. Jẹ́ kí bọ̀bọ̀ ìsọ díẹ̀ nínú analysis ẹ̀ ká wá padà sí lẹ́tà yẹn. Gbóhùn sókè àwọn èèyàn tèmi lélẹ̀. A lè máa agree pẹ̀lú àwọn ọmọ Igbo especially àwọn Biafra bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn but àwọn tó fẹ́ lọ́nu wọn àwọn á máa bá wọn ṣe bẹ́ẹ̀ ni gbóhùn yìí kẹ́pẹ́ Ìgbòho àwọn á bá wọn ṣe lọ. Gbóhùn sókè darí gbogbo ẹ. Good morning everyone. Tuesday, May 27th is today, 2025. For over 4 days now, there is a video trending on the internet. People are speculating about an Hausa man who is residing in abroad and he came back to Kano to visit his people and he narrated his experience on how he ever tried to build schools for Marjories to learn tech to do all sort of things, you know. But the people are resisting him and they are asking him. And a lot of you must have seen this video, but I want us to analyze it. Before 2015, Goodluck Jonathan spent billions of naira building schools for Marjories, but they let him know that Western education is a crime.
Okay. And so many Nigerians fail to understand that the purpose of Boko Haram is this resistance that this Hausa man just explained. For now, take a listen to this video. So the hardest thing I've had to accept since I've been here is that Hausas, my tribe, my people, unfortunately are not going to allow Nigeria to become what it's meant to be. The mindset of the northern Nigerians are going to destroy this country. I'm sorry to say it. So this is an idea I had, right? It was very simple. Raise money, build orphanages, massive orphanages, and pick up the Almajiris off the streets. Take the Almajiris off the streets. Teach them engineering. Teach them tech. Teach them coding. Take them off the streets and teach them, try to get them up to par so they can compete. And I brought up how every time I had this conversation, I would bring up the 4 Indian kids, the 4 Indian boys, 10-year-old boys that were online, or they were doing the live chat and building an app. Every time I bring up this idea to a northerner, the first thing they ask is, well, what about Islam? What about Quran? What about Islam? Àwọn tá fẹ́ bá gbé nìyẹn tí wọ́n fẹ́ wà successful. Àwa ní Muslim nílẹ̀ Yorùbá tó fẹ́ wà successful, but Muslim tó kẹ́ ọya lọ́hùn wọ́n fẹ́ yẹ káwa wà successful. Alan Conde ni the Britain monster are worried about their slave camp called Nigeria. Àyà Britain ní ṣáàgìdì Dubai ẹ̀rù ń bà wọ́n. Wọ́n mọ tó fẹ́ ṣẹlẹ̀ pé àwọn ilé ti fẹ́ bọ́ àròpá tún lè maintain ẹ̀ díẹ̀ títí di another 50 years. Ìyẹn ni David Lamy ṣe ń pariwo ló ń sunkún sábọ́. Ẹ máa ṣàdúrà èyí tẹ̀ ní kankan tẹ́ fẹ́ fún wa. Ẹ máa bẹ Ọlọ́run pé sẹ́ ilẹ̀ Odùduwà yìí ó gbọ́dọ̀ padà sí ọwọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n ti fìyà jẹ for the last 110 years. Kàmáì ti sọ àwọn tó kó lẹ́rú o. Má bá wọn dábàá God bless Nigeria. God ò ní bless Nigeria láyé. Ọmọ Haúsá ló ń sọ̀rọ̀ pé tẹ́ẹ̀yin ọmọ Yorùbá àti Ìgbò tẹ́ẹ̀ bá gbéra ńlẹ̀ Haúsá máa destroy gbogbo yín pátá. Kò dẹ̀ ń ṣe Haúsá kankan ló fẹ́ destroy anybody. Fúlàní ni because mo sọ fún yín pé ní 1806 ní Usman Dan Fodio ló destroy Hausa kingdom. So kò sí kankan tó ń jẹ́ Hausa mọ́. Àwọn díẹ̀ tó kàn sọ yìí pé Hausa kò sí kankan tó ń jẹ́ Hausa o. Fúlàní kiripa ló wà ní gbogbo bẹ̀. Dangote tẹ̀ ń rí tó ń tẹ̀lé Tinubu kiri yẹn. Bàbá Fúlàní ni òun èmi gbọ́ tó sọ ni nígbà tó máa ń dẹran kiri ìgbà tí Buhari wà ń bẹ̀. Ó ní àwọn lè máa dẹran báyìí ní 21st century irọ́ ló ń pa àwọn náà ló ń fọ́ǹdì wọn lábẹ́lẹ̀. Òun àti shortman devil El-Rufai àwọn kan wá ń fi orí ẹ̀ta wa gbá wọ́n fi ń gbá sọ́kà àgbàgà ṣé sọ́kà lè má pè l'Amẹ́ríkà àwọn máa pè ní football. Orí tó ṣe tí driver kan Ọlọ́run ló ní kò ṣe dúdú tó lọ kọlù wọn ní Liverpool ju tó bá lọ jẹ́ dúdú ní àbí Asian ariwo a máa ta lọ yóò ní òyìnbó ẹgbẹ́ wọn náà ni ó drive ṣe wọ́n léṣe kọ́nà kan jẹ́ kọ́ máa yanjú ẹ̀. Àwọn Fúlàní ò ní jẹ́ kí a ní peace o. Ìwọ ọmọ Yorùbá tó ní Koiki ṣé n tó fẹ́ jẹ ló ń wá ẹni tí mo fẹ́ jẹ ni mò ń wá bọ̀ o ìwọ ogun ò ní peace. Sórí gbà tí èmi sọ tí mo fẹ́ jẹ lórí social media yẹn ìwọ ló ń lọ́lé Ọlọ́run kúkú ṣe Exile èmi náà wà bí Ìgbòho àti bàbá Akintoye àlèwọlé bó sórí wo tó wọlé yẹn má jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹ o. Mo bọ̀ last year October family kan send message sí mi lọ́tí ń wá ọmọ wọn l'Abuja ó ń ṣe POS tó bá jẹ́ pé Nàìjíríà dání ṣé ẹ kọ́ máa ṣe POS ATM ṣẹ́yìn ṣe POS ní labroad ṣebí ATM ló máa fi gbowó that's if tabatẹ̀ ṣe lo cash. Mo fẹ́ lọ mú message yẹn wá ẹ máa ń rò pé lọ́dún pa àbí tí bá jókòó sí bíbá I receive tons and tons of different messages that sometimes tí kò bá ṣe pé èèyàn ní spirit to high ni nǹkan mi tíyàn bá gbọ́ á demoralize for the whole day. Mo ṣeré o mo ń bọ̀ ìjẹ́ lọ mú kíní ẹ̀ wá fún yín mo ń bọ̀
ẹ bá family yìí ẹ bá wọn gbàdúrà ni, ẹ má bá wọn sunkún torí wọ́n ti sunkún títí wọ́n rí solution sọ̀rọ̀ yẹn mọ́. I receive a lot of messages, so mo ní láti máa rí ojú òkun ni ẹ gbọ́ díò yẹn màá fi picture last year October lọ́mọ yẹn ti sọnù díndé ọkùnrin wọ́n rí l'Abuja wọ́n ló sọnù orí Facebook lọ́ti rí tèmi ṣe pé bóyá mo lè ràn àwọn lọ́wọ́, mo ti ní káwọn staff mi ní kíákíá kọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí. ṣáwọn lè lè ní ọ̀ṣun ìlẹ̀ wọn ní pẹ́ débẹ̀ ṣé kò ṣùn. Afọlábí ṣe wà lórí program, kò bá mi send number wọn máa yẹn padà. mo ń bọ̀ ṣe mo kọ́lẹ̀. ẹ má bínú bọ́mọ èèyàn bá sọnù kò ń ṣe ká máa pọ́njú. mari mo ń bá ẹjẹ́ ń lọ sọ́dọ̀ staff mi torí mo ti ní kí yẹn kó pò ẹjẹ́ ń pè yẹn èèyàn rí send number yẹn sí mi àwa lè ẹ̀yàn pé messages máa ń pọ̀ lórí fóònù wa, so tí bá ti pè yẹn nísìn màá ní kó send number yẹn màá click lórí message yẹn àti wọn ẹ bá wọn sunkún. Last year October fine boy ó ti sọnù, mo wá bí wọn pé iṣẹ́ ti tẹ́sẹ̀ lébọ̀ wọn náà ti tẹ́sẹ̀ wọn náà sì wà live gbogbo àwọn tó wà ń bọ̀ ẹ jẹ́ ń pé staff mi. mẹ́wàá ṣẹlẹ̀ nílé nílùú òfò burúkú yẹn, mẹ́wàá ń ṣẹlẹ̀. Send number woman yẹn padà sí mi nísinsìnyí kíákíá, woman àti mo ní kó pe yẹn kó pè ẹ́, send ẹ̀ sí mi straight away kọ́ mọ̀ rí orúkọ wọn lórí fóònù mi kí lè click lórí message wọn ọ̀rọ̀ send ẹ̀ sí mi nísinsìnyí straight away. ẹ bá wọn sunkún. These are the messages I receive every day from different. Èmi tí mo tún receive láàdé mi tí bá play yẹn nísìnyí ó lè demoralize for the whole day torí èmi ò mọ bí spirit yẹn ṣe lè gbé. Tí bá play fún yín ẹlòmíì ò ní jẹun tí lè máa fi ṣú pé ha kó ìkí tó ń gbọ́ lójoojúmọ́ lélẹ́yìí, how do you cope? ẹ bá dẹ̀ ní kí n play máa play ẹ sunkún fún family yẹn ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílé nílùú burúkú tẹ̀ ń pè ní Nàìjíríà yẹn tí kò lè take care ìrun ẹ̀ àbí kò lè take care because Nàìjíríà ò ṣe land kò ní land kò ní kankan. Please call her about their brother missing. Okay, ó ti send number yẹn wá. Okay, jẹ́ torí mo save number yẹn ẹ yẹ kí mo wá lọ save ẹ̀ nísìn. Bọ̀ mẹ́wàá ṣẹlẹ̀ nílé ẹ jẹ́ kí mi save ẹ̀. Wọ́n ti save wọn ló máa jẹ́ nìyẹn plus 234 màá kọ́ sọ pé missing person so màá lọ sórí WhatsApp nísìn màá lọ retrieve it. So mẹ́wàá ṣẹlẹ̀ nílùú tẹ̀ ń pè ní mújẹmújẹ yẹn. When they send that message, mo ní láti October last year, wọ́n ní bẹ́ẹ̀ ni sir. How? Wọ́n ní bọ́ọ̀ yẹn ṣe POS. Bí ọ̀rọ̀ pé owó gidi kan wà lọ́wọ́ ẹ̀, àwọn olóṣèlú tó lówó lọ́wọ́, àwọn yẹn ń ṣoògùn, wọ́n gbé security dání. Ẹni bá máa súnmọ́ wọn, wàá gbìyànjú. Ẹ má bínú pé ó wà important that I get this message and I want us to see. Bí a lè rẹ tó mọ bí ẹ lè missing person. Láti mo wá save orúkọ ẹni yẹn tẹ́lẹ̀. Mo ti ní káwọn staff mi máa ṣiṣẹ́ lé lórí to see what we can do just to publicize it out there. Tọ́ba lọ bá radio station máa gbọ́ lọ́wọ́ wọn. Nigeria is a useless country. Tọ́ba lọ bọ́ ọlọ́pàá máa ń wọ́n yẹn get out. Mélòó bẹ́ẹ̀ títí tó ru àná kéèsì kan ìyàwó báyàwó mi sọ̀rọ̀ báyìí lórí fídíò call ní London. Mi bí pé mo ti máa gbọ́ ẹni pé yẹn
wọ́n pé ní táìmì yìí kí kò sí kí ló ṣẹlẹ̀ èèyàn jẹ́ ti pọ̀ jù ìyẹn náà that's it okay àwọn staff mi tẹ̀tí draft kìíní lé lórí okay we can go with this tabarẹ́ni tó bá mọ̀ arákùnrin yẹn lélẹ̀ missing person láti October last year so àwọn staff mi ti ṣiṣẹ́ lé lórí missing person Adekunle Samuel disappear without no trace ọmọ náà pè ní kó disappear kò sí trace wọ́n lè sọ pé bí báyìí ló wà but àwọn family ẹ̀ audio yẹn ni mo ti rí ni but that is between me and the family anyway because mo bí wọn mo ní ṣe ti tẹsẹ̀ lébọ̀ mo bí wọn mo ní ṣe ti tẹsẹ̀ lébọ̀ wọn náà ti tẹsẹ̀ lébọ̀ mo ló dàbẹ̀ wọn ló ṣì wà láyé tá a bá sọ pé bí awọ́ dè mọ́ bì kan ọlọ́run máa mú wa mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú ìṣẹ́ ẹ jẹ́ ká gbéra ńlẹ̀ ká tètè lọ kò ń ṣe pé mẹ́wàá ń ṣẹlẹ̀ labroad but accident tó ṣẹlẹ̀ ní Liverpool tó ti ṣe parade 17 people were crushed mẹ́rin ọmọ children ó wà lọ́sítítù nísì wọ́n á máa fún wọn nígbà bàkíà pé kọ́ má bàa kú bó jẹ́ Nàìjíríà ló bá ti ṣẹlẹ̀ yóò nìyẹn ẹ jẹ́ kí n ka story yẹn fún yín ó ṣe story o for article yẹn ọmọ instruct staff mi pé kọ́ pé family yẹn káwọ́ bá ṣe lè tètè help wọn àdìgbà wọn pa lọ́wọ́ wọn. The family of Adekunle Samuel has appealed to the general public and relevant authority to assist in locating their loved one who has been missing since the morning of October 25, 2024. Kábíyèsí Elédùmarè Ọlọ́run má jẹ́ ká sọnù ìlú yẹn. Speaking exclusively to Koiki Media, Adekunle younger sister, Itemi Basoro, Tajo Soro, ni wọ́n sọ yìí, recounted the event leading up to his sudden disappearance. According to her, on the morning of that fateful day, she received a distressing phone call from one of the brother's customers, Entoman Bolo Brewer, as a POS agent. The caller expressed deep concern after speaking with Adekunle that wọ́n ti mú èèyàn but wọ́n ṣe aláwọ̀ kó gba call ẹni tó ẹ̀dẹ̀ pé tó bá receive call wọ́n máa wọ́n pa kí ló ṣe é wọ́n ní jẹ́ kó sọ̀rọ̀ bí wọ́n ti fọ̀bẹ sí lẹ́gbẹ̀ẹ́ bí ẹ̀bùn lọ́fíìsì lẹ́gbẹ̀ẹ́ bí a Fúlàní ló jí gbé bí a Yorùbá ló jí gbé bí a Ìgbò ló jí gbé nínú Àbújá ni wọ́n ti jí gbé o. máa sọ pé the joke picture kan tún ní fine boy ọmọ Yorùbá àbí sórí náà bí a lè mẹni tó mọ̀ bí a ò lè tó bá jọ́dọ̀ wa nísìn yes missing people náà máa wà bọ̀ ọlọ́pàá máa ṣiṣẹ́ round the clock wá send the picture káàkiri èyí táwọn family ṣe wàhálà yìí ọlọ́pàá ilẹ̀ Yorùbá ló máa ṣe wàhálà yẹn bíyàn bá ti miss báyìí radio station ọ̀tẹ̀ ni wọ́n ní kinní kan lamẹ́ríkà tí wọ́n yẹn tẹ̀ dá báyìí tí àbí wọn parí ẹ̀tẹ̀ wà lamẹ́ríkà Azeez oṣù wà lórí show àkótí sùn tó bá ti ju pé missing person báyìí tó bá ti release information yẹn báyìí gbogbo rédíò máa kọ́kọ́ píkẹ̀ gbogbo tó bá ṣe wọ́n máa stop ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa announce missing person description 6 foot 3 tall ó kúrú ó ga obìnrin ni torí a kì í mọ̀ bí wọ́n ti ń gbé lọ sọ́nà bọ́dà kó tó di kó máa kúrò ní Amẹ́ríkà ìwọ́n fi Nàìjíríà òfin ó sọ pé Nàìjíríà God bless Nàìjíríà God ò lè bless Nàìjíríà torí pé ọmọ Yorùbá tó kidnap yìí àmọ́ ibi tó wà kò ní màmá mi ti ní kí n má ṣe pé mo fẹ́ fi èpè lé fún ẹni don bastards wọn ní jí wa gbé kọ̀kọ́ tó jí mi gbé àpẹ́ má lọ dira torí pẹ̀lú mi tàbá ní kọ́ lọ dira ó rò pé torí Yorùbá nation láṣẹ dí mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ìlú burúkú yẹn ibi gbogbo iná lẹ máa ń gbọ́rí Yomi Amzat mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú òfò tẹ́ ń pè Nàìjíríà yẹn a bá padà sí lẹ́tà yẹn àti ìgbọ́dọ̀ kúrò ní lẹ́tà yẹn bí brain mi ṣe rántí ni mo ṣe fún ilé lè bí Haúsá ló jí gbé tó bá ṣe POS tó jẹ́ pé engineer tó kọ̀ tó lọ ń tún ATM ṣe mọ̀ pé wọ́n ní lè jí gbé because ẹni tó fẹ́ jí gbé nísìn bí ẹ̀tọ́ ló ń ṣe POS ó rò pé owó gidi kan wà lọ́wọ́ ẹ̀. Let's go further quickly. Alarmed by the report, the sister said she immediately rushed to their elder brother's house in the hopes of finding Adekunle, but he was nowhere to be found. That was the beginning of a frantic and ongoing search that has lasted 7 months.
and with no clues. Wọ́n lè pinpoint pé forensic sọ pé ó ti tọ́ nígbà tó fẹ́ lọ o. Ìbí abẹ́rẹ́ bí ìmọ̀ àwọn movie tó pọ̀. Mo wo fíìmù kan láìpẹ́ yìí. Bọ̀bọ́ yẹn ex-military ni Jesse Jackson àbí ẹ̀rọ pé mi ò mọ orúkọ gbogbo wọn. Mo ṣáà like àwọn action film tó máa ń yìnbọn tó máa ń pààyàn ìyẹn lè máa ń fẹ́ wò. Wọ́n wá kidnap ọmọ ọ̀gẹ́ ẹ̀ níbi contractor tó ṣe Newfield ó ṣẹ̀ jáde lórí Netflix ni. Nígbà tó ń padà lọ tó lọ review kí ló lè ṣẹlẹ̀ ó lọ sí club yẹn àbí restaurant yẹn ó wọ exit tó gbà jáde yẹn ó rí yẹrí etí bí a yẹrí etí ni àbí kíní kékeré ẹmọ orúkọ tí mo wọ sọ́wọ́ yìí kò ń ṣe nǹkan kan China láti rà tó ẹlòmíràn pé bí agùdekùde kan tí mo gbé sára ni náà kíní something like this wá jábọ́ sílẹ̀ lẹ̀ òun dẹ̀ ti rí lára ọmọ yẹn rí ó wá mọ̀ pé yes lóòótọ́ lọ kidnap ọmọ yẹn níbẹ̀ yẹn ṣé Nàìjíríà tó níná tabatẹ̀lẹ́ tó ní CCTV kó dá ẹjọ́ àbúrò mi ń gbé ní bíbà àwọn olówó bọ́dà àpamọ̀ pẹ́ ní CCTV àwọn náà akọ̀fin dẹ́ngẹ̀ ni kò síná níbẹ̀ bomb bastard ní country yẹn sẹ́ kò lè ṣiṣẹ́ Nigeria makes you pain wàá máa sunkún sínú onímọ̀ tó ń pa ẹni kú. This family are crying now. Tinubu dẹ̀ wà níbẹ̀ ṣe mọ̀ pé ìgbà Tinubu lọ́jọ́ ọmọ ẹgbẹ́ Tinubu ló wà lórí oyè Tinubu ló wà lórí oyè náà kò ń ṣe Buhari ẹ̀mọ̀ múfì tí mo sọ yẹn nǹkan kékeré ló kọ̀ rí pé ìpẹ̀lẹ̀ ti jẹ́ ọmọ yẹn gbé wà lọ ṣe investigation ẹ wá mọ bó ṣe investigation ni pé ó kàn jókòó sínú pub yẹn bọ̀bọ̀ tó jẹ́ barman ìyẹn ń ta drug ẹ má bínú ti fọwọ́ gbá máìkì mi ìyẹn ń ta drug ó fi detect pé so ìwọ ló ń ṣe kí ni ìwọ ló ń ta drug ní bíbá tẹ bá rí mọ́tò tí bọ̀bọ̀ yẹn lò ó gbá bọ̀bọ̀ yẹn délé nígbà tó bá délé tán ó wọnú lé pẹ̀lú ẹ̀ ìyẹn múfì yẹn ni mo sọ mo kí Abiodun George Abiodun George ṣebí kí lẹ ń sọ hùn sí ṣebí ẹ̀yin lẹ sẹ́ndì fídíò kan sí mi màá bá yín jà brọ́dà mi o ẹ má kí màá ti ń jà lórí show lásán yìí o ní 2 weeks ago ní ìlú Ìbàdàn ọmọ kékeré tó ṣe ẹlòmíì sunkún ọmọ báyìí lójoojúmọ́ pé Ọlọ́run fún mi lọ́mọ Ọlọ́run jọ fún mi lọ́mọ tẹ̀ fún mi lẹ́yọ kan kí n máa nọ́ọ̀sẹ̀ wọ́n bí ọmọ òkókó ọkùnrin ní Ìbàdàn Abiodun George ló sẹ́ndẹ̀ sí mi àbí mo parọ́ ni ẹ bá mi kọ́mẹ́ǹtì náà bẹ́ẹ̀ ni Nàìjíríà apanilẹ́kún ẹ mọ̀ pé yín kàwé ẹ lọ sí skul Yorùbá ẹ̀gbọ́n mi Peter Ọládélé bí ìyàn lè mọ̀ pé ń gbé ní London torí Yorùbá yín kó pọ́ǹkì báyìí báńkì jayajaya ìnáwó wá sórí show màmá tara màmá bínú ẹnìkan máa wò mí pé lórí it could be my brother like that wọ́n ti tẹ̀sẹ̀ lébọ̀ wọn ló ṣì wà live bọ̀ wọ́n ní bí àbáni wọ́n dé mọ́bì kan àdúrà tẹ́kọ̀ọ́ lè bá wá ṣe lórí ètò nísìn ni pé ohun ti yín gbogbo ẹni tó bá dé wọ́n lẹ̀ níbikíbi tó bá wà ẹ̀yin ẹ bá mi ṣe àmì kí wọ́n bá wa tú sílẹ̀ àfi gbọ́ result àmẹ́ni tí ohun ẹ̀ máa dọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ́ ń bá Elédùmarè sọ̀rọ̀ torí gbogbo ẹlẹ́ṣẹ̀ ni wá Nàìjíríà ìlú wèrè ni ìlú tá a gbọ́dọ̀ wà nínú ẹ̀ mọ́ tá a gbọ́dọ̀ sọ pé a fẹ́ gbọ́mọ́ sétí 7 months lọ ti ń wá ilé mi sí nílẹ̀ Yorùbá àtẹ̀sọ́pá Àbújá bọ́mọ Yorùbá ni bí ó ń gbé l'Àbújá ni ó ń dẹ̀ struggle wọ́n rí Yàyà Bello jí gbé ọ̀tẹ̀jí Tinubu náà gbé kó pọ̀ jù. Public appeal for help. The family is now urging members of the public and community leaders and law enforcement agencies to help in the search. Anyone with credible information about Adekunle's whereabouts. Ṣé mọ̀ pé pépà kọkàn ní báwọn ṣan tí mo sọ in the last 7 months wọ́n máa sanwó fún wọn ni. No go better for Nigeria. In táwa kọ̀ rọra fún wọn báyìí nísìn tá fún wọn yìí nísìn. Wọ́n tó bẹ́ẹ̀ kọ́ lọ sẹ́ni newspaper kan pé èèyàn wá sọnù ẹ máa ṣe san 30,000 naira ṣáwọn tí wọ́n ní 10 pounds àmì 10,000 lọ́ máa san 30,000 naira. You can see the depression of our people on a daily basis. Ìlú mùjẹ̀mùjẹ̀ ní Nàìjíríà ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá Akintoye ṣe é pé mo ní fẹ́ máa bí mi and I'm trying to be very calm. This is what I go through every day when people come to us like this.
àní títí dòru àná ní Àkúrẹ́ wọ́n yànyàn kan jẹ ó ti lọ sí police station láàárọ̀ yìí ẹni tó fẹ́ lọ police station kò lówó lọ́wọ́ ìyẹn wọ́n gbàyàwó ẹ̀ ẹni gbàyàwó ẹ̀ tí wọ́n á nà mọ́lé mo rí irú ẹ̀rí láyé mi bẹ́ẹ̀ ni Nàìjíríà kò lówó ní táwọn èèyàn bá ń sọ fún yín pé wọ́n ń gbàyàwó wọn nísìnyí ní Nàìjíríà wọ́n ń gbà lóòótọ́ o wọ́n ti gbàyàwó ẹ̀ àtọmọ ọtí ẹ ti gbẹ ẹni tó wá gbàyàwó ẹ̀ tó wá nà mo á ní kò ọ̀rọ̀ yẹn wá yé mi ní Àkúrẹ́ níbẹ̀ ní ti ṣẹlẹ̀ o but mo ti sọ fún pé ẹ má kí sọ tó kù lórí social media kò ń ṣe ọlọ́pàá ló nà ẹni tí tó gbàyàwó lọ́wọ́ ẹ̀ òun ló tún nà nílẹ̀ Yorùbá wa yìí kò ń ṣe nígbà táwa wà láyé mọ́ nísìn. This is what Igboho is trying to solve. Mo ní kó lọ sí station mo send 5,000 naira sí mo ní wo mọ́tò ni lọ sí station but tí ìtókù yẹn fi sílẹ̀ ẹni tó nà yẹn á mọ̀ pé Koiki ti dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ má wo níta máa bá gbogbo yín fà ìyẹn lè ṣe fẹ́ kí Nàìjíríà pín ẹ lè àwọn yẹn ò lè fẹ́ kí Nàìjíríà pín náà because wọ́n mọ̀ pé òtítọ́ máa wà kò ní sí ìyànjẹ kò ní sẹ́ni tó fẹ́ pe Koiki kí ló fẹ́ máa pe Koiki fún nígbà tí country bá ń ṣiṣẹ́ evil country. Let's go back to Baba Akintoye letter torí àwa àsìkò wa mo kí ẹ̀ tẹ́ wà lórí ìjókòó. The letter goes like this: Yoruba Self-Determination Movement, public letter to His Excellency President Bola Ahmed Tinubu, Omolodu Ode, Jagaban of Lagos. Torí kò ń ṣe Jagaban of the state. Ẹ̀yin lẹ wà ní Lagos lẹ gbàgbàkúgbà. President of Nigeria, May 25, 2025. Your Excellency, President of Nigeria and the most eminent son, ẹ wo bí bàbá ṣe ń pọ́nlé, àpọ́nlé pọ̀. Eminent son of our Yoruba nation today. Bàbá ń pè gbé mọ́ra pé bóyá tó bá ń gbọ́ yẹn pé eminent ọmọ dáadáa kí ló ń ṣe má ṣe bí Abiola. Eminent son wa Abiola, we love him too much. Wọ́n dẹ̀ pamọ́ wa lọ́wọ́. Ó dájà díẹ̀ kékeré lẹ̀ ìgbàgà ìgbàgà Tinubu náà yá dànù ó sá lọ gbírí eré tatata ó gba Bẹ̀nẹ̀ wọlé gba Kútọ́nù gba Ghana nígbà tó gbọ́ wọ́n ní mi ò mọ bí àtòtọ́ ni wọ́n ní Tinubu náà múra bí ẹlẹ́hàá ni nígbà tí Abacha tó gbé Jagamu jáde pé tó bá ti mú kọ́ fìbọn fọ́ orí ẹ̀ Alájà Kúdí ní òun lọ anywhere àwọn kan ní ìyẹn irú tí wọ́n sálẹ̀ nù Alájà Kúdí ní òun lọ ẹ̀yà pa wọn ni ẹ̀ mú ọkọ̀ wọn wọ́n mú mi rántí olóyè ìgbà tó pè mí tí mo wà ní tí wọ́n mú ẹ ti gbàgbé tí mo ní ó pè mí olóyè ní ìyàwó tó bímọ fóun kò wọ́n wá fílẹ̀ kan mú láyé òun máa padà lọ sínú airport yẹn. The rest is history. Your Excellency, ẹ wo àwọn 2 key words níbẹ̀ yẹn. Normally excellency is for presidency, but bàbá wa sọ pé the most eminent son, but Tinubu ò fi gbọ́ gbogbo tí bàbá yìí sọ. Kí ni kan Tinubu pẹ̀lú eminent son? Nàìjíríà ló wà lẹ́mìí ẹ̀. The same Tinubu tó sọ fún wa nígbà tó wà ní London on Exile pé I don't believe in one Nigeria, ó ti wá di tọ̀ìtọ̀ ẹ̀. Àbí? We your people, àwa ìran ẹ and kinsmen, àwa ìran ẹ representing millions of Yoruba people in the Yoruba land, ní ilẹ̀ Yorùbá, kò ń ṣe ilẹ̀ Haúsá o, in Nigeria and in Yoruba diaspora across the world, have the honor to address this letter to you. Baba Akintoye kò ló kọ lẹ́tà o, àwa la kọ lẹ́tà sí Tinubu, mo kí ẹ kẹ́kẹ́ kò ní gbọ́. Tinubu will not listen, just like MK Abiola failed to listen. We hope and pray that he meets you in good health and in high spirit. I've said it here in private and in public. Àwọn gbàdúrà kú fún. But àwọn tó fẹ́ pa wọ́n dúró de lọ́rùn báyìí.
We've heard about the suicide bomb in Abuja yesterday. The country is going into chaos. Tó bá tẹ́ ti wà in chaos, not even going, ó ti wà in chaos, ó ti wà nínú ogun. The military can no longer control the situation anymore. The security are overwhelmed. That is a failed state. And whenever you have a failed state, the country collapses. But rather than allow the country to go into anarchy and crisis stage, let us dissolve this country and let everybody go their separate way. No, we are going for 2027. Peter Obi say I'll be running. I will not run again, no, but I will run the last one under Labour Party. Atiku is now trying to find Adebanji, Adebanji, and the rest of them so that they can defeat Tinubu. Tinubu náà dé ni. Wọ́n fi gbogbo àwọn tó kù ọ̀fìn gba chess. Àwọn tí wà báyìí. Àwa tá ti jápa àti wà overwork. Òyìnbó ò kì í ṣiṣẹ́ kan lọ títí torí tó bá ní problem á ní kó lọ bá government. But àwa mọ̀ pé àwọn tí wà nílé tó bá ní problem wọ́n ní lọ bá government because kò sí government kankan tó fi lọ bá from the local to the state to the federal. Irọ́ ló wà níbẹ̀. And we have now become the government for our people. Abi, we started giving our people the kind of support that they need to go to school, hospital, to support them in almost everything. Yet, the system is overrun. Kò séye tó send sí Nigeria. Tó bá máa fi pé another 3 months. Tó bá fún wọn ní 5 million. Tó bá máa fi pé 3 months. Ẹni tó fún 5 million yẹn á kọ̀ sọ wá bẹ pé mo tún another project. But this time around, kò ń ṣòwò tó pọ̀ ni mo need. Bí a ti bá rí bí 2 million. Wàá máa wonder pé ìwọ tá a fún ní 5 million ní 3 months ago. Bó o tẹ̀ sí generate revenue, ó jẹ́ kó lè máa rí owó tó fi ń rajà padà. Èmi náà ti tajà rí ní London. Tí o bá ti náwó ọjà ẹ ó rajà sórí igbá ni o. Mọ̀mísí mi dẹ̀ máa ń sọ pé ẹni tó ní ọjà lórí igbá ló máa tajà o. Ẹni tó ní ọjà lórí igbá because mọ́jọ́ tí òwú ẹ̀ máa wá. Because I sell laptops and I sell a lot of other things, electronics and cables. So nígbà téèyàn bá wá ra cable yìí nísìn tó rà lọ́wọ́ mi, tó ra cable yìí, èmi ti wá náwó ẹ̀ jẹ. Now, how do I replace the cable back? But in Nigeria, because of the failed state, ohun ẹni yẹn náà kò lọ replenish padà. But níbi tó ti fẹ́ lọ ra ọjà báyìí, wá kọ̀ pé ni pé ó ti lá accident yóò. Tani? Ó ti gbọ́. Alájẹ ti ṣubú. A ti gbé dé hospital bọ́bọ́ ṣe ń sọ̀rọ̀ báyìí. Wọ́n ní ká kọ́kọ́ wáyà 50,000 naira. Ṣé o rò pé nìyẹn máa ra lọ́ra jà mọ́? Ẹni tó ti wà ní Ìdúmọ̀tà tó fẹ́ replenish ọjà, wọ́n wá pè pé yàn kan tó jẹ́ family member ní accident, wọ́n dẹ̀ náà need 50,000. Ta ló rò pé máa kọ́kọ́ fẹ́ sort out? Àwọ̀ láìkì kéèyàn kú mọ́ wa lọ́wọ́. We are spirited people. Bọ́lá ti dá wa nìyẹn, ìfẹ́ tọ́lọ̀ fún gbogbo wa nìyẹn. But ìlú mùjẹ̀mùjẹ̀ tá wà nínú ẹ̀, òun ló ń fún gbogbo wa ní controversial tá fi ń bára wa jà pé eléyìí ò dá. No, we love each other. Yes, a máa bára wa jà. But a ti wà nínú ìlú mùjẹ̀mùjẹ̀. How do you replenish the goods? You will have ọjà kẹ̀. Àkọ́kọ́ abandon yẹn dànù. Now let me take you back again. Mo sì fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́n tarákùnrin sọ́tọ̀. Ìyẹn ìta ń bá lọ lẹ́ẹ̀kan. Gbóhùn sókè. Now, òun máa ṣanáṣìṣì tí àwa padà sórí lẹ́ẹ̀kan yẹn. What about Islamic school? When I say I have met incredible resistance to the idea of taking these boys off the streets and getting them to join the global Àṣírí kọ̀ọ̀kan mọ́ kẹ́. My mindset is this. Every corner you go in northern Nigeria, there are 5 people willing to teach these boys Islam. Every corner of northern Nigeria, Islamic study ló fi kọ́ wọn. Kò sí ìtọ́kàn wọn pẹ̀lú àlọ́kàwé kí ní kàn wọn pẹ̀lú you learn a book, you no learn a book. Bẹ́ẹ̀ni, Mr. King, we are not the same with the Fulani and the Igbos, and they brought all the tribes together as one. That is a problem. We have is like bringing Italian, France, and Germany. One mama gbara wọn ní ìgboro ojoojúmọ́ ni. Bishop Adesina, imagine the chief of naval staff said Nigeria needs spiritual effort to conquer insecurity. Very clueless people in leadership.
mo kí gbogbo ẹ̀yin wa Ìyọ́lá Adédoyin mo fi tọ̀tọ̀ mo fi dárúkọ yín Lanre Amina Sunday Káyọ̀dé Adébáyọ̀ Ògúnṣẹ́gun Abi Dairo mo kí yín. Yes, it is called Amber Alert in America ṣẹ́rí èmi kò gbé la kò ní ẹ ṣé gan ni ìyá mi àpọ̀pọ̀ obìnrin ni yín Amber ni ìtàwọn sọ ni pé lórí story tí mò ń sọ ẹni tó sọnù wọ́n kidnap ẹ o ṣẹ́rí àgbọ̀pọ̀ wọ́n kidnap ẹ ó sọnù ni arákùnrin wọ́n wà báyìí láti October last year wọ́n ní tó bá yẹ pé Amẹ́ríkà ni bó bá ti lè dé ọlọ́pàá bá ti lè dé pé missing tó sọ pé yes ó yá gbùdùgbùdùgbùdù lórí PDF kìíní wọn tó gbé dání ẹ ní gbùdùgbùdùgbùdù you have his picture yẹ wàá kọ́ lọ́wọ́ picture wà ní ọkọ̀ tẹ́kẹ̀ ní gbùdùgbùdùgbùdù tó bá ti wọnú database báyìí gbogbo Amẹ́ríkà Amber missing person tó bá tẹ̀ máa padà missing náà wọ́n sì gbìyànjú ṣe mọ̀ pọ́pọ̀ dá sọ́rọ̀ tó wà lẹ̀ ilé ìbáyìí nísìn ọlọ́pàá lè rí ọlọ́pàá tẹ́bí ń pa ọlọ́pàá tó ń gba 200 naira lójú títì a lè wà nínú Nàìjíríà ká máa tanra wa kó sì máa dá ìgò bẹ̀tà. We must prepare as Baba Akintoye will give the final announcement. Ọwọ́ bàbá ló wà à ń dúró náà ni bọ̀ bàbá ti kọ lẹ́tà sí Tinubu òun la ṣe analysis ẹ̀ tó bá di 3 hours dot a ṣe àyélẹ̀ fún ẹ̀yin náà kẹ́ wá bá wa sọ̀rọ̀ nípa lẹ́tà yẹn kí lẹ̀yin rí sí ṣó dàbí bàbá ṣe kọ́ sí kí lẹ̀yin rò nígbà tí mi bá ti parí analysis tèmi ẹ fún mi ní 30 minutes kí n fi sáré wind it down torí mo ti ń pẹ́ lórí ẹ̀. Bàbá wa sọ̀rọ̀ tó pọ̀ mo fẹ́ máa kọ́tẹ̀ díẹ̀díẹ̀. Bàbá kọ́kọ́ ní ọmọ olódù ọdẹ sọ fún àwọn DSS báyìí ni bàbá ṣe sọ first ìyẹn lákọ́kọ́ your excellency we your people bàbá sì ń pọ́nlé pé àwa ìran ẹ are seriously concerned concern yẹn ó ń dùn wá lọ́kàn pé àwọn ọlọ́pàá DSS tó yẹ kó ó yẹ kí DSS mọ̀ pé yàn kan fún Pablo Abuja lánàá fún ọmọ yẹn they are not interested in that they are not worried about that they are more concerned about how they can attack intimidate bully you and me. Koiki ìwọ ni o ìwọ ló ń sọ fún ọ lórí social media pé a máa gba Yorùbá nation tábà tọwọ́ bá tẹ̀ ẹ́ àwọn tó máa pa wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn ò rí wọn. tẹ́bá sọ fún pé DSS ò ní equipment tó lè fi mọ ibi tó lúkálukú wà wọ́n mọ̀ bọ̀ wọ́n ní interest láti fi wá terrorist wọ́n ní every 500 kilometres of ibi tó bá ti ń kidnap yàn sójà náà wà níbẹ̀. Do you know what 500 kilometres kò ń ṣe jọ́nì tó pọ̀ àwọn tó ń kidnap níbo àwọn ṣe kọjá checkpoint tán nísìn ó ṣe jẹ́ pé táwọn tí ń ṣe checkpoint náà ni terrorist ti ń kidnap àwọn èèyàn they work hand in hand ìwọ tó wá dẹ̀ fi kidnap yẹn wọ́n máa rò pé ṣèbó sójà kan ló pàdé bẹ́ẹ̀ yẹn àfìgbà táwọn ilé bá wá fọ̀bọ̀n fún ẹ pé ó yá calm down ọmọ ẹ̀wọ̀n ló gbó níyàwó lọ nìyẹn ọba tí wọ́n jí gbé ní okun wọ́n náà negotiate lọ́wọ́ pẹ̀lú 50 million wọ́n ní kó gba 25 àwa ń fi ọba wa fi negotiate ọba ilẹ̀ Yorùbá whether first class or third class or second class àwọn yẹn ní kó gba 25 àwọn terrorists ní ó kéré kó fáwọn ní 50 ẹ̀ríbi tí ilẹ̀ Yorùbá ẹ̀ríbi tí ilẹ̀ Oòduà ẹ̀ríbi tó dé ní àárọ̀ yìí torí àárọ̀ ṣẹ̀mọ́ ní Amẹ́ríkà ni mo rẹ̀ káwọn ọmọ wa tó ń ṣe happy children's day lẹ́ ń ṣe lémi after gbogbo ẹ̀ ọ̀nà àwa pẹ̀lú wa. Bàbá sọ fáwọn DSS wọ́n rán Tinubu sí pé àwọn ọmọ yìí máa fẹ́ jáde o àwọn làwọn máa sọ̀gbà o kò ń ṣe Kóìkì o àwọn làwọn rán Kóìkì iṣẹ́ ni o àti gbogbo àwọn mídíà but má intimidate àwọn ọmọ wa o bàbá sọ bẹ́ẹ̀. Bàbá ní the example of this outrage against Yorùbá youth àìmọye àwọn youth mo fi youth kan wọ̀nyí tó lọ sí Eritrea ọmọ 27 years old ọjọ́ mẹ́ta ló lò níbẹ̀ kò ná rárá ná $1,000 owó ticket kò tí sówó hotel àtọwọ́ oúnjẹ nígbà tó rówó ná òun kúrò ní England pẹ̀lú British passport ó ń káàkiri bí ẹ̀ṣọ́ oníwò nímọ̀ ìwọ ọmọ Yorùbá youth tó ń pèrè ní Nàìjíríà wọ́n intimidate bàbá wa náà sọ fún Tinubu pé eléyìí ò lè ṣẹlẹ̀ o torí àwọn ọmọ ìfẹ́ jáde èmi ní máa pàṣẹ ìgbà tó máa jáde kò ń ṣe Kóìkì kò mọjọ́ àwọn nìkan lọ́jọ́ wà lọ́wọ́ ẹ̀ ìgbà táwọn bá dẹ̀ ti sọ náà ni pé sọ fún ọlọ́pàá o sọ fún àwọn security agency o
ọmọ bí rédíò station Nàìjíríà ọmọ báwọn ṣe sọ rédíò station Nàìjíríà àwọn sọ ní farabalẹ̀ jẹ́ ń plẹ̀ fún ẹ mo kí ẹ̀yìn yan wọn lẹ́ẹ̀kan sí bí rédíò station Nàìjíríà bí wọ́n ṣe sọ news yẹn òun lè lè kọ́lọ̀n bá wa fún ẹni tó sọnù kọ́lọ̀n jẹ́ kí wọ́n rí o láìpẹ́ láì jìnà ọmọ wa ò ní sọnù o àwa náà ò ní sọnù gbóhùn sókè. ọ̀rọ̀ bí ẹgbẹ́ kí wọ́n kì wọ́n lọ bẹ́ẹ̀ kí wọ́n fi iléeṣẹ́ ọlọ́pàá lọ́lẹ́dẹ̀ Nàìjíríà nílọ kí wọ́n tún tẹ́tí àwọn ìṣe àgbẹ̀lẹ́tọ̀ ààbò ìjẹ́kù náà kí wọ́n kì wọ́n lọ o. wọ́n kì wọ́n lọ o wọ́n kì wọ́n lọ o. So why are you now worried? Kí ló dé tẹ́rù tún bà wọ́? Ẹ̀rù ò gbọ́dọ̀ bà wá mọ́. Ẹ̀rù òbodò òun lorúkọ wa nísìn. Nítorí pé bàbá ti sọ fún Tinubu pé ẹ kì wọ́n lọ ẹ kì wọ́n lọ tóun bá tún máa jáde padà nígbà tó fẹ́ jáde láàmú. Nígbà bàbá tún máa jáde káwọn ọmọ ìbá ti jáde tó bá rọ́lù wọ́n èmi lèmi á dìde lè mọ́ àárọ́lù yìí o. Tẹ bá rọ́lù wà rọ́lù yìí àárọ́lù yìí torí wọ́n ti ní kí ni kọ́ kì í lọ wọ́n ò ní gbọ́ lẹ́tà yẹn là ń trade. Bàbá ní the example of this outrage against Yoruba youth are too many to be listed in this short fraternal letter, but we assure you, Your Excellency, that these human rights abuses occur frequently in all parts of Yoruba land. O lè drive Mercedes Benz nísìn láti Èkó pò ń lọ sí anywhere in Yoruba land kọ́ má fi wàhálà àti ìdààmú yanjú ẹ̀ tó máa fi débi tó ń lọ. Nǹkan méjì ni tí Fúlàní ò bá jí ẹgbẹ́ lọ́nà ọlọ́pàá máa ba yí ẹ̀jẹ̀ kó tó débi tó ń lọ títí máa ba yí mọ́tò yẹn jẹ́ by the time tó bá máa fi gbé mọ́tò yẹn dóńdó báyìí ara mọ́tò yẹn á máa mì kìkì pé kí ló gbé mi gbà báyìí. Àwa náà máa ń drive láti London lọ sí Manchester ara ló kọ̀ máa ròyàn ní ara òkè ro mọ́tò Nàìjíríà ló máa dé Oǹdó báyìí ló máa ní kọ́ báyìí kọ́kọ́ lọ sáfíìsì mọ́tò yẹn tó fẹ́ padà sékòó níjọ́ kẹta bomb bastard country títí ṣe tiẹ̀ fún ẹ gbogbo everything ló ń ṣèyàn nínú Nàìjíríà. Tabawa dọ́tà ni we have the largest bitumen in Africa. Ààrí fi ṣe títì kankan wọ́n parọ́ wọ́n tuntun kúra báyìí wọ́n tuntun lùlù mo ti rí Davido òun náà ti lọ pọn lójú ọdẹ ní presidency. Àníkàn gbá èmi ò ní kàn má gbádùn ẹ̀ enjoy it but Yoruba land is coming out of Nigeria. Tẹ bá ní kò ní come out ní tó bá máa destroy ló máa destroy bó ṣe máa rí nìyẹn. Ó bẹ́tà ká yanjú ẹ̀ ní peace torí àfẹ́ wàhálà àfẹ́ ìdààmú ìyẹn la ṣe ń bẹ̀ yín lójúmọ́ bọ́ ẹ̀ ní gbọ́ wèrè nìyí wèrè lórúkọ yín wèrè lórúkọ yín ẹ̀ ní gbọ́ àwa náà dẹ̀ nígbà ẹ fẹ́ máa gbádùn Davido oyà lọ́kì mo ní Bọ́lá Tinubu náà Davido wa ni that's my ṣọmọ Davido ṣé ọmọ èèyàn tó ń sùn tó ń jí tó lè ṣe the same thing tó ń ṣe tí wọ́n l'opportunity wọ́n máa fún wọn ní peanut lórí social media mo ṣe ń béèrè pé níbo ni bàbá tiẹ̀ náà ti lówó ò ti dá mi lóhùn níbo ni bàbá ẹ̀ ti lówó torí a mọ̀ pé bàbá ẹ̀ ṣe pẹ̀lú Abacha ẹni sórílẹ̀ gbogbo yín born bastard idiot all over the place expedient from anybody wọ́n á fún wa ní charity money ilẹ̀ wa ní owó lọ́wọ́ ẹ̀yin ò lè gbóhùn sókè gbogbo wa la máa jẹ breakfast nìkan tó ń bọ̀ everybody wọ́n máa sára Amẹ́ríkà ní gbogbo àwọn tó kọ àtìra wa mọ́nu lé à ń nọra wa pa sínú lé ẹni ṣoríire ó ń bọ̀ ó kù díẹ̀ ni ó ń bọ̀ pé kò ní dé ìyẹn rọlẹ̀ pa ó ń bọ̀ ó kù díẹ̀ ìlú máa mì lẹ́gbàá tásìkò yẹn bá tó èmi ò máa sí kó torí bàbá mo rẹ̀ sọ fún bàbá pé sọ fún mi sétí mo ní Elédùmarè máa fún bàbá yẹn ní inspiration ó ti fi lẹ́tà tí ránṣẹ́ sí Tinubu analysis lẹ́tà yẹn ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́ orí gbogbo yóò pè ẹ̀yin fẹ́ máa bá dùn kẹwàá máa ní raise 100 million ó yá charity mélòó ni a fẹ́ fún lówó níbẹ̀ yẹn ó yá ẹ bá wa lọ fún ti Kóìkì kó lè ṣọ́tọ̀ ó yá ìlú ní Kóìkì máa gbà ẹ̀fọn lórí àwọn ẹnu ẹ̀fẹ̀ díẹ̀ ẹ̀ ní sóríire ikú máa pa gbogbo yìí èyí olóṣèlú yẹn ikú máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni bẹ́ẹ̀ ni mo sọ ọ̀rọ̀ táwọn fà kò ń ṣàrọ̀ social media ẹgbẹ́ máa fi gbégbé ló sọ̀rọ̀ àwọn olè fi máa fi kiri lé gbégbé ló sọ̀rọ̀ àwọn wo ìwọ́tọ̀ ní mò ń dẹnu lórí social media suicide bomber ó ń bọ̀ wá bẹ́ẹ̀ ṣé àmà sáré kiri tó ní àwọn ibi tó wà mo sọ fún yín pé wọ́n bọ̀ lẹ́kọ̀ọ́ ẹ sọ fún Sanwó-Olú kó tighten of Lagos State
èmi ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀, èmi ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ẹ sọ fún Sanwó-Olú kó Titan of Lagos State, ẹ sọ fún ṣẹ̀rí Àbújá àti Lagos, Port Harcourt. Ẹ jẹ́ ká padà sí lẹ́tà yẹn torí àsìkò. Bọ̀ lẹ́tà yẹn àwọn onírìíwé ìròyìn nílé àwọn yẹn mọ̀ ọ̀rọ̀ sọ ẹ̀gbọ́n tó sọ tó bá ti sọ̀rọ̀ yẹn àwa lọ sí the next part. Gbóhùn sókè jàre bàbá mi. bẹ́ẹ̀ tí wọ́n kí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà nílọ̀ tí wọ́n tún tẹ́tí àwọn iṣẹ́ àgbélétò ààbò ìjẹ́kù náà tí wọ́n kì wọ́n lọ o látàrí bí wọ́n ṣe ń dún mọ̀húrú mú àwọn ọ̀dọ́ ilé tó ń bẹ láti apá gúúsù ìwọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kwara àti ní ìpínlẹ̀ Kogi nípa ìpè fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Yorùbá ilé tó jẹ́ ti Odùduwà lákòókò tá a wà yìí o àti. òṣìṣẹ́ méjèèjì a kì í ṣe ọmọ Yorùbá nation o gbọ́ Yorùbá o gbọ́ Odùduwà kí ló wọ́n obsess fún ẹ ṣe sùúrù a ní ká kọ́kọ́ kúrò ní Nàìjíríà náà àbọ̀ Kóìkì kò yín sí o gọ́ọ̀mẹ̀ntì lẹ́mbà náà ṣe mo sọ fún apó yín sí tẹ́lẹ̀ ni kí ló yín sí láyé ilé ayé gan ogun ní ilé ayé ìyẹn lolúkálukú ṣe máa ń so ṣòkòtò ẹ̀ dáadáa tá a bá gba Yorùbá nation náà a máa mọ́nítọ̀ a máa ranjú kalẹ̀ báyìí lójú mi báyìí telescope a máa káàkiri báyìí nílẹ̀ Yorùbá tírọ́ọ̀kì tó ń lọ yẹn torí àní Fúlàní mọ́ nísìnyí o ṣé kàn ṣe pé ń gbé kan jáde kí lẹ̀ ń gbé jáde bẹ́ẹ̀ yẹn ẹ̀skánẹ̀ Nàìjíríà ni wọ́n máa gbé kọ̀ǹténà dé láti abroad kọ̀ǹténà tó ti scan tó sọ fún ẹ pé mọ́tò mẹ́ta ló wà ń bẹ̀ tó bá ti dé Nàìjíríà á di mọ́tò méjì wọ́n wá máa béèrè pé mọ́tò mẹ́ta la gbé kúrò l'Amẹ́ríkà mi náà náà bàdá tó àwọn wèrè wọ́n ti yọ mọ́tò tó dánú ẹ̀ mo rántí mọ́tò kan tá gbé wá fáànù kékeré báyìí wọ́n strip ẹ̀ kò sí nǹkan tó yọ tán lára ẹ̀ ìlú òfò ìlú jágbajàgba ìlú wèrè mú kí wọ́n sí mẹ́kábọ̀ bombasta farabalẹ̀ bó sọ fún ẹ ibi tá máa kà nísìn lẹ́yìn ìwé ìròyìn òun ni pé a ní right bàbá ti rán Tinubu létí pé a ní right to self-determination and we are gonna come out ìgbà tá máa jáde ọwọ́ bàbá ló kù sí kò sí lọ́wọ́ anybody ojú kan ẹ tójú bá ń kan ṣe sùúrù ojú kan gbogbo wa a ṣe sùúrù ni kọ́kọ́ farabalẹ̀ kó lọ download lẹ́tà bàbá ó di nǹkan méjì wàá mú lẹ́tà bàbá dání sọ́wọ́ wàá tọ́jú ẹ̀ pamọ́ àti the good news path to prosperity wàá mú yẹn náà dání sọ́wọ́ kejì má fi jẹba torí Tinubu ò lè lóhùn gbọ́mọ́ nísìn pé ọmọ Yorùbá o ẹlẹ́tọ̀ọ́ sí self-determination tó bá lóhùn ní lẹ́tà tó kọ sí ní April last year eléyìí ti sọ pé ó mú confam wá rédíò ti gbé nílé ẹ bá gbóhùn sókè sáà. tó tẹ̀ wá lọ́wọ́ tó di ìfipọ́sẹ̀ lọ́rọ̀ yìí níbi tí aṣíwájú fún ipò ọ̀jọ̀gbọ́n Adébanji Akintoye èyí tó fi síta lánàá níbẹ̀ ni bàbá yìí ti ṣàlàyé nígbà jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó látàrí bí àwọn ikọ̀ ṣàgbélétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gba owó sábàámu ìyálẹ́wọ̀ àwọn èèyàn ilé tó jẹ́ àwọn ọ̀dọ́ ní apá gúúsù ìwọ̀ oòrùn ní ìpínlẹ̀ Kogi àti ní ìpínlẹ̀ Kwara ní pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ ilé tí wọ́n ní í ṣe pẹ̀lú pé wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà ìjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà bàbá Banji Akintoye ní ó ṣe pàtàkì fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti fún kálukú lẹ́kùn ẹ̀ nínú ọ̀bá. The final straw of a máa bẹ́rì Nàìjíríà bẹ́ẹ̀ ni whatever your interest of Nigeria àwa fẹ́ bẹ́rì ẹ̀ look fẹ́ràn Nàìjíríà tó bá yẹ kó wà lórí platform yìí ó wá sentimental ẹbí family ẹ̀ kan jẹ nínú politics tètè sọ wọn pé kó wind down Nigeria must be buried is a failed state ní sympathy fún wọn tó jẹ́ pé family ẹ̀ jẹ́ olóṣèlú ní sympathy fún yín o pé kó wá sọ fún wa pé torí family ẹ̀ wá o ṣe ní sentiment nípa Nigeria anybody that has sentiment about Nigeria wá jí ọmọ ẹgbẹ́ òní ọmọ ẹ nínú Nigeria yẹn tó bá jẹ́ pé family bí a rò pé àwọn náà wọ̀ pé Ọlọ́run tó tí ọmọ wọn fi sọnù láti October last year wá jí ọmọ ẹgbẹ́ wá jí family ẹgbẹ́ idiot all over the place wicked people tẹ́yìn bá wà comfortable inside the Nigeria tẹ́yìn wà yẹn ẹ̀dẹ̀ wà comfortable ẹ̀ lè lọ ìlú gbogbo àwọn tó wà nílùú ẹ ti pè lájẹ̀ ìṣèbígbà gbogbo máa ń lọlé àwọn wá láti ìlú òkè alẹ́ Ìjẹ̀bú alẹ́ Oǹdó nígbà tá a bá ti pọ̀wó dáadáa ní Lagos state wa
ṣé tó bá jẹ́ pé gbogbo state wá wà òkè ni ṣèbí Lagos akọ̀ lọ ṣe kékeré níbẹ̀ a máa padà sílé àti the mechanics in Lagos state bàbá ọjà ìyá ọjà a lè padà sí ilé wa gangan ní abúlé wa ẹlòmí okay tell me when was the last time you visited your own village your hometown ẹ gangan pé mo ti fojú rí fìdípọ̀tẹ̀ báyìí tó fi kì mí nínú orí yẹn ọlọ́lọ́mọ ọdún tí mo ti dé bẹ́ẹ̀ gbẹ̀yìn. When was the last time you visited your village? Náwó sókè kó sọ pé Koiki come to shut up. I was still in my village couple of years ago. Ṣé couple of years lóye kó máa lọ sí village ẹ̀? Village ẹ̀ tó o mọ tó ń ṣẹlẹ̀ mọ́ nínú village ẹ̀ ló ń sọ pé ó lọ ní last year tí Fúlàní ti gbà. We are all in danger. Bàbá wa ní your excellency. Tinubu gbọ́ sí bíbá ẹ̀kọ́ ìwọ́n mo bá sọ̀rọ̀. Bàbá ló ń pọ́n ilé mi ò pọ́n ilé ní bíbá kí ni kan pẹ́lẹ́ màtí ẹ̀ mo mọ̀ ẹ́ rí ni. Àwọn ọmọ Yorùbá ló rán mi sí wọ. Tẹ́tí kò gbọ́rọ̀ tí bàbá yìí sọ. Bàbá is 90, bàbá dàgbà jù ẹ lọ kò sí nǹkan tó fi sọ fún wa nípa Nàìjíríà tàbí believe you are a liar. Ìlọ́ ló ń pa. Tẹ́fẹ́ jẹ́ náà wọn. Àwọn ló fẹ́ máa gbé ní gbogbo. Adéfìlà bá ṣe àwọn ló fẹ́ máa gbé ní gbogbo. Agenda western agenda ló gbé dání sọ́wọ́. Yorùbá máa bẹ̀rù ẹni tá ni wọ́. Àwọn tó ń dáná fún àwọn ní London. Ọlọ́run ló elevate débẹ̀. Ọlọ́run á gbé ẹ débẹ̀ tán òmùrùn ẹ òun láwa mọ́lẹ̀ gbàgà gbogbo ìyà ń jẹ gbogbo wa ó ti bọ́dà wọn wa ó ṣí bọ́dà fún wọn ní north wa ní ká fún ẹ ní respect mo ń bọ̀ wá fún ẹ ní respect orí ẹ̀ ò pé respect kọ́ respect mi ọmọ ẹ ló máa fún ẹ ní respect ọmọ ẹlẹ́jọ́ ń jẹ Nàìjíríà mo bá ń jẹ Nàìjíríà ni bastard all over the place fáyàbalẹ̀ tó gbọ́ bíbẹ̀ dáadáa nítorí pé tá a bá jáde tán kò má ní etí ẹ di tí ó máa kàn ṣe mọ́ ní àtúgbáyọ níbi kejì. Your Excellency baba ló pọ́n ilé in your exact position as the President of Nigeria and the major factor in today's international order. Wàá ṣẹ̀wọ̀n Tinubu wàá ṣẹ̀wọ̀n o rò pé èrè ṣẹ̀wọ̀n wàá ṣẹ̀wọ̀n má tètè jẹ́ ká yanjú ẹ̀ Yugoslavia wọ́n bẹ̀rẹ̀ títí wọ́n sọ fún kò gbọ́ràn wọ́n ní ajá tó bá máa sọnù kò gbọ́ fèrè ọlọ́dẹ á sọnù wọ́n gbó dànù kìnnìún á pàdánù sínú gbó kò tẹ̀tún ní jẹ́ ẹyẹ ilé ló máa jẹ́ wọ́n sọ fún ẹ pé Nàìjíríà ò gbádùn mọ́ Nàìjíríà disease tó wà lára Nàìjíríà ti pọ̀ jù kò ní disease lára ni arákùnrin sọ fún wa pé ìwọ ọmọ Yorùbá Koiki sọ fáwọn yẹn o Nàìjíríà ò lè ṣiṣẹ́ o gbọ́n tó sọ lẹ́ẹ̀kan sí gbọ́n tó sọ. Behold, in northern Nigeria, there are 5 people willing to teach these boys Islamic schools, Quran. There are 10 people willing to teach them everything they need to learn about Islam. Why isn't there anyone willing to teach them anything else? So when I brought that up, some people were like, I had people going, it will never happen unless I have to teach them Islamic curriculum in the schools. I said, you don't understand. Northern Nigerians are against the idea of changing the trajectory and the outcomes of Al-Majiri. They say Al-Majirenchi, which is what it is embedded in our culture. And here's the thing, no, it's not. And as a Muslim, it's haram. I fucking said it. Any northern Nigerian that wants to step the fuck up, do it. It is haram. Because you are not... àwọn tó bá gbé lamẹ́ríkà wọ́n àgbàlagbà wọn á máa ti gbàgbé pé òun gbé lamẹ́ríkà ti sọ àfáwọn tó bá sì wà culture dáadáa bí àwọn ìyá wa gbọ́n tó gbọ́n òyìnbó tó ń sọ ni ó ní tó bá sì ń bá nọ́dá Nàìjíríà gbé tẹjọ́ ń gbé tẹjọ́ ń sùn tó ń wá láti ibẹ̀ tó lọ abẹ́jọ́ tí Dangote ṣe lọ kó wọn wá kọ́ wá gé oko wèrè Dangote ó ti mọ̀ páwà kàwé torí kó tó wá ní ká gé oko àwọn máa bèrè question irú oko wo ní London àwọn àtọ́ tọwọ́ ẹ̀ bá ti tẹ̀kúdà tọ́ba ní kò wá ṣiṣẹ́ irú iṣẹ́ ò lẹ́ni kí wọ́n ṣe ìgbà tó kọ́kọ́ dé kò ń béèrè irú iṣẹ́ o hustler ó fẹ́ pa pounds ó fẹ́ ralẹ̀ ó fẹ́ ilẹ̀ tó máa padà gbà lọ́wọ́ ẹ̀ mo ní property olóyè kan àná olóyè sọ fún mi nígbà tí mo bá sọ̀rọ̀ ní Germany wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ wọ́n ti forge document ẹ má nẹ́ gbọ́ o mo kọ́ra yan fún yín ni o èyí tí bàbá yẹn go through ni mo sọ fún yín o property as at 2021 olóyè ní worth 90 million naira èmi gan ní 90 million mo rí rí lájọ la fi ṣe Yorùbá nation mo rí 90 million rí o ó lè 90 million rí bomb bastard mo sì mi ní ṣìgìdì owó
nígbà tó ń travel nígbà tó wá di 1990 ó wá ní ìlú wèrè yìí tí n bá gbéra lẹ̀ àwọn ọmọ mi máa jìyà o jẹ́ kí èmi lọ hustle kí n jápa ìwọ náà tó wá fi jápa àwa sọ fún ẹ pé ó da jápa wà á jápadà náà ni nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró arákùnrin wọn sọ fún wa pé northern Nigeria kò lè progress o tí gbogbo yín bá ṣe wà together o nítorí pé tẹ́yìn bá ń sọ pé ẹ fẹ́ lọ sí space tí mo kọ́ àwọn boys ìjọ nísìnyí tó yá ká jókòó coding northern Nigeria máa sọ fún ẹ pé Allahu Akbar ashhadu an la ilaha illallah ashhadu anna Muhammad wàá máa wọ́n dà pé bọ̀ muslim wà lára tiwa náà tó fẹ́ lọ àwọn lọ sí space book na haram in tó sọ nìyẹn you cannot live with this nonsense ó ní Hausa lòun ó ní a break away from this shit home country ọmọ Yorùbá tó ní no Jagaban 2026 ẹ̀rí lẹ́gẹ́ Miami in tó máa jẹ́ ló máa pa gbogbo àwọn yẹn gbóhùn sókè brother mi òun sọ títọ́ ti gbé l'Amẹ́ríkà rẹ̀ gbóhùn sókè ẹ fún mi lómi èèyàn kan tẹ̀ sẹ́ndì mọ́sẹ́jì kan láti February mo ṣe rí ni bí àgbà tá à ń ṣe program bàbá Akintoye ìbẹ́ẹ̀dẹ̀ yẹn ó ní kí n ra tọ́mtọ́m wàláhì mo ṣe ń gbọ́ mẹ́sẹ́jì yẹn ni láti February ó ń ṣẹjọ́ mi gbóhùn sókè. To bring a child into this world that you cannot raise, and there are northern. wọ́n wá ń bímọ ṣìgìdì mo ní àǹtí kan wọ́n wà lẹ́kọ̀ọ́ mẹ́rin àwọn ń dúró de rálì náà gbogbo iná ṣe ń dúró de mí náà ń dúró de Ọlọ́run àjẹ́ kó dé bá wa láyọ̀. ó ní northerners gọ́vnà máa ra bẹ́ẹ̀dì fún wọn tó máa fi ṣe jigijigi á ṣe ìyàwó fún wọn àti pé ẹran mẹ́rò ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn north nìkan ló máa ń ṣe ìyàwó fáwọn èèyàn ṣé ti rí tí àwọn south west governor ṣe ìyàwó fún wa rí because àwa máa bèrè question kó tó ṣe ìyàwó yẹn wàá máa bèrè Sanwó-Olú ṣé o máa sanwó school ọmọ tó fẹ́ jẹ́ kí n lọ ṣe jigijigi lórí bẹ́ẹ̀dì yìí mo lè sanwó school mo kàn fẹ́ bẹ́ẹ̀ ṣe ìyàwó ni má bàa mi ṣe ìyàwó fún mi lówó yẹn kí n lọ fi ṣe business. Northern governors have been doing wedding for their people for the last how many years gbogbo yín lè rí now Okiyami Esther Iwetuga JP wọ́n wá ń fi owó lẹ̀ Yorùbá wọ́n fi ń ṣèyàwó fáwọn ọmọ tiwọn tó kàwé tó lọ anywhere ìyẹn wá máa gbá sí fúyàwó yẹn tí kan bá ṣe ń bímọ báyìí á tún máa bí mi sí tó bá tún níṣọ́ máa fẹ́ méjì sí àná máa fẹ́ mẹ́ta wọ́n wá ń ṣèyàwó fún wọn wọ́n ń bímọ rẹpẹtẹ ìtẹ́lẹ̀ sọ nìyẹn pé wọ́n bímọ bí ẹlẹ́dẹ̀ without nothing to show for it ẹ ṣe gan. We cannot live with them anymore. Enough is enough. We must dissolve from this nonsense country. Ṣọ́dọ̀ àwọn tí wọ́n bí ní north yẹn àwọn ló ń padà bọ̀ ní south west tí Dangote ní ọmọ wa gé oko tí Dangote bá sọ fún ọmọ Yorùbá kó máa gé oko á kọ́kọ́ béèrè pé ṣáàdà la máa lo àbí tractor a máa béèrè question bọ̀ àwọn tó lọ kó wáyé àwọn jihadis ó kó wọn sínú ilé nísìn kò tí pé 1 week la gbọ́ pé wọ́n jíyàn gbé ní Kòròdú mọ̀ sọ pé àwọn lọ́lọ́ jí wọn ní Kòròdú o orí gbogbo wa máa pé lásìkò bá yá kò ń ṣàwátà ti believe in movement ni mo sọ ṣe rí àwọn tí wọ́n gbàgbọ́ yẹn etí wọn máa là nígbà tásìkò bá tó ṣe rí Tinubu tó ṣe ń wò lókè ní federal yẹn àwọn rò pé yẹn ló máa fún wọn lóúnjẹ bẹ́ẹ̀ ni kí ni kọ́lẹ́gẹ́ bẹ̀ yàrá rẹ̀ ìbọn ń pawó lórí TikTok ìbẹ́ ìnà rẹ̀ lọ́hùn èmi náà máa wọlé ẹ̀kọ̀kan ẹgbẹ́ oríṣiríṣi àwọn girls wa a máa ṣí phone line bẹ́ẹ̀ ni gbogbo wa náà là ń dúró de rally Bàbá Akintoye ní kọ́kọ́rọ́ rally wà lọ́wọ́ ẹ̀ kò sí lọ́wọ́ Ìgbòho gan ọwọ́ Bàbá Akintoye wà tí Bàbá Akintoye bá kọ́ ti sọ̀rọ̀ Ìgbòho á fi ohùn tẹ̀lé lẹ́yìn bọ̀ Bàbá Akintoye ní ká dúró de nígbà tásìkò máa tó but for now à ń ṣe analysis lẹ́tà yẹn eléyìí tí mo kàn gbé wá nísìnyí mo package ẹ̀ ẹ rí pé òun lọ in and out torí pé mo fẹ́ kó yé yín bí o ti bá kọ́ ọmọ kàlẹ́tà yẹn lásán kò ní yé wa self determination òun ni Hausa yẹn sọ fún wa pé ẹgbọ́n tí bàbá yín sọ o ẹ break away from Nigeria o ẹgbọ́n tí Koiki àti world media ń sọ o ẹgbọ́n tí independent media ń sọ o. Fuck ton of Hausa men and women who have babies with no intention of, they know they will only take care of that child to a certain age, then they will pawn that child off.
There are a fuck ton of imams, men in the north, who rely on these kids for a living. They send these boys out every day to go earn a living to come back and give them. I thought of an idea that, look, we need to find Ìyábọ̀dé Fúnmiláyọ̀ ẹ kú palẹ̀mọ́ lọ́tún lọ́sì gbogbo ẹ̀yin iron ladies ẹ̀yin women leaders àwọn obìnrin ló mọ bó ṣe ń ṣe rálìjọ àwa lọ kí ni ìwọ mọ̀ ẹ ti gbóògùn sára àwọn ní àwọn expertise kan tó máa ń lò àwọn ìyá wa tó bá ti ń bọ̀ báyìí a kú palẹ̀mọ́ mo kì í bẹ́ẹ̀ ni bomb bastard Nigeria trademark wa níbí báyìí ni ẹ̀mọ́ sí ìwà àti ní ká má ṣe pé bomb bastard ò kì í ṣe pé o ẹ̀mọ́ sí àti ní ká má ṣe pé mọ̀ sí ilẹ̀ tí wà lórí program sí wọ́n mi báyìí a lè ṣe pé látàárọ̀ òfin gbé pẹ̀lú náà a lè ṣe gbọ́n kò tó sọ mọ́ ní sọ̀rọ̀ build orphanages, teach these boys tech, teach them engineering, teach them robotics, let them compete with the global ìtẹ̀lé ilé tẹ̀tí pọ̀ jù teach them robotics kí ẹ bóyá sọ̀rọ̀ ó rò pé New York lòun wà. Teach them robotics. Ó rò pé ọmọ Yorùbá ló ń bá sọ̀rọ̀. Ọmọ Yorùbá kàwé. Àníyàn kan send message sí mi. Partially blind. Bí àwọ̀ ọ̀dẹ̀ ríran. Wọ́n náà wọ́n kàwé dókè. Jíjà ti mú bámbà ṣe. Ẹni tó ní eyesight ó kàwé but láti fún oúnjẹ sẹ́nu nísìnyí ó dé fún. David Blanket was a Home Secretary in the United Kingdom under Tony Blair government. Kò ní ojú ẹja ló máa fi rìn. David Blanket. Irú àwọn èèyàn tó bá wà Nàìjíríà wá ti condemn ẹ̀. Wọ́n lè ti ní spiritual kìíní kan ló ṣe. Ẹ lọ ju sódò. Nigeria cannot work. It's a failed country. Arákùnrin Fúlà Haúsá ló péré o. Tòró ṣò certificate kan lókè àmọ́ ibi tó ti rí o. Ó dẹ̀ sọ local government ẹ̀. Only you teach them robotics ikọ rabata kini. Bóun sókè jàre. Every time I bring this up, every fucking Hausa person I tell this shit to Americana ni. Only every time tó o bá sọ fún wọn pé ẹ jẹ́ akọ́wọn àlìmájìrì kúrò ńlẹ̀ ká lọ kọ́ wọn ní coding ká kọ́ wọn ní this ká kọ́ wọn ní that. Ó ní wọ̀ ráyè yẹn o bó ṣe máa ní Kùránì classes káàkiri gbogbo north ẹ̀rí tí yẹn tó ń kùnyàn nílọrin bọ̀bọ̀ yẹn ẹ̀rí tó ń kùnyàn yẹn wọ́n tó bá ti wá fẹ́ kùnyàn bẹ́ẹ̀ á ti ra ẹran á wá pẹran yẹn níjọ́ yẹn àwọn èèyàn wá rò pé ń kun ẹran nílé ni àṣé èèyàn ló ń kùn ẹ ti gbàgbé bọ̀bọ̀ kan tó ń mú yẹn àgbọ́kẹsẹ̀ mọ́ ó lè gbọ́ mọ́ ó ti dàbújá. Britain báwo ló ṣe kó wa pọ̀ mọ́ gbogbo àwọn jágbajàgba Ìgbò Haúsá kó gbogbo apapọ̀ báyìí Britain how kí ló ṣẹlẹ̀ kí la ṣe fún ẹ ó dá kí làwọn bàbá ńlá wa gbà lọ́wọ́ ẹ àwọn àti sí fẹ́ sanwó fún Britain kó fi wálẹ̀ ká lè ráyé gbé Eritrea is 6 million wọ́n gbádùn ayé wọn àwọn òyìnbó lọ́bẹ̀ lọ́sọ̀lídé òyìnbó tó bá wá sọ́dọ̀ wa ó kọ̀ wá fún Nigeria will never work. Don't deceive yourself. Don't pray for Nigeria. Mo kí ẹ kẹ́kẹ́ cruise, mo ti kí ẹ dáadáa, kò ní bàjẹ́ fún mi. Let us work towards our exit out of Nigeria. It might not sound straight to you, but it don't make we can break away from Nigeria. I understand. But this man told us that we have been existing for thousands of years. More than 14,000 ilẹ̀ Oòduà ti ń bẹ táwọn ọmọ Yorùbá ti ń bẹ tẹ́lẹ̀dùmarè dá wa àti gbọ́ràn míyàn àti gbọ́ Odùduwà àti gbọ́ dis ààrẹ àwọn yẹn sójú akọ̀gbọ́ ọ̀tàn wọn ni àwa rí Ìgbòho kábíyèsí o irú mọlẹ̀ ó ní èmi ò tẹ́ kọlà mi ò tẹ́ mọ̀ bí akí wọn lọ kọlà nísìnyí kí kókó wá jọ Ìgbòho tán délẹ̀ ṣé mo sì lè kọlà ní èjì mi irú la Dr. Sunday Igboho yẹn ṣé wọ́n lè kọ́ fún mi dé ọmọ Ìjẹ̀bú ni mí kíní kọ́ bá mi wà báyìí kọ́ wà báyìí bóyá tó bá yẹ kọ́ kọlà fún gbogbo wa ni bóyá ilé ìtàn sọ yìí wà á ti tètè mọ̀ pọ́nmọ́ Yorùbá nìyẹn ooo torí wo kọlà bí olóyè ló ṣe ń sọ pé òfẹ́ Nàìjíríà òfẹ́ Yorùbá tó bá yẹ kọ́ ti bùlà fún gbogbo wa láti kékeré kọ́ bùlà ńláńlá fún gbogbo wa táwọn òyìnbó rẹ you fight tiger. I don't fight tiger. This is my beautiful Yoruba, culture.
passport Ìgbòho ló ń gbé káàkiri yẹn kò lè parẹ́. So mọ̀ pé wọ́n nísìnyí tó bá béèrè pé where are you from? I'm from Ghana. Where are you from? O lè parọ́ torí òbúlà sójú. Ìyẹn ló ṣe fẹ́ ká lọ torí èmi ò mọ reason tọmọ Yorùbá ọmọ Odùduwà ọmọ ìran wọn aládé á máa wà against olóyè Ìgbòho àti bàbá Akintoye pé Ìgbòho kàwé tó sọ fún ẹ pé òun fẹ́ jẹ president yìí tá a bá dẹ̀wọ̀n yìí bó tó kàwé náà ló máa lọ máa lead wa ìwọ tó kà náà ní nítorí àwọn eléyìí tá à ń bá gbé wọ́n ọ̀ka kúrò tù wọ́n ọ̀dẹ̀ rẹ́dì láti ka kúrò tù Kùránì nìkan lọ́fẹ́ máa ṣí kọ́ máa kà kọ́ máa kùyàn tìbá rí ní Ìlọrin tó ń kùyàn kò ń ṣe gbogbo wọn bọ̀ àríbọ̀bọ̀ kan wọ́n níjọ́ tó bá fẹ́ pààyàn ló máa rẹran àwọn ará àdúgbò àti wàá rí pé ó ti rẹran ó rẹ̀ hàn pé mùsùlùmù ni wàá rò pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ night vigil lóru tán ó wá ń ṣe sàárẹ̀ wọn nímọ̀ kó ti gbé ọmọge wọlé ó wá ń kún bí wọn àwa máa dún pàkà àwa nínú yàrá ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe yé gbogbo yẹn ẹ máa gidi ara wọn wá ní orí wọ́n bá orí níbì kan lọ́ ti ta orí sí nílẹ̀ Yorùbá. That is the kind of country you want us to live with. Let us work together. Kò tí late ẹ̀yin tẹ́ feel pé movement yóò yé wa àmọ́ bí tán lọ wọ́n náà rọra máa ṣe wọn bá tó bá lè ṣe àwa pàdé bọ́ àpàdé bí ìyàwó èrè yẹn o tí ó tàbá náà máa pàdé nísìnyí kọ́ máa ní a máa jọ pàdé Ọlọ́run jẹ́ kájọ pàdé ìyá bọ́m̀bà is Abdulrahman ebi ìrántí orúkọ ẹ̀ ní mo fẹ́ jẹ́ ká pè wọlé aago mẹ́ta 3 hours ẹ̀rẹ́ ti pé mo fẹ́ kájọ gbọ́ fídíò ìtàn délé. They are vehemently against this. So I need to understand, I need to ask you, how will Nigeria as a fucking country compete with the likes of Ghana? Mo lẹ́kọ̀ọ́ àwọn Amẹ́ríkà kì í fọ̀rọ̀ sọ èmi ò lè tún sọ mọ́ torí ó ti lo swell word. How will Nigeria as a F country compete? Ó tẹ̀ ń dárúkọ Ghana mo ń bá ń kó mi sọ̀rọ̀ wọ́n nígbà táwọn máa ń lọ náà dà pé olóyè náà ló ń bá mi sọ kọ́kọ́ táwọn máa wá kú tọ́nu wọ́n ti sọ yẹn fún mi pẹ́jọ́ kan gbogbo táwọn bá wá fira mọ́tò tó bá fún ọmọ Benin ní 5,000 naira á dọ̀bálẹ̀ fún ẹ ó fún ní 5,000 naira ọba nìyẹn ṣọmọ ẹ tí wọ́n ń ṣẹ́wó nísìn tó bá kó 100,000 naira dání nísìn torí tó bá ti lè cross border yẹn owó yẹn is as useless as they should be. ṣe bó yẹ kó máa progress ni tó bá yẹ pé lóòótọ́ pé ó ń take time ó yẹ kó máa progress báwo ló ṣe wá decline rapidly it's because àwọn tájọ wà nú ẹ̀ ìbéèrè náà ni Yàyà Bello alẹ́ náà ni gbogbo àwọn tó wà tó jẹ́ gómìnà wọn lókè lọ́hùn àwọn tọ̀dọ̀ tí wọ́n rẹ̀ ti mọ̀ pé gbàtàwà náà tó bá ti fún wa ní óyá ẹgbà ń bẹ̀ yẹn agbódàrú nìyẹn. Africa, Malaysia, Singapore, Indonesia, when the northern Nigeria is part of Nigeria. The most fucked up thing I'm going to have to say as a Hausa man is, for Nigeria to advance, they have to get rid of Hausa. They have to get the north. For Nigeria to continue, you got to get rid of Hausa people. Now, shall I get rid of Hausa? Can I get the hell out of Nigeria? Oh, if we get out, no problem. For Nigeria to continue to exist, I gotta get Hausa people out of Nigeria. Sorry, one need to progress, decline in it. Buhari gbé Fúlàní wọlé, Tinubu débẹ̀, òun ò wá gbé ìbọn jáde kó fáwọn àwọn Àmọ̀tẹ́kùn kó wọnú igbó kó flush gbogbo àwọn wèrè jáde káàtẹ̀ kọ́kọ́ padà sóko kébi má bàa pa wá. Gbóhùn sókè. The North Nigeria, it can never work. This is a sad, sad realization that it can never work. Like, this is insane. And I am Hausa. This is fucking crazy. Wait, let me show you something. Right here, the certification of citizenship from New York. As you can see,
I am from Shanono local government in Kano State. I am as fucking Northern Hausa as it fucking gets. I am as Abuki as it could possibly fucking get. And I am saying Nigeria, to win, to compete on the global stage, Nigeria will have to get rid of the North. It will not happen with my people. Only Nigerians will have to get rid of the North. Hey, ìwọ ọmọ Yorùbá tá à ń sọ fún wọn sọ pé shut up. Koiki pẹ́ta. Ọmọ náà dáná lórí sí pé for you ìwọ to progress nínú ìlú tó ń sọ pé wà Nàìjíríà yẹn kọ́kọ́ get the North out of Nigeria. Bẹ́ẹ̀ni ìyá mi Kati Eshigonima wọ́n ní we better get out of Nigeria. We better get out of sori ilé òṣòro pé à ń pẹ́pọ̀ ọ̀rọ̀ sọ get the hell out of Nigeria because ìlú yẹn ò lè mú progression kankan wá fẹ́ anybody. Ó máa decline ni ẹ máa gbà pé nísìnyí fẹ́yìn tẹ́ fẹ́ pè wọlé lórí lẹ́tà bàbá àbí tẹ́ bá nìkan míì tẹ́ fẹ́ bá wa sọ. Actively holding this country back. It is so fucking insane. The mindset that if someone becomes a president of Nigeria, things are going to change is one of the stupid mindset and stupid mentality I've ever seen. How can you change a culture by just becoming a president? How can you change the way of life of the people by just becoming a president? You see, it is important we tell ourselves the truth. This Nigeria will continue to crawl. It will never work. Read my lips. It will never work. There is no. As we go back to that letter, the line is open and we'll probably run it. Mo fẹ́ wá ṣe part 2 ẹ̀. Tàbá mo mọ̀ bí tẹ́ mo dé. I think we should slow down. I will give a few more minutes about record. But àwa padà wá. Tàbá padà wá. Bí alálẹ́ ni o. Lẹ́yìn náà ni lágbára Ọlọ́run fún mi ní strength. Àwa focus lórí Tinubu and self-determination Baba Akintoye. Reason ta ṣe ń prepare letter yìí sí mind ẹ̀yin ni pé so that kó má di pé ìgbà tí bàbá bá ti ní ká lọ jáde kó má tún máa sọ pé Tinubu ń bọ̀ wá pa wá o Tinubu máa ṣe báyìí o wàá ti gbọ́ àgbọ́yé ṣé wàá ráhùn tó gbọ́ yẹn má máa sọ pé wọ́n gbọ́ Baba Akintoye ti send message sílé àwọn radio station ti sọ̀rọ̀ lé lórí pé bàbá wa lànà emeritus professor ó ti survive. So when we come back, just this point I will be coming from. Your Excellency, in your exact position as the President of Nigeria, but I'm going to call because call team vote. So I'm going to take a call so that Kafi buttress Ibitakade Eba Agbonke, Bishop Additional, our financial man. Agbonyo. Okay. Wait to. Ose better ni san awa ni. Kushe. Yes sir. Yes sir. Kushe Tapitako. Baba Akintoye has done the needful, and whatever happened is not either from Nigeria love you or international love you. It's not, the blame is not on the Yoruba indigenous people any longer, because the international organization is aware. International organization is aware. The Great Britain, the colonial master, is aware. The president and the government of Nigeria is aware, and they will not, after knowing what is going on, they will not, or let me say, they should not deliberately go ahead to attack or obstruct what we're going to do. If they do that, then they will be questioned. I know Nigeria government is lawless. They don't work by rule of law. But at this point in time, when they are incapacitated, whatever they do is exposing their illegitimacy to the rest of the world. Oh my
Koko con UN only welcome Nigeria government money United Nations. Only welcome no matter other country that is stop any Nigeria including Nigeria government official, military officials, no. So because Nigeria government is already being attacked as a terrorist government or nation, and any country of the world will not want to relate with that. Now, Shebi, that is Saudi, they want to let go me by that. Yes. So the rest of the world knew what is happening in Nigeria. One month don't shell in Nigeria. Worry. One more. Now, the video to open the day for yesterday. Ni Benue, local government chairman, all lamento soko. We pay one pound sílẹ̀ ọmọ kékeré ọmọ ìkókó wọn máa ṣẹ̀jẹ̀ pẹ̀lú àwọn òbí ó dẹ̀ tún sọ wípé just last week òun ṣẹ̀ṣẹ̀ tún bẹ́rì àwọn kan náà ó ní òun pé sójà wọn àwọn tó pa wọ̀nyí ó ní lẹ́gbẹ̀ẹ́ military cantonment ní Benue ó ní òun pé àwọn sójà tó wà bẹ́ẹ̀ to come and rescue these people from ó ní ọ̀gá sójà bẹ́ẹ̀ sọ fún òun wípé they did not have the mandate to respond to the people. So, what is next then? If you did not have the mandate to protect the people, than to leave them to be killed, lójú yín, and àwọn tó dẹ̀ ṣe yẹn wọ́n gbẹ̀gbẹ̀ yín lọ. Right beside the military cantonment, only then he will resign as a local government chairman. But who is the local government over? Is it not the people you killing? That is on video. On YouTube, just the day for yesterday, Benue, one of the local governments. So, don't think that Tinubu is the one controlling Nigeria. So, if it's left for Tinubu, the military will obey the president. And I want to let you know that the people controlling the Nigerian government, they are like masquerade. You don't see them. Àwọn nọ́mbà Tinubu fà tí Tinubu ṣe jọ̀nàjọ̀nà now. Tinubu has no power over the Nigerian rulership. Anybody that is president of Nigeria is just a puppet there. Come, make your money, get the fame and go. They don't have power to reshape, restructure, or do anything about the nation. When Jonathan was president, Jonathan gave order for the commander-in-chief of armed forces, gave order for the military to go and tackle the insecurity in the military disobeyed the president's order. They disobeyed àwọn tó fún wọn lọ́dà yẹn olórí àwọn military yẹn náà ní they disobeyed the order till they don't gbé Jonathan away ọdọ top government gbàdán. So you think you can elect one person, one just single person to the Aso Rock, and that person will not change everything all over. Oh, but the head of the naval staff, the chief of naval staff, also only Nigeria now needs spiritual help. To tell you they knew what is Nigeria is gone. Nigeria is completely gone. And you will be stupid. You will be stupid to think that the election will come. It doesn't matter anybody they ever appoint here and there, let Wole change book. The best for us is to split peacefully. Either peacefully or by force. And I'm telling the people that will listen that it will be easy for us to rise up and follow instruction of Akintoye to come out and leave now before 2027. See, 2027, there will be war. The war that has been happening in Nigeria will bloom out by 2027. Either Tinubu contest for election and win, or did not contest and win. That has been exposed in what Melafia said. Now, when Melafia exposed that, they shift
the day of the terror forward. Tinubu shouldn't have become any president. Everything should have ended up Buhari. But because of the exposure of the Lasha, they shifted it forward. And Tinubu also promised them. They test Tinubu by the promise. Kolo 2 years, ó náà ti sọ pé Tinubu disappoint wọn. Gbogbo àwọn tí Tinubu fi sí oyè wọ́n resign kúrò àwọn Ghana. Then ohun tó fẹ́ ṣe now they've decided to do it. Wọ́n ti ń kó wọn wá sí south. Ṣé gbogbo àwọn tí Dangote ní wọ́n wá ń roko ẹ̀ wọ́n wá rókè o. Suicide bomber ní gbogbo wọn machinery tó ń kó wọlé ni wọ́n ti ń kó wọn wá. Tó bá ti di kan wọ àfin àwọn ọba yín wá pọ́ǹpù yín wọ́n wọ àfin àwọn olóyè yín wọ́n wọ state secretariat wọ́n ń kan tán sọ nìyẹn pé they will leave rural killings and enter into urban area. ṣé àwọn èèyàn pariwo ẹ rò wípé eré náà ń ṣe for now ẹ máa sá nígbà yẹn gbogbo bọ́dà wọ́n ti close gbogbo bọ́dà kò sẹ́ tó lọ anywhere. So it's better you rise and save yourself now than the time that you think it will be too late. Nígbà yẹn gbogbo owó táwọn olóṣèlú máa fún tán fún yín nísìnyí kò ní lè save life ní at that time. So I will encourage all of you to prepare and know that the danger looms, and what to do now is to rise up, obey the instruction of Akintoye, come out and ask through the self-determination right for Yoruba want out of Nigeria to save yourself, so that gbogbo international organization gbogbo kẹfọn abawa that ilẹ̀ wa alẹ́ wa protected ahead of the doomsday. Bishop, the situation yesterday in Kwara is not even linked to Yoruba Nation, but it's about gunshot in Kwara, according to Kwara reporter, Koiki Media, and many other news outlets. A town called Aron, the youth clashed with the police over arbitrary arrest. What do we mean by this arbitrary arrest? Arbitrary arrest in layman is based on random choice of personal whim rather than reason of system. Àwọn ọ̀dọ́ dìde àwọn ilé òtẹ̀ ìgbà instruction bí ọ̀tọ̀ ìdè máa ṣe Yorùbá Nation wọ́n náà jó wọ́n gbà nǹkan jẹ́ wọ́n kàn fẹ́ fún wa ní just brief kó tó di pẹ́ lọ, because when we are telling our people that the system is collapsed, people are hot, they will respond. I think we saw that in Kwara State yesterday. Adebanji sọ pé Kwara kì í ṣe ilẹ̀ Yorùbá, and we saw what happened there yesterday. That means pé àwọn kan wà níbẹ̀ tí wọ́n ní àwọn nígbọ́ àwọn ọ̀dẹ̀ nígbà against the brutality of the federal system of Nigeria. Number one, Sherry, àwọn ọlọ́pàá, they are now presently they are, when you see police on the road, just know that is official armed robber. We are saying if you are living in Nigeria and you think that is a government obstruction, you are deceiving yourself, and you will be the victim. Why are you living in denial? You see people carrying guns up and down, killing people unnecessarily, and nothing happens. And you feel that is the government. They will kill you like that one day. So when you know that this is a lawless state, you know how to pay. Relate or save yourself out of. Don't expose yourself to danger for now. Don't expose yourself. But don't let anybody kill you for fun. Only can get ready. The police, they don't report to anybody anymore. Even the IG of police did not have power over the boys. He just there as figurehead. And they just, I don't know, maybe they stopped giving them salary. But everywhere, no work now. Tobatira want youths, they feel that Yahoo ni one boss youth here.
And this man in EFCC chairman, that man is creating a lot of problems. Ó ti fi iṣẹ́ EFCC ẹ̀ sílẹ̀, iṣẹ́ DSS ló fẹ́ máa ṣe pọ̀. You can't be EFCC and be DSS together. DSS is intelligence and information. EFCC is into any financial crime. Now, people did not commit any financial crime. They didn't. You just suspiciously and be ready. In fact, bí wọ́n ṣe ń ṣe wọ́n ní máa lọ gbọ́ lébi olè lóru EFCC and police. You don't need to commit any offence. Once they spotted that ibi by àwọn youth pọ̀ ní ibi by àwọn young graduates o àbáwọn ọmọ university wọ́n ń gbé ní area ibi by wọ́n live fine wọ́n sì believe pé criminal no ma jẹ́ they need to just go there bungle them carry them to police station. They don't need to commit any offence. They will seize their phone, check and be searching, and then at the end asking their parents to come and pay them with. And anybody that argue any but I think I think there was a network from Bishop there. But I think we grabbed as much as she got Bishop, and let's go to the next caller. Bishop, thank you so much. I believe we had network issue with him, but he has given us the background. We saw the situation in Kwara State was extremely hot. Mokia Baba Sikiru Alani, Jamo Abiodun Mokia, brother me, Egbon Dada Albert. Thank you so much, everyone. Egbon's okay, Ijoba Italo, I didn't know. Àwa nìyẹn o, ètò náà nìyẹn o. Ojú àgbò wa kò ní gbọ́dọ̀ alẹ́ o. Ní ọ ṣẹ́gun rẹ̀. Nǹkan tí bíṣọ̀bù sọ yẹn is 100% correct ló gbogbo ṣe ń lọ nìyẹn. So lórí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, òmù àrán ni ìlú mi dẹ̀ nìyẹn. Ìlú wa nìyẹn. So kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ brief wa? Nǹkan tó ṣẹlẹ̀ náà ni number one ní nǹkan tó kọ́ ṣẹlẹ̀ níbẹ̀ ni pé NEPA ò ní problem tó kọ́kọ́ up till now náà wọn ò tí ì tọ́nà wọn. Bíìlì tí wọ́n ń gbé wá exorbitant bill ni wọ́n ń gbé wá. Ká máa gbé ilé wá ká máa gbé 40 something thousand ká máa gbé wá. Àwọn yẹn dẹ̀ complain pé kí làwọn ń lò. Wọ́n lọ bá ọba, wọ́n bá jóyè. Ọba wù wọn àtẹ́ǹdì sí wọn wọ́n ní kán àti pé kán máa sọ kan tí wọ́n sọ báyẹn bẹ́ẹ̀ gbàgbé pé ọba ó wà ó ń gáìdì wọn ok àwọn yẹn mú mọ́ra wọ́n yìí sì ń ṣe bó ṣe wù wọ́n so kidnapping case dẹ̀ ti wá pọ̀ ńlẹ̀ tó jẹ́ pé kidnapping case kẹ̀. Òmù àrán yẹn ń sìn kátàrí gbogbo Kwara ń sìn a ní àlọ́tọ̀ Fúlàní tó jẹ́ pọ́tẹ́ ìmí gan ti di Yorùbá tẹ́lẹ̀ differentiate. So wọ́n náà kàn wá sí pé wọ́n máa jíyàn gbé ni àwọn èèyàn ò lè lóko mọ́ bọ̀tán yìí ń wálé wọ́n á jíyàn gbé wọ́n complain yẹn títí sí kábíyèsí ó gbé gbèsè kankan lé lórí kò sọ fọ́lọ́pàá kò sí kankan so nǹkan tó wá bọ̀ sí everything sí ni pé wọ́n wá ọba wa lọ sọ fún àwọn ọlọ́pàá pé àwọn boys tí wọ́n ṣe yahoo wọ́n pọ̀ so ibi tí Prof wá dé nìyẹn o àtẹni tó ṣe yahoo o àtẹni tí ò ṣe yahoo o àwọn ọlọ́pàá tó yẹ pé wọn ò lè pé kí wọ́n bá wọn wá sọ ìlú kí wọ́n bá wọn wá kọ́ ọlọ́pàá wá torí àwọn ọmọ pé àwọn yahoo boys so ló wá ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday ní gbogbo ẹ̀ wá ló fọ́. Boy yìí dẹ̀ lélẹ́yìí popular young guy ni boy yẹn ó sá wà ní ṣọ́ọ̀bù àwọn ọmọ Yíbò tí wọ́n ń ta kíní lọ́jà bí àwọn ọlọ́pàá yẹn ti lọ rédi ṣọ́ọ̀bù yẹn nìyẹn wọ́n ti wá fa guy yẹn torí pé ó clean ó fine wọ́n ti wá fà á nìyẹn pé pọ́mọ yahoo nìyẹn wọ́n ní òun sọmọ yahoo so bí àwọn ọlọ́kadà sáré pé ọmọ òmùarán lélẹ̀ ọmọ wa lélẹ̀ yìí
nǹkan tó fa wàhálà nìyẹn o wọn ò sáàgbà fún àwọn ọlọ́pàá yẹn bó ti wá di pé wọ́n ti kojú àwọn ọlọ́pàá nìyẹn o wọ́n láti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn tó wá lead láti Sunday yẹn wàhálà yẹn náà wá ń kó láti Sunday títí di àná Monday. sọ́jọ́ palace ọba náà ni because mo rí kọ́ ń sọ fọ́jọ́ palace wọ́n jólé ọba. àwọn ọkọ̀ wà bí sẹ́yìn pé àwọn ọlọ́pàá gan ti yìnbọn sí àwọn boys yẹn so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn kábíyèsí tó jẹ́ pé kò lè gbé ìgbésẹ̀ lórí wọ́n jíyàn gbé ìlú tó jẹ́ pé wọn ò ní pọ́blẹ́mù iná tẹ́lẹ̀ tó á di pé kọ́ á máa gbé ẹ̀sọ́ títà bíìlì wá àwọn ẹlòmíì ò ní fíríjì wọn ò ní fírízà so àwọn tó ń gbé ayé rọrùn wọ́n wá di pé ń kọ̀m̀plé fún wọn tó jó lórí ìlú o lè gbé gbèsè léyìn lórí òun pa pé kò sí nǹkan tó kẹ̀ ẹ́ tẹ bá wo fídíò kan tí wọ́n ṣe last year tí àwọn ọba tọ́nánà pa ọ̀gbẹ́ni kan ní ìgbómìnà náà ni gbogbo wa bá yẹn ìgbóná náà ni wá so tọ́nà pa ọ̀gbẹ́ni tó jẹ́ pé òun ni olórí ogun tó ń jà fún wọn ní Kwara yẹn tó jẹ́ pé bẹ́ẹ̀ ìgbà jẹ́ pé wọ́n plan fún náà ni sẹ́rántì incident yẹn. mo rántí. ọba òmù àrán òun náà wà lára àwọn tó wá bẹ̀yẹ tán wá ń ké pé wọ́n ti fẹ́ di gbogbo èèyàn gbé tán nílùú òun o tó a jẹ́ pé dìse mọ bíi náà òun ló fara ẹ̀ lẹ̀ fún Emir Ìlọrin kán máa ṣe bó ṣe wù wọ́n lórí àwọn èèyàn gbogbo Kwara tá a dẹ̀ ń sọ yìí náà Yorùbá ní gbogbo wa kò sí pé bí a pé kí ẹ̀ pọ́sẹ̀ fún wa sí North Central ara gbogbo nǹkan tá a sọ pé àfẹ́ lélẹ́yìí ẹ fún wa sí North Central only 3 local government tó wà ní Ìlọrin kò tún ṣe pé kí lorúkọ ẹ̀ kò ṣe pé 4 local government ló wà ní Ìlọrin kò ṣe pé Fúlàní ò ní local government kankan tó wá di pé torí pé wọ́n fi Sulugambari jẹ́ kí lorúkọ wọn fi jẹ́ ẹ̀mí àwọn tó á jẹ́ pé olówó ń direct àti Ìlọrin àti Kogi máa yí olódì stop everywhere o ní Sulugambari Ìlọrin yẹn tó á jẹ́ pé onígbogbo wọn náà wá fẹ́ máa wọ́rí fún lọ́fẹ́ máa tẹríba fún torí ẹ̀ òun ò jẹ́ kí wọ́n ti sọ láti jọ pé ìwé bí Fúlàní ṣe ń dà wọ́n láàmú tó torí ẹ̀mí àyẹn ni o. so nǹkan tó pọ̀ fa wàhálà yẹn òun nìyẹn so èmi ò tí wàá gbọ́ bóyá ti resolve ẹ̀ sọ pé àwọn ò tí resolve ẹ̀ but Ọbaṣá àti sá kúrò nílùú ọ̀dẹ̀ ìdíjọ́ pálásì ẹ̀ so bóyá tó wá padà wá o. ìyẹn náà kò ní eriwo yà nìyẹn gbogbo ẹ ti yà báyìí tàbá sọ pé àwọn máa sá lọ àwọn èèyàn máa rò pé rọ́ ni àwọn òkúkú wà ìfọ́ pẹ̀lú ìtàn ṣe mẹ́rin nísìn ọba ti yá dànù nígbà tó bọ̀ fẹ́ jẹ́ kọ́ kọ́ mi. yes now para kan tá a sọ lọ́rọ̀ àwọn leaders wa nìyẹn ẹ̀yin lẹ wà ní position táwọn èèyàn tún mọ yín ẹ ń gbọ́ kan táwọn èèyàn ń sọ ẹ mọ̀ máa rò pé bóyá pé ẹ̀yin ní alpha àti omega bọ̀ tí wàhálà bá délẹ̀ tán sí i ẹ nílé dúró kẹ ẹ wò ó mo bá dé kan tá a sọ pé pérépéré yìí náà ṣé tí wàhálà bá délẹ̀ ṣé àwọn lè dúró so ìkẹ́kẹ́ ló ṣẹlẹ̀ yẹn sí i tó jẹ́ pé gbogbo ìlú ó ti dàrú mọ́ lónìí tó bá wá bí dáàsì kó náà sọ pé òun fẹ́ gbàbẹ̀ lọ ó fẹ́ sọ̀rọ̀ sáwọn èèyàn bóyá wọn ò ní sòkò pa because ó yẹ ká máa ronú pé tí kan bá tẹ̀ dàrú ṣé màá lè lẹ́nu ọ̀rọ̀ à ń bá wọn Yorùbá sọ náà sí i kán gbọ́ kẹ́jẹ́ ká jókòó ìpàdé àlàáfíà báwo la ti fẹ́ yanjú gbogbo kan tó wà nílẹ̀ yìí sí i wọ́n ti bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé after God àwọn ni kò dẹ̀ anybody tó ní monopoly to violence. bẹ́ẹ̀ni Ọlọ́run fún ẹṣin gan ni everybody gbọ́dọ̀ máa fọ́ ọ̀gá ẹni. ẹṣin gan ni àdúpẹ́ well àti gbọ́ update direct from àwọn ọmọ ìlú nípa tó ṣẹlẹ̀ so kọ́ máa lọ sọ pé àbí Kóìkì ló ti lọ ń da ìgbé tó ń pè ní Kwara rú ẹṣin gan ni bàbá wa mo kí mo yìn lọ́gọ̀ ẹnu àníri jù báyìí lọ I'm also tired because I've been up very early I need to go for my little bit of relaxation now and then at least later on we'll come back and we do the second part. Libya police and army don't carry gun except special duty. Only Oba fake Mr. Bayomi Mukiyawa Dupe Ojo Oladosu Sasi Eshigoni. We are waiting for you Eshigoni.
as we are going to wind down, so that I can then have the strength to come back later. Gbogbo ẹni tó bá fẹ́ copy of the letter tí bàbá send sí President Tinubu, mo ti lọ adjust the website wa koikimedia.com, so that ẹ bá ti click lórí ẹ̀ ó máa gbé lẹ́tà yẹn wá síwájú yín, ẹ̀ lè miss ẹ̀. Ó wà ní first interface of the website www.koiki media media together one word.com, so that kẹ́yìn náà lè ní copy lẹ́tà yẹn ni a ti ń ṣe analysis in the last 3 hours 31 minutes. What we have normally done in such a case is adjoin it together with other activities of what is happening. But the most important thing is, when is it going to happen? We wait patiently for the announcement from the leader of the movement at the time when he will come and address us. But for now, a letter has been addressed to Tinubu. It is important that gbogbo agbagboye letter yẹn dáadáa, torí pé ó ní gbogbo activities tó fi ń pè ní pé a fẹ́ lọ ṣe rally kan là ń sọ̀rọ̀ ẹnìkan. All we are talking about Afigba country, because kò ń ṣe rally yẹn, ìgbé Afigba country ni message tí bàbá send sí Tinubu, and to warn him that care has to be taken pẹ̀lú àwọn ọmọ Yorùbá o. Ìwọ ni kọ́kọ́ ló máa fi try pé ò ní gbà, àwọn tó try ẹ̀rù wọ́n bá lọ ní o. Yugoslavia wọ́n bẹ̀ títí, wọ́n bá sọ ní kọ̀rọ̀, wọ́n bá sọ ní gbangba, ó náà wọn ò gbọ́. Lénìí òun fúnra rẹ̀ ó ti dẹni ìtàn, ó ti kú. Yugoslavia tó fẹ́ jẹ́ kó pín yẹn ó padà pín náà ni. So, and that is why we are saying to our politicians wa, ẹ lè dá wa dúró. Mo kí lẹ́ǹkan sí Yàwá Dúpẹ́ Òjó, gbogbo ọmọgbọ́lá àwọn ọba, mo kí gbogbo ẹ̀ńtẹ́ wa lórí Twitter space, Facebook, Mr. Sodeyinde, ẹ má gbàgbé, ẹ ràn wá lọ́wọ́, ẹ support platform wa, so that ká lè máa ní resources to work with. If a media doesn't have the resources to work with, it's kind of a very difficult one, because you need resources to continue to work with. Gbogbo ẹ̀yin tẹ́ ti ràn wá lọ́wọ́, torí àwọn fi ń ṣeré ní platform yìí, because I know definitely that you are doing so much with all other areas of life, but the ones that you are doing on this platform goes a long way. Torí I will rely on the social media income that is coming from YouTube or Facebook, or I think those are the only two. We rely on you, the public. Or they were ethical, that you either wants to allow Tinubu to pay me, which we don't want, or we come to the public and say, fund these media. So tabanja di ta ni ke fún wa lówó, torí pé a fi lọ bá any of these bombastic politicians tí mo ń bú lójoojúmọ́. Tó bá fún mi lówó gbàgà báyìí, Túndé Ednut ló máa kọ́kọ́ show screenshot ẹ̀, àti Linda Keji àtàwọn tó kù. Ẹ wá máa wonder pé so bàbá yóò tẹ̀ ní dignity. So ó better kí dignity wa kó wà láàrin mi àtẹ̀yìn. And it's a media and kì í ṣe blogging channel. This is a media organization. Aláwọn tí à ń fún ní salary, aláwọn staff wa tẹ́ pé gbogbo wọn nísìn, they are well equipped, at least to the standard of pé wọ́n lè rán wọn lẹ̀. It's costing me a lot, but ó better ká dín wọn bẹ́ẹ̀. Ẹ máa ka blog wa, ẹ̀yin tẹ́ máa ń béèrè pé kí ni Yorùbá Nation ṣe pẹ̀lú òṣìṣẹ́ ọkọ̀ mi, bí ẹ understand tó ń pè ní media. Àwa la gbé media mi sílẹ̀, èmi àtàwọn management mi, pé ká fi ṣe Yorùbá Nation. Kò ń ṣe bàbá Akintoye ló ní kí n gbé sílẹ̀, kò ń ṣe olóyè Ìgbòho. Èmi fúnra mi ni mo ní níṣẹ́ nǹkan kan míì, bọ̀kọ̀ wa mí pa ni máa report other news tó ń ṣẹlẹ̀, even within Nigeria and internationally. But mo understand most of you will need a lot of orientation ká lè gbé yín débẹ̀. But the book of what we do here is talking about self-determination. Mr. Bamidele, politicians and the elders of Yoruba land believe in police guidance. When it would happen, okay now, well, police has nothing to offer because the system has failed. Muki Dizima 1, 2, 3. Muki and Lori Mixela, Muki our grace initiator. Hopefully I will have time to join the prayer this evening. Timba Sumbagbe. Because I'm very tired. I've been up since early hours.
and I have the time now to go and have a bit of rest. Thank you so much. As we are waiting, let's continue to mobilize. Mobilization is not yet over. Mokibaba Mutiu, Aderoju, and then Intewalori, Mr. Fatai, and Tim Badariko, like I always say, Kosibashi program by, we will always miss one or two people. Mokibaba family, not a lot to go see. My name is Olami Koiki, and this is where we will end the broadcast this particular afternoon. Enjoy the rest of the day, but remember, freedom is not something like Obi. Obi, what would you do? To my paje, to my dabai. Oya on to ye. Mokibu Wale and Consul. Koiki Media bringing the work closer to your doorstep. Bye for now. I share into our Twitter space, and the rest of you, bye for now. Benny, I'm very tired. I need to go and rest now. I've been up since 6 in the morning. I should go to Yawa Duko,